Rather, Senate reverses leadership eligibility rule. And we have this one, what you should know about hantavirus. Bello verifies defection. What went wrong? These are some of the headlines from the Daily Trust newspaper this morning. From the Punch newspaper, PGF denies Uzodinma's removal. Senate reverses rules amid Oshiomhole Akpabio's clash. Kano governor submits APC nomination form. Primary election. APC consensus push faces resistance in states. Jonathan considers a comeback as court hears eligibility suit today. National Assembly okays 2.29 trillion naira FCT budget, sets 76% for capital project. These are some of the headlines from the Punch newspaper this morning. And from the Daily Post newspaper, they threatened to kill us. 5 rescued Ogun students recount ordeal with kidnappers. Why we called on Goodluck Jonathan to run for presidency, says Ohikere. Troops neutralize 3 terrorists, recover weapons in Zamfara. These are some of the headlines from the Daily Post newspaper this morning. All right, from the Nation newspaper, Washeni resigns as Makinde's security advisor, unfolds governorship ambition. Edo APC primary aspirant drops reps ambition. Federal government demands anti-xenophobia action from South Africa. These are some of the headlines from the Nation newspaper this morning. And from the Vanguard newspaper, court hears suit seeking to stop Jonathan's 2027 bid today. FRC unveils incentive to grow actuarial workforce. Senate makes U-turn, resigns controversial rule barring first-term senators. Resignations hit APC APGA in a Boeing. These are some of the headlines from the Vanguard newspaper this morning. All right, it's time for us to start to take these issues one after the other. We are now going to be joined by our analyst, and that's the person of Engineer Muyiwa Obayonju. Don't forget that you can always connect with us live on Facebook at Midas Radio 905, at Midas Radio 905 to be a part of the conversation. Stay with us, don't go anywhere. A very good morning to you, Engineer Muyiwa Obayonju, and thank you so much for joining us this morning. Good morning, Esther. Good morning to our listeners. Thank you for having me. All right, let's begin with a story this morning where we have issues around the Jonathan bid. Where Jonathan, some youth group had gone to meet him yesterday asking that he comes back to the polls for the 2027 election. And Jonathan had said he will consult widely before making a decision on calls urging him to contest presidential election, stressing that the race for Nigeria's highest office is not a computer game. In another one, he mentioned, a court proceeding has been initiated against him to stop him from also appearing on any ballot, to stop INEC from recognizing him on any ballot ahead of the 2027 general election, stating that he had used the last part of a late Musa Yaradua's tenure, and also he came into office himself. He had taken oath of office twice. In all of this, what would you advise Jonathan to do? Well, as for me, it's not even about court cases, even though I'm still going to talk about that. But I would have advised him, if I see him, I would have advised him and say, sir, it's better, the position you are now is much more better than what you are thinking you are going to. People learn, and if you don't learn, you become history. You learn from history. If you don't learn from yourself, people learn from you. So if you don't learn from history, you become history. So, and that is it. If he knows the circumstances that made him leave that place, concede that victory, then he wouldn't have been able, no matter who is talking to him, because the same set of people that call him now are those people that really finished him the other time when they didn't, when they voted against him and ensured that he left office. So
Okay. We have to reconnect with Engineer Muyiwa Obanyoju this morning. Stay with us, Tungu. Okay, we have him back online. We can hear you now. Okay. I would have advised him that he shouldn't heed that kind of call, Hmm. because if you don't learn from yourself, people learn from you. If you don't learn from history, you become history yourself. So if it's wise enough, we'll have known that this same set of people that are saying, come, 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 they are the ones that are there when he was the problem and nobody could help him. So they are the ones that really finished him. Apart from even that they didn't allow him to win the second time, at least even during that first time, they didn't allow him to do anything. There are a lot of things he will have done, even for his people, that he didn't do. It was all along favoring this particular set of the country, the northern part of it, because of this second time. Finish all the money. The governors virtually reduced $60 billion that Obasanjo left, Yadua left for him, to about close to maybe 400 million. The governor collected everything for him. He gave money to everybody in the name of second time. So he's not a prudent manager to me. Though everybody is saying Jonathan's time, comparing Jonathan's time and say things are cheap, things are this. But I used to tell people that it was very Jonathan that we have the highest time where we have money. Well, we are selling a barrel of crude then at $150. And we sold at that time, we are doing 2 million, 2.4 million, even though the OPEC has to stop us and say we have to reduce production at that time. So we have the best, but we were using this money to paddle dollar. It was using money to stabilize the naira. It was using this money to subsidize for virtually everything. And this subsidy we talk about going to individual pockets. He doesn't care at that time because he was too desperate for second time and he left the place. But even at that, the United Nations, the whole world still applauding and making a statement. He's been appointed every time to reps. The African Union used to appoint me. United Nations used to appoint me. He's been appointed. Nigerian government even used to appoint me. Don't forget what happened in Sierra Leone. When there are problems there, Nigeria has to go there, send the private to bring him home. He has always been a statesman and an internationally acclaimed leader. I think to me that one is much more better than for him than trying with the water he has not. They try something that knows that will not work, because I don't see how he's going to win. And even though he wins, I don't know, he's not even going to win. Even if the law did not stop him, he's not going to win. And if the law and with the judgment that was given to Aida, well, Esther, if you don't forget, is the same thing that is there for him. There's a precedent already that you can't be sworn in 3 times in Nigeria. Constitution does not allow it. So you can only be sworn in twice, and that is it. So there's no other thing. It has been given to Aida, the same thing will be given to him. So he shouldn't even try. He should have just he will be somebody that will have been like Obasanjo, consulting, representing the world, representing Africa, and probably be made United Nations, whatever, maybe Secretary General or whatever. These are all a common way. These are the areas they expect him to be contesting, not to come back and say he wants to become president of Nigeria. Sometimes it's better. This time now it's much more, it's harder than that time. So I don't know how he's going to survive. And one thing you should know is that now many Northerners are afraid of the current president because of a lot of things that he's doing. And I'll tell you some of them. Now, some of them have been saying that for about 60 years, there are a lot of institutions that nobody dare to touch in the north. That Buhari, but Tinubu is dismantling them. The military training now that is now in Oshogbo, police training now that's now in Ogun State. And a lot of things that have been the federal character has been affected. So they are afraid now that Tinubu comes out the second time, then maybe NDA will also be taken to another place. And this is just being selfish in nature, because no matter what, I remember the issue of law school, when they fight that they will never allow law school to be only be in Abuja, they also be decentralized. Everything, central bank, everything they take to themselves there. But when it comes to that, they don't. So there are a lot of issues, but they're not let us go there. I will just advise him. No, the law will forbid him. But even if the law did not forbid him, to him as a gentleman, I think it should be okay. Where people are now coming to consult him, where people are now coming to see him, that one gives him more prestige, other than now coming to putting his putting gloves in his hand again and going to the ring. Then that one will now become total disgrace at the end of the day. And if you even let him even win, now what capacity has he, or what thing has he been able to do better? Has he been able to get himself to be able to stand against the Northerners that really used him to favor themselves? All the schools there was built it, the roads there built to the north. Do you know that the PIB that even affected his own people is from Niger Delta? They did not allow Buhari to have PIB. They did not allow Jonathan to even to have a way with PIB that would have made Niger Delta much more better. All this pollution and everything that would have been able to put in PIB so that those people at least will have a reprieve. It was Buhari that now did it and give 30% to themselves in the north, just because we have a leader in Jonathan
that couldn't muster enough strength against the cabals of the north. What does he now think he wants to come and do differently? I would advise him to just say, thank you very much. I think I'm okay now, like this. If his wife has even told him that there's nothing they left in National that they're going to head for. But then, at times, it's like the proverbial Yoruba, they are deceiving the fans. Let's go, we want to crown you. Now, where the throne is, underneath is a very deep gulf that once they enter, that's the end. But he doesn't know. But they dress that place very well as a very beautiful palatial throne. And he was following them, not knowing that they are people. So it's the same thing is what is beating for him now. If you really allow that thing to get to him, well, we are in Nigeria and we're going to see. All right, let's take this other one where the ADC had warned the federal government to hands off their judicial matters. The African Democratic Congress has warned the federal government to hands off its judicial matters and seize all alleged attempts to interfere in the ongoing case involving Nofiu Balagombe through covert pressure and Justice Awite to recuse himself from the matter. The party said it had uncovered a disturbing plot by desperate forces within the corridors of power to frustrate the course of justice by mounting pressure on Justice Nwite to step aside from the case so that it can be reassigned to judges perceived to be pliable and politically compliant. What do you think about this? Don't mind ADC. By now, they should stop all this their blame game thing that they are doing. Is it the federal government that has made a lot of people that are leaving the party now? The moment Obi left the place, a lot of people are leaving a mass. A lot of the campaigns are happening from ADC to NDC. Is the government that's doing that? You see, all these things that they talk about, rhetoric is just a lazy man or something. If I have a case in court, it's not based on sentiment. There's nobody that can say, court, you go to court and prove your evidence. Take your evidence there to prove your case. And when your evidence is okay, you win. There are a lot of cases against federal government. The federal government, Serap has taken a lot of cases against federal government and they win. So Serap is not even a political party. So what are we talking about? They should stop all this thing and do whatever they are saying. All of the whole world, everybody is talking to them and saying, maintain unity, come together. No, they are separated because they are greedy. It's because all of them want to take power. If it's all about Nigeria, why can't you make it a Nigerian project? If it's a Nigerian project, why don't you come together and say, okay, we want to bring somebody. Okay, now we want to take zone into the south. We are not taking it open now. Let's support Peter Obi's stroke Kwakwanso. At least now Peter Obi is from the south so that he can contest. Why are they now saying why are they allowing all this to happen? So it's a lesson man's thing. I don't want to talk about it. They should look for another thing. It's not all this excuse now. It was a judgment. Now Supreme Court give them the judgment. Now it's still not few. What's their problem with Nofiu? The son of few has no case against them. Why can't they get and prove their case against Nofiu? You want to take over the house, you didn't ask for the document. So you took over the house without papers. The owner of the house now came with papers. You say, oh, they want to leave, say, send me out of the house. Well, can't you ask that question before you take over the house? It's a layman judgment. Don't forget, don't mind them. They should do what they're supposed to do. Now, as a party, you must block every loophole. As a party, you must be able to now preempt your opponent and say, where is it coming from? If two people are fighting, you must preempt. That's what fight is all about. You must be able to strategize to know that this man can come from this angle, can come from this angle. What if it come from this angle? What do I do? What do I do? What do I do? That's strategy. That is how it's all about. But you can't just openly at that and say you are fighting and you allow the person now to just not to do anything against you. Is it possible? Power is not taken a la carte. You have to demand for it. You have to fight for it. You can't just say you want anything. You want the party APC to just be looking at you so that you have your way and take the power from them. Is that how politics is? So it's you that's supposed to do your own work. So all this blame game thing is enough. Let them do. The party has been depleted. How many people remain there? Obi, like a tsunami, took everything out of the party. The whole people that he brought to the party, he took them out. And even the lot of the campaign, up to yesterday, people are still living ADC. So is it the president that's making him talk about that? Why can't they go to Obi and now talk? All of them should move to NDC. Forget about ADC if that's the problem. Instead of just saying, federal government is this, federal government is that. And these people are saying what is right. Not few said we are the one in charge. Now, you are just coming in. We are the one in charge. You are just coming in. All the northern state chairman, all the chairman of the confederation, we are the one. You can't conduct Congress. We are the one. So is it the president that's moving all those people at the same time? Why can't they, even if the president is the one moving it, why can't they think about it? Why can't they bring maybe Nofiu, Adeleke, all of them? Why can't they bring them at the inception of this their party and say, okay, now this is it. Bring them together. Let them be part of it. You excluded them and you want to take on. It doesn't work out like that. It's all just mere sentiment. And sentiment cannot help them.
The way they are going, ADC will not be on the ballot. Everybody is saying it. But, this is their trade now. Oh, it's the president that doesn't want us to be on the ballot. Those that are wiser now, they have left the place. But they are still complaining. They are still making excuses. Instead of them to do their own work and do whatever they are doing. May 14 now, the submission of registration will close. May 30, submission of all the names of president candidates will close. So I don't know what they want to do between 14 now and to conduct convention between now and that May 30. And before you can say Jack Robinson, that's it. And the Supreme Court said it is this same chairman that can constitute the National Working Committee to do convention and conduct primaries. So they don't have time. All this complaint will not help them. Let them go and call non-few themselves and say, man, come, what is it? Now, it's politics. It's all about negotiation. It's all about lobbying. Lobby him. Negotiate with him. Whatever it is, promise him. And so that we can go to the court and withdraw that case. Instead of saying it's federal government this, federal government that, they are lazy people. Atiku is the one in charge. As long as Atiku is not ready to step down, there's nothing that can happen in ADC, because once they leave the primary open, Atiku will win. And once Atiku won the primary, I don't know how they're going to do it. And at the end of the day, all this thing is division upon division upon division upon division. Jonathan comes in now maybe to either, I don't know whether Nigeria and NPRK, or it comes into a PDP, and there's two PDP, two presidential candidates. That one will be another problem. Even if it's allowed, you divide the votes of the South between Obi, Amechi, and Jonathan. Then from the North, you have Kokwanso, you have Atiku. Then you have Kashim Shettima. At the end of the day, you now have Southwest. You have the Middle Belt will be the battleground. So at the end of the day, it's the same result of 2020 that will come. Because once you don't when you can't divide and fight Tinubu and win, it's only when you come together. And 2023 will have given them a very clean mathematical calculation, or an inkling into it, that if 6 plus 6 plus 2 making 14 against 8, then it means that if 3 of us come together, we have 14 against 8, we'll have won. So all of them that need to come together. I was happy. I was looking at them. I said, these people are getting it. When they said they went to Ibadan, and I said, okay, all of us, we are coming together to produce one candidate. I said, yes, this is good. That's it. That's how it's supposed to be. And suddenly something just happened to them as normal, as if somebody, I don't understand the way I would say it, and they just begin to disintegrate. And now we have UWK's PDP, you have Makinde's PDP, you have Obi's NDC, you have Atiku's ADC. What's all that? Now you are bringing Jonathan again to be another PDP, maybe the third PDP, and also you have your Labour Party separately, all of them separately. How do you want to fight when you have a common front? It's a listen man's complaint that the Esther forget about it. All right, let's also take this one where Isaac Fayoshe had alleged, he had stated some things, saying what exactly is happening with most former governors are going back to the Senate and the House of Representatives. And he had to list out some of them that we also know, the likes of Dapo Abiodun, the likes of Ayade from, is it Benue now? And we have Tambuwa, we have others, we have Okowa, we have Amosun, we have Wamako, we have Governor Sule, Governor Buni, Bala Mohammed. So it's like they are leaving governorship positions and going straight to the legislative house. And persons are like, is this a very normal trend? Is it that's a last resort? Once you're done with your governorship bid and everything, you just go straight to the House of Rep or the Senate? We have been talking about recycling over time, not now. Before 2023, we have been talking about recycling in this country. And then when you look at the way politics is being fashioned, the way it's being redesigned now, it's being redesigned in such a way that it becomes practically impossible for outsider, for another person except them, to assume any political office or the other. And how are they trying to achieve that? By increasing now astronomically the cost of obtaining form, expression of interest form, 100 million, 50 million, 20 million, 10 million. This one now is engendering corruption, because you know that as a governor, you have to go to the Senate, you first keep 100 million for form, then keep another 5 billion for campaign. That is there. And you want to go for president, you keep 100 million for form. Now, those people like us that may have interest now,
even let's not assuming I have interest in going to the State House of Assembly, from where on earth will I be able to raise 10 million? I don't know. Even if somebody borrow me 10 million, how many years am I going to take it? Now, to not go around my constituency and campaign, and you know in Nigeria, the campaign is like you begin to give them one thing or the other, that them one thing or the other, promise a lot of things like that. So that is why you see them recycling. And it's because we have a faulty constitution that allows such that the governors will finish from governor and now go to Senate. Senate will come to governor. Governor want to become president. President will minister also want to become Senate. Senator also want to become ministers. Recycling. And I look at this dispensation. A lot of them are having their children in either going to House of Assembly or going to House of Rep or going to Senate, and a lot of them are putting their children in. So it's like they have captured the political class, the political circle in Nigeria, and given it to themselves. And not only that, the one that even touches me is this. Now, do you know that there's what we call severance allowance and a retirement package for governors? Yeah. That they package themselves. They give themselves four cars every year. They give themselves 2 buildings. They give themselves about 300 to 500% of their salary. That what they are that will be handing as pension is almost ×3 or ×5 for what they hand as governor. Now that one will be there. They will now be handing that and now go to Senate again to be collecting construction project of 2 billion, salary of about 100 and something million, and oversight function of millions and millions and millions of naira. And nobody is talking about that. Now government will now pay just a paltry 70,000 naira, and they say they are paying minimum wage. Apart from that, most of these governors that are so wicked, they are wicked in the sense that now they know they are collecting this type of money, but they are now putting everybody in the country onto contributory pension. Now, these people now will bring their friends and make them pension administrator, put all the allowance and the arrears and the pension and gratuity of an individual for 35 years in the hands of their friends. And those one will just divide into 3, used to give them one and begin to pay them 15,000, 25,000 every month. Now, until they die. Now, they are collecting humongous amount, 4 cars, up 2 cars. They are deputy 2 cars, 2 buildings in Abuja and Lagos, furnishing, maintenance, everything, give it to themselves with the House of Assembly in connivance, and they will approve it for them. Then go to Senate and begin to collect humongo or become minister or become ambassador and so on and so forth. You see now when they say life no balance, Nigeria is the center of it, because the way it is now, and the way what pains me most is the gullibility of our people. And I'm always saying that our people are not learned. I don't know. And if they are learned, they should be wise enough to know that this is what these governors are doing to them. Look at workers now. On Workers' Day, everybody will say, we'll be going around and begin to do workers. Don't know that this Workers' Day they are doing, that at the end of the day, there is nothing they are going to collect. They will not get their gratuity, because the gratuity will be put in the hands of a pension administrator. And the pension administrator will now divide it and doing the business. The pension administrator will be using the money of people that work for 35 years to buy subsidized car, build subsidized building in the name of we don't have enough salary. And some of these governors, with what they are collecting, they did not even see that they need to clear the pension. So that is it. I don't blame them. I blame our people that are not learned enough to know that these people are not only using us to superintend over us, to make us subservient to them, to turn us to their slaves. So that at the end of the day, you work for 35 years, you want to buy Panadol, there's no money. Because your own money are given to a pension administrator who is now using your money on your behalf, according to them, that they are using to drain, and they are not giving you cover. So that is just it. The constitution should be reviewed, but who is going to review it? Because those are supposed to review it are the one benefiting from it. Where a governor finishes now, it goes to the Senate, and everybody is the one that will vote for him. Nobody will even think and say, Oga, go and sit down, let somebody else go there. No. And the senator is now coming to become the governor. Everybody will vote for him. Nobody will say, God, you are not the only one in Ekiti State, or you are not the only one in Nigeria, in Lagos State. You are not the only one in Kano State. Go and sit down. No, they will still vote for him. So at the end of the day, they will say things are hard, things are difficult. How would they know that things are hard? When somebody that is collecting, who is the past governor has taken care of his family for 8 years, is now going to the Senate. Senate will take care of his family for 8 years. How will you know that you have a day? How will you know that hospital is not good? How will you know that road is bad? How will you know that there's no good schools when his children does not attend? When he doesn't ride the car that knows the bad roads? When he doesn't visit the Nigerian hospitals? These are the things that were people supposed to begin to be sensible to know. That when these people are coming, we should be able to say, no, sir. No, sir. Now, let somebody else go there, sir. We are so many in Nigeria. People also can be able to decide. But like I said,
How will it even be possible? Where would that person be able to raise 100 million to purchase expression of form interest? And when the party say we are using consensus, so it will just raise 100 million, and that is it. So that they have decided to sue themselves, Esther. And unfortunately, as of now, I don't see what they can do about it. All right, let's take this one before we come back to another part from the NLC. Senate reverses leadership eligibility rule. Just very quickly, day before yesterday, I think that was on Wednesday, Akpabio and Oshiomhole had a clash at the plenary, where Akpabio was saying only persons from 7th or rather to 10th assembly can contest for the seat and can vote when it comes to having the Senate president and the deputy Senate president. But Oshiomhole kicked because, according to him, it looked like some persons were about to be left out of the whole conversation. And yesterday, they reversed it that everybody, to the 11th members presently right there on the floor of the Senate, can be a part of the decision-making process and can also contest for the seat. But Akpabio made some statements. That was that Wednesday, saying he will use the law of the Senate to send Oshiomhole out of the Senate House. And persons had reacted saying, whatever happened with Oshiomhole and Akpabio, half of it did not happen with Natasha when Natasha was suspended. And is it power play coming to play, or what exactly? Well, thank God for somebody like Oshiomhole that are able to stand up against the Senate president. Sometimes it is this greed and selfishness that is destroying our polity and destroying our politics all at the same time. But when you see politicians that are so greedy that they don't want to, they want to stick to power because of what it carries, then it becomes a selfish interest and aggrandizement. Now, I don't know what comes to our Akpabio that wants to make it. Who told him that he's going to return? He has forgotten that he's going to contest primary election in his place. Let's assume he won. He is going to contest, they present himself for an election before he comes out to now become another Senate president. What he's trying to do is that just to ensure that he's coming back again the second time. Maybe by people looking at people like Senator David Mark that 8 years, or Ahmed that become those 8 years as Senate president. He also want to become 8 years Senate president. Now, thank God for people like Akpabio are able to stand against him. And you now know the people that everybody now begin to say, what is that? Now everybody should be allowed. It's going to be, even whereas we have been saying that even the president should not interfere because they are supposed to be separate entity within the political process, where you have an independent legislature, independent judiciary, independent executive. Now, the president is not supposed to determine who becomes the Senate president. It's the members of the Senate, members of the National Assembly that's supposed to know. Members of the House of Representatives determine who their speaker is, and they are the deputy. But where is the president that's always intervening in everything? It's not more democratic. And that's what we are saying. When this man now is now coming to now even introduce another one that is worse, I say no. As by next one, it's not everybody who is the experienced, and the experience are only in the 10th assembly. So that Akpabio and his cohorts will also come back there. It's rather unfortunate, and we expect a lot of members to rise up, but I don't know, maybe some of them does not want to lose their committee chairmanship. That's why they just kept quiet and let him have his way. But somebody was able to stand up, and the whole of the people are now talking about it. That's why they have to reverse it. And as far as I don't know the power, they can only suspend him. They can't send him out of the National Assembly because it is the people that voted him, not Akpabio. So it's only his constituency that can recall him. And once that one is not done, then there's nothing that can happen. No, some of this that does not want people to stand up against them. And that's why there's no accountability in our polity. Because the governor does not want people to talk against him. The senator doesn't want to talk against him. The president doesn't want to talk against him. Even this one is not allowed. The president is the only president that I see allowing people to talk against him that's not even talking much. But some governors does not want. They see you as enemy. They say you are interfering. They begin to do a lot of things. They may even send some people against you and say, why are you talking against the governor? Why are you talking against the... So no accountability. They just want to have their way. And that is the way things are becoming. Once they assume that power, the first thing is that they want to silence everybody so that all correct, no nothing. But the moment you're able to stand up like this, they say we want to wield power against you. With power, you can't send him out. It's only concern you can recall him. What you can do is to suspend him. And that suspension will also be subject to vote. And I'm sure not everybody will vote against him because they know what he's talking about is correct. After all, why can you do that? There are a lot of people that have interest. A newcomer can come
and become the are governors that have administrative experience and knowledge. They can come in. Somebody else can come in that must have learned. It's not something that is difficult. There are rule books to follow. So it's not as if it's a difficult thing. Anybody can come in as a fresher and become the same president. Even though I know that experience is also important, but then not to now make a law and say strictly that should be our assembly or our own level that we can produce the next leadership. No, it's strong. All right. We have also this one where we still have growing pressure around the APC consensus primary election resistance in states. Don't forget that you can still join us live on Facebook at Midas Radio 905. You can drop your comment. You can also call us in on 0915 090 5905 or 0704 100 1905 to be a part of the conversation. Primary election, APC consensus push. APC consensus push faces resistance in states. The All Progressives Congress is facing growing internal tension across several states as its consensus arrangement ahead of the 2027 general elections continue to generate resistance, competing interest, and political realignment within the party structure. Specifically, I would remember Ogun State. We are following the whatever happened with Amoson and with Benga Daniels and Abiodun. Abiodun had to come back to say they should just rather adopt consensus, making it look like it was really advocating for it, it was really pushing for it, and all of that. And across some other states too, like Ondo, Benue, Oyo, and Yobe, Sokoto, Plateau, Kwara, we still have growing pushback with several aspirants rejecting consensus arrangements. Should we just say, at this point in time, when they brought up the issue of consensus majorly within the APC, I think it was for the presidency. Should we say other stakeholders in the party made mistake to think it would outrightly work for them? They have even made it has been a pronouncement from the party that all the party will go for the direct primaries. There's no more consensus. But what it is that if the government is interested in anyone, it should mobilize the party members to vote for that individual. So there's no more consensus. They can make a consensus, but anybody can lift up any hand and say this is the person I anointed, but it's the members of the party that will vote for that individual to become. Because the party, I was thinking the party must have realized what it can cost them if they really insist on that consensus, considering a lot of problems from different states. Now, most of the governors and their godfather are now fighting. Most of the governors, most of the members do not agree with the governor's consensus candidate. And most of the other candidates are also statesmen and the big wigs in the party are saying no to consensus, that they would rather go for primary. And I think, like I've been saying every time, that when we say we want to be democratic, let be democratic in everything. So let democracy play its part in everything, including the selection of candidates for elective offices. It should be democratic. Let the people determine who they want to lead them. Not that, but because you are now the government, you're now beginning to pick people. Like look at on those states, there are factors, there are forces there. The same way like Ogun State, the same way like Adamawa State, Adamawa State. So where you say the Olubumitunde Ojo against Ayedatiwa, where you say that was against Amosun and Daniels, and they like that. So and just that many like that. The same way in your state, where the people like former Minister of Power, Adelabu, is saying no way. Now we're able to go for primaries. There are a lot of issues like that. We can't pick Sarafadin. Even in Lagos State, is because many of them is not as if they are happy, but because they know that they cannot just say no to the president, and that's why people like Jando have to step down and a lot of things like that. But then, if we have to interview some of them, they are not happy. They should allow there's something to play its part like that. But you know that of Lagos State has been that it is what like somebody said Ifedayo is Jagaban. Actually, Tinubu is the Ifedayo, and what Ifedayo said is what they will follow. So, and and what they call them, this group of people that are always in charge, the national or NDC or whatever they call GAC. GAC. So, and once they make a choice, nobody reverse it, and that's just. But then I think all of them are going for primaries. If you have a candidate now, mobilize members of the party to vote for your candidate, or else your candidate may even lose. For even picking that kind of person, they may have a protest vote during primaries against that individual. Democracy should be allowed to play fully
not by now introducing what will cause disaffection among people and problem amongst others. So I think that direct primary is much more better than consensus, because in a situation where you pick consensus, there will be a lot of disaffection, and indirectly, most of them will not be happy. They may even be working against that party. All right, we have this one where the NLC, that's the Nigeria Labour Congress, has said workers will vote out anti-labor governors in 2027. NLC warns the Nigeria Labour Congress has warned that governors perceived as hostile to workers' welfare risk being voted out in the 2027 general election. The union declared that Nigerian workers are prepared to mobilize politically against administrations accused of neglecting a labor interest. The acting general secretary of the NLC, Benson Opa, said workers across the country were becoming increasingly conscious of their electoral strength and would no longer support leaders who failed to prioritize their welfare. Let me stop there. I don't know how realistic whatever the NLC acting Gen Sec might have said concerning workers and their masters, because obviously these state governors are the ones that will still get to pay the workers. And even though he said, okay, they would vote them out if they are not having labor interest at heart, how exactly do you think that can realistically pan out? Looking at what we had a solidarity march in Ekiti. Don't mind LSC, they're just making noise. Don't mind them. Which worker? Who is going to mobilize the workers when the chairman is in tandem with the governor? Who is going to mobilize the workers where the chairman and the governor they are together? Who is going to mobilize the workers where it is the governor that chooses to become the chairman? They are just talking. Even Nigeria themselves, don't two people know which party it belongs to at that time? Was it not playing politics at that time? Forget about it. There's no NSC again. I've said it. There's no NSC. We just have people that are there to better their own lives. That's all. They support the governor, and it is only this dispensation now that after Oshomole, you now begin to see that NSC are totally degenerated into political parties, arm of the political party, or another arm of the governor, and that is how it is. So forget it. There's nothing. Most of the things that the governors are doing in every state, there are states in this country that have not implemented minimum wage. Don't they have chairman of Labour Congress in those states? Why are they not rising up? Why are they not fighting? Why are they not strike? Why are they not on strike? But because they can, the governor knows something about them. And most of the time, like I said, most people that are rising to be leaders, even in secondary, even in a higher institution now, they are doing it for their own personal benefit. Somebody becomes student union president after 1 or 2 years, after he has gotten a car. He has a lot of bank account. He's also a political affiliate. And beyond what is happening, he's also attending political meetings. So what are you talking about? Somebody becomes NSC chairman, he has new cars, he's on salary, or he's on allowances and a lot of things like that. And it's just supporting the governors in various states, those northern states, those eastern states. Most of them that are not implementing with minimum wage. What happened to them? Those who have some states that pay 12 months, the one that doesn't pay, those is compulsory. Why can't the labor also agitate and say, some states that pay for us, why don't you pay for us? Or those that are saying, okay, we want to give you special allowance. The people who have labor, those that say, why can't they copy those ones? There's no labor again. We have leaders that are benefiting themselves from government and they're enjoying their lives. They have the best of cars, they have cash in their account. They have a lot of things. They're enjoying life. So that one cannot happen. He's just talking so that they are talking. Let him mobilize force against the state that have not implemented minimum wage. Force. Yeah, let's see. Let's mobilize force against the state that are not paying pension regularly. Let's mobilize force against the state that are not implementing, that are not doing anything better for their something. There are a lot of issues. But for all this one they are talking about, they are just making noise. All the labor chairmen or their 2UC chairmen, all of them, they are in support of every governor, they're in support of president in the country. There's nothing. Everybody's all just on their own. Whatever they give you is what you take. And then they don't give you, you just do your job jelly, or else you'll be on your own. Nobody will fight for you. And you may lose your job. So that's the way it is. All this one is talking is just rhetoric. It doesn't work. It doesn't work. There's no place for it in Nigeria. There's no independent labor in Nigeria. In all the states of the Federation, there's none. They are all an appendages of the governors of that state. Simple. Okay, we have this one also where the Islamic Coordination Council has urged Muslims
to produce next Oyo governor. Muslims should produce next Oyo governor, says ICC. The Islamic Coordination Council has declared that Muslims should produce the next governor of Oyo State in the 2027 governorship election, disagreeing with recent remarks attributed to Governor Sheyi Makinde. In a statement jointly signed by its chairman and the Secretary Suleiman Abanishe and Masood Akintola respectively, the council said its position was based on what it described as an established, though unofficial, tradition of balancing religious representation in the state's leadership. This comes, the arrangement became more evident during the 2019 political transition when a former chairman of the Christian Association of Nigeria in the state publicly stated that it was the turn of Christians to govern after the administration of former Governor Abiola Ajimobi. And this was also coming in reaction to Governor Makinde's statement during a farewell event organized for 2026 Hajj pilgrims, where the governor had mentioned that Makinde's re-election campaign had Khan involved with the consultation. And they've warned that any attempt to ignore religious balancing in the 2027 secession process could carry political consequences. And at this point in time, you begin to ask and question, is it that we cannot move on from a politics where we have no religion, no ethnicity, and we just have someone competent enough? The one thing these people did not understand is that all this that in the tourist narrative they are bringing forth is what is dividing this country more. Divide this country more. We now divide along ethnic line. It has to be north, now south. Even in the south, it has to be east or west or south. In the north, that will be either central or east or west. Can you imagine? There's no Nigeria anymore. You are now either you are a country, it's where you come from that defines who you are, not that you are a Nigerian. Unlike other countries that you are first your country before they even talk of where you come from. You are first an American before they talk of what you come from. And that is what is driving them. You don't care where you come from. There's any problem. An injury to one is an injury to all. And that's how a country thrives. That's how a country develops, when in unity in diversity. But in Nigeria, it is ethnic, it is religion. All those ones are plain rules there. And that's why you have this unwritten law of rotation in the country, where it doesn't matter the best candidate, provided one, it is not your turn. So anyone that comes is 100%. And that is it. So it's affecting the nation. We are not getting the best out of it, but we're just looking at plain politics of religion, plain politics of ethnicity. And look at the way Nigeria has become now. Look at what has happened to us. And that's what has brought a lot of prayer that we have today, security and all the rest onto us, because we have divided the country. Until we come together, until we have a very solid constitution that gives power to a Nigerian, not a northerner, not a southerner, not an easterner, but a Nigerian, and that every Nigerian have the right, and that the best of it. A country where we have the voters' education, where we now know that we deserve the president or the governor that we choose for ourselves, and that where sentiment is not allowed to play a part, but that we are allowed reasoning now to play a major role in looking at our future, to determine who leads us, because our future determines on our leader. When a leader does not have any focus, doesn't have anything, all that is there to do is to have money, embezzle money and do something, then that's how we're going to be. But when we have leaders that are focused, that look at Trump. By the time before Trump goes to that place, the Democrats have already destroyed the economy of the US. They have already been everything, they have brought everything down. But Trump comes there because it's it's American project. And look at it, they first introduced tax. A lot of all those people and begin to bring in money. And the whole place is full of money now, including the debt with China, where Biden was not able to do it, where Biden, China and Russia were able to overcome Biden. They came back there and pushed them back to their space, put a lot of tax on them, and was collecting so much money, put tariffs there, put suspension on their products, and they are the one begging and said, please, please, please. And it was bringing in a lot of money, bringing a lot of reforms. Today now he said, today now no Muslim can become anything in US. Today now he said, no Muslim can be given visa to US because they are constituting whatever he doesn't like there. That's a leader that look at the national interest above personal interest. Unlike in Nigeria, where personal interest is more than national interest. Let us screen all our leaders that we are
both at the local government to the federal government, both at the State House Assembly, local government legislative to the National Assembly. Let's screen them and see how many of them have genuine interest for the country called Nigeria. They want this country to move forward. You will discover that 90% of people they are more interested. They see it as a means to an end, where they can have a lot of money into their pocket. That's all. They don't have any agenda. Now, when they do one thing, they do the town. Oh, we have And everybody say, oh, so that is it. All right, let's take some of the comments we have here before we leave on the show. Nibo Tolushola says, well, whatever he said was, I would advise you to actually give your own opinion. Analyst's opinion is his own opinion. If you say the Tinubu administration, okay, whatever the Tinubu administration does is always right in the eyes of the analyst. I can't attest to that. And he said the analyst used to shift blame to Governor Obasanjo or Jonathan. I also can attest to that. If anybody had been fingered and they have been apportioned blame, it's across board. So whenever you want to give your comments, please do well to give your personal opinion and not, castigate. You might not agree, very fine. It's a very fair conversation we're having here, but not always castigating the analyst to say, oh, the analyst is not, because that is not fact. That is not true. That's a false claim. And I will leave it at that. Eyitayo Ayeni says, let the labor unions keep quiet, Joe. Are they not appendages of the state government? Thank you so much, Nibo Tolushola and Eyitayo Ayeni, for your comments right there. Engineer Obayonju, thank you so much for being with us on the show this morning. All right. Thank you for having me once again. Do have a nice weekend. And you too, sir. And so before we leave on this show, we want to use this medium to say a happy birthday to the acting general manager, Midas Radio 90.5 FM here in Ado-Ekiti. That's the person of Oluwaseun Funmi Bayode Williams. We pray you on accelerated speed. We pray you long life and prosperity. And we really do appreciate you for all you do at Midas Radio 90.5 FM. After now, we're going to be celebrating you properly. To welcome your way on Monday, Radio 90.5 FM. I am Esther Isah, and I'm asking you to join me by 10 to also discuss some of the salient issues we have across the nation. FM presents another season of unlimited fun at the Midas Radio Children's Day Fun Fair 2026. A moment of laughter in the world of fun and excitement, and the playground of dreams come alive. There will be thrilling games, bouncing castles, music that keeps you dancing. Lots of gifts to win, sweet treats to enjoy, and surprises you won't want to miss. Tell your friends, your siblings, and everyone in your neighborhood. It's going to be fun! Get ready for a day where happiness has no limits. The Midas Radio Children's Day Fun Fair is coming soon. It's going to be loud, fun, and memorable. Don't miss it. Happy Children's Day. Let's laugh and play. Sing and dance in a bright new way. Àtúntì dé lọ́dún yìí ò bá ṣe ń dé lọ́dọọdún. Àwa ewé ìwò yìí, Olúwa jẹ́ kásábàdà o. Ẹ kúkú ti mọ̀ wá tẹ́lẹ̀ nílé iṣẹ́ Midas Radio 90.5 FM wípé alára àgbà yìí dání wá lọ́jọ́kọjọ́. Àyájọ́ àwọn èwe ìyẹn Children's Day tọdún yìí yóò dùn yóò lárinrin ju tàtẹ̀yìnwá lọ. Oríṣiríṣi ètò alárinrin láti là kalẹ̀ pẹ̀lú àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan láti lè jẹ́ kí àwọn èwe wa mọ̀ wípé a rí wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn tó dára láti ọwọ́ Ọlọ́run àti láti lè jẹ́ kó di mímọ̀ fún ọ wípé àwọn gangan lọ́jọ́ ọ̀la wa. Children's Day tọdún yìí ti ń ṣe 27th of May nílé iṣẹ́ Midas Radio 90.5 FM á tún dùn gbọ́ngbọ́n àtúnkàn sí. Ẹ̀yin èwe o, ọdún yìí tún ti dé, ẹ kú ojú lọ́nà. Ọmọ ní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀.
àwọn èwe Children's Day 2026 tún ti bá wa láyọ̀. ẹ̀yin èwe ẹ kú ọdún o. ṣé bẹ́ẹ̀ náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ọ̀gá nìkan wá jẹ́ láwùjọ òkúta àwọn iléeṣẹ́ rédíò tó gbàràwọ̀ nílẹ̀ yìí. Midas Radio 90.5 FM Adó Èkìtì àrà ọ̀tọ̀ ní tiwa lọ́dọọdún. Children's Day 2026 àyájọ́ àwọn ògo wẹrẹ tó máa wáyé lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún May 27 ọdún yìí. a ti pèsè ìgbádùn ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ fáwọn ọmọ yín lọ́jọ́ náà. ẹ má mísì ẹ o. torí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì a tún ti múra sílẹ̀ dè yín lọ́dún yìí. ẹ kú ọdún lọ́nà. 90.5 Midas Radio Adó Èkìtì láwa yìí ẹ máa gbọ́ wá. 90.5 Midas Radio wọ́ndà Adó Èkìtì ṣàlàwà ẹ máa gbọ́ wá. Hey girls, what's up? This is Dua Lipa. I'm Ifedayo. Halsey. The biggest hit. I'm down for the ride, baby. Don't you know I'm good? Yeah, I'm feeling alright. This is Charlie Puth, Shawn Mendes, Calvin Harris, I'm Zayn. More hit music. Turn it up right now. Midas Radio 90.5 FM. With unrivaled entertainment non-stop. Yes, so Adó Èkìtì Midas Radio 90.5 FM. Now the Ogbonge radio station where they for town o. Tune your radio for Midas Radio 90.5 FM Adó Èkìtì. Make you hear confirmed news, music, talk, sport, and all your Ogbonge programs them and other informate where they totori your body o. You fit even call our studio lines wey be 0915 090 5905 or 0704 1001905. You fit also follow us for Facebook, Instagram, X, TikTok, and YouTube. We be Midas Radio 905. We dey here to serve you better. Midas Radio 90.5 FM Adó Èkìtì. Ogbonge jolly jolly on top radio. We no dey stop o. 90.5 Midas Radio Adó Èkìtì láwa yìí ẹ máa gbọ́ wá. 90.5 Midas Radio wọ́ndà Adó Èkìtì ṣàlàwà ẹ máa gbọ́ wá. Subhanaka Rabbi Jalla Jalalu Antala Tabaraka Isimuka ya Kaharu Antala Subhanaka Rabbi Jalla Jalalu Antala Tabaraka Isimuka ya Kaharu Antala Allahu lillahi lahu huwa Allahu lillahi lahu huwa Al-Hayyul Qayyum Al-Aliyyul Azim Al-Hayyul Qayyum Al-Aliyyul Azim Chineke Allah Obasi Ozalubwa Chineke Allah Obasi Ozalubwa Huwa Tabaraka Isimuka ya Kaharu Antala Tabaraka Isimuka ya Kaharu Antala wọ́n bá bí mi ọmọ mẹ́dínà tí wọ́n bá bí mi Abdulkadir Aremu tí wọ́n bá bí mi wípé ta lọ́lọ́run mi máa wípé Alani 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 o Adama ni ọlọ́run ọ̀kan ṣoṣo lọ́lọ́run mi. wákìlúkà yàrá bí lákàlì múlíkù kùlù èmi ò máa máa ro ohun tí wọ́n fi wé ó lágbára ó tóbi ó gba yìí sáàní àbíta ni ò gbọ́ nípa ọlọ́run rí atójẹ tó ta ọba tó ga tí ò pín ọ̀gbáragadì ọba ńlá tí ò lórírun ó mọ bí ayé ti bẹ̀rẹ̀ ó mọ bí tí ó pín sí ọlọ́run mi ọ̀rọ̀ rẹ̀ ń kọ́ ń lóminú ìní àfọlọ́.
is Midas Radio 90.5 FM. Unrivaled entertainment non-stop. Midas Radio 90.5. Ìkànnì yìí gàlágà jù. Midas Radio 90.5. Ìkànnì yìí gàlágà jù. Adó-Èkìtì la kalẹ̀ sí. Wọ́n gbọ́ wa kárí ayé. Ẹ má gbé kúrò níbẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí n láti rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí n láti rí. A sì máa gòkè sí. Torí bí gíga láyé tèmi. Ó ṣíwájú pé ta láǹtakùn bá kú láti bí dédò ó máa tún takùn lọ dádó wàdó àwáyé àtúnwá tàwé lọ. Jagun la bí dé tọwọ́ pẹpẹ pé hàn tó bá sport pé mi tẹ́lẹ̀ o. Jagun la bí dé ó yẹ kíra fún ọba ọlédè kẹlọ sílẹ̀kùn ó ń kanna ẹ má lọ fojú rẹ̀ kùn ọba òdẹ̀lẹ̀ pé méjì láàfin. Jagun la bí dé ó yẹ kíra fún ọba ọlédè kẹlọ sílẹ̀kùn ó ń kanna ẹ má lọ fojú rẹ̀ kùn ọba òdẹ̀lẹ̀ pé méjì láàfin. ọba ọlédè máa gbé wọn sáré Ọ̀túnba sports pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé ọba ọlédè máa gbé wọn sáré Ọ̀túnba sports gbé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé ọmọ akínní kò gbọdọ̀ ṣojo táwọn lára bí tìròdò polówó kọ́ tó polongo ìnú àtìlẹ́gò dé wọn lọ bí Ronaldo ó ti lọ ìṣègbó wọ́n ń lo tòróró rẹ̀fí ẹ̀ má lọ ṣòjòrò. Jagun la bí dé ó yẹ kíra fún ọba ọlédè kẹlọ sílẹ̀kùn ó ń kanna ẹ̀ má lọ fojú rẹ̀ kùn ọba ọ̀rẹ́ pé méjì láàfin. Jagun la bí dé ó yẹ kíra fún ọba ọlédè kẹlọ sílẹ̀kùn ó ń kanna ẹ̀ má lọ fojú rẹ̀ kùn ọba ọ̀rẹ́ pé méjì láàfin. ọba ọlédè máa gbé wọn sáré Ọ̀túnba sports pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé ọba ọlédè máa gbé wọn sáré Ọ̀túnba sports pé mi travailler. Very soon ìgboro máa dé mi ládé. Nítorí pé I declare myself to be blues for life. Torí pé mo kọrin bákà wọn sọ pé mo gbé wọn landicap mo kọ́kọ́ gbé ngogo kò lọ mo gbé 1.5 kò work mo sá ní 2.5. Chelsea one goal. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba sport tó gara tán. Ọ̀túnba sports
tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. Ọ̀túnba Sport tó gara tán. Ọ̀túnba Sports tó gara tán. What's up, ladies and gentlemen? Ẹ máa gbádùn Ọ̀túnba Sport tó gara tán. ẹ jẹ́ àtúmọ̀ kíra wa ló nípa láǹtókè òjò pálámi ọkà yọ̀làlà àgbàlagbèdóṣe tó fẹ́ mọ́ gbàgbé agbègbè wo ṣe tán àjẹ́ mọ́ gbàjàkadì nìyẹn o ìjóni lọ́wọ́ kójóni lẹ́nu òkèlè bí yẹn sọ̀wọ́ ẹ má fọkàwọ́ yẹn kò jọra wọn. àpá abilẹ̀ ti fetí kó ìròyìn eré ìdárayá eléyìí tó kọjá wọn ni wọ́n pé ìta ti pé ìrántí pé ọlọ́run lókè òdòwọ́ rẹ̀ àjẹ́ pé kógókógó lòun agogo dúgbẹ́dúgbẹ́ ń ta kèrègbè kò wá sí bá kèrègbè ṣe nítorí tó akérègbè ó lè lóhun agogo ní gbogbo bí ẹ ti ń láǹfààní àti máa fi tí ko gbogbo jọ́sọ̀ sí jọ́sọ̀ tó lè kó sílé ko ọ́fíìsì gbogbo eré ọ̀kadà gbogbo inú márúwá gbogbo bí ẹ ti rédíò yìí sókè lálá tẹ̀fẹ́ kọ́mọkọ́mọ ológo ti wọ̀ láì gbogbo bẹ̀ láti kíyí kó ojúmọ́ ma torí pé bójúmọ́ bá mọ̀ ọ̀yẹ́là tí ìṣèjà ojúmọ́ àjẹ́ pójúmọ́ tó máa lónìí ojúmọ́ owó ojúmọ́ tó máa lónìí ojúmọ́ ọmọ ojúmọ́ tó máa lónìí àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ kúlùkùlù sẹ́ òjò òròyìn fẹ́ mọ́ ti balùwẹ̀ sẹ́ wọ̀wọ́ afẹ́fẹ́ lẹ́lẹ́gbẹ́ omi rògbò ẹ̀fúùfù lẹ́lẹ́gbẹ́ omi lọ́sà ebi ò ní pọ́yún ní kọjá ìdọ̀yà ẹ̀ èmi àti yíta jọlẹ̀ pọ̀ àfi bí ìké tó bọ́ọ̀nù náà mo ti ṣe tán mo fẹ́ mọ́ jálulẹ̀ òtí bí àpò ẹ̀wà òye ẹjẹ́ mọ́ relulẹ̀ ìyẹ́ bí àpò yèrè mo tó ti ṣe tán ẹjẹ́ mọ́ jálulẹ̀ lóní kọ́ngbẹ́kọ́ngbẹ́ àfi bí ẹ̀ bá fọkàn nìyẹn o ìròyìn eré ìdárayá eléyìí tí ò lákùnfin sàákólélé yẹ mọ́ fi wé bàtà yan ẹgbẹ́ ta ni ó fàdí gbẹ́nàkú wẹ̀rẹ̀ omi àgbàrá fojújọ tí èwo inú yín ló fẹ́ fi jẹ búrẹ́dì lápá bẹ́ẹ̀ olúwa ò bákọ́lé itc wẹ̀sì lásán ó làwọn bíríkìlì yàtọ̀ olúwa bákọ̀ tí ó pàlẹ́ mọ́ akitiyan ọlọ́pàá bá ń sàsójà àti tàmọ̀tẹ́kọ̀ àfi bí ìgbà tí èèyàn ṣe rí ọwọ́ lásán àjẹpẹ́sọ ọlọ́wọ́ tabo rẹ̀ olómúkáwọ̀ láyé wà láyé ẹjẹ́ panupọ̀ ká sọ pé àánú rẹ̀ dúró títí láéláé alihamudulilayi kẹsìrà ó dá lóko gbogbo àwọn oníwàwá eléyìí tó kọ mí lọ làbẹ́làbẹ́ ìgbà arúmọlẹ̀ tààjọ lórí ọ̀fẹ́ láti ṣe tí ó fi dùn sí gbogbo ìfikọ́ sí tó tún fi máa jẹ́lẹ́gbẹ̀rún orí gbígbí ìṣẹ̀lẹ̀ yẹn lòdòdò tó dẹ̀ máa kí pọ́pọ́ àfi bí ìsàlẹ̀ jọlọ́ọ̀fù lórúkọ president general wa bàmí káyọ̀dé olúṣemire àgbáwo tí ń gbàtẹ́gùn lórí transformer olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams adélé ọ̀gá àgbà èyí ẹ̀dínkànnì tá a wáyé nìyẹn o ọmọ ọlọ́jọ́ bí òní lórúkọ ẹnjìníà adébáyọ̀ ayọ̀bámẹ́ adarí ẹ̀ka tó mọ́tò gbogbo oníṣẹ́ eléyìí tá a fi gbòòsàn fẹ́fẹ́ èyí ẹ̀dínkànnì alálùbáríkà yìí esther Isah oní midfielder tó mòye ngolo kante ti wà lápá àbí nìyẹn o àti gbẹgbẹ àwọn olùyànnà eléyìí tá a jọ ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀tún lórúkọ gbogbo wọn ó ní mò ń kí a káàbọ̀ èyí sórí ètò lórí ọ̀dọ̀ Midas fún òní ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 2026 òní lọ́jọ́ làwọn mùsùlùmí ó ṣe pẹ̀kírẹ̀kí pẹ̀lú ọjọ́ Jímọ̀ ó yẹ ẹja kíra wa ní kí ọlá ìkí ọlá àti kí eléyìí tó lọ́lá jùlọ pé àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh àwọn tèmí ń gbèrò ayé. àwọn tèmí ń gbèrò ayé ti dáhùn lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n ní wọ́n alẹ́kùn sálámà wọ́n rámọ́tòláì wọ́n bárakàtò ó yẹ ẹjẹ́ lórí ọ̀fẹ́ láti gbéra wa èyí débẹ̀ lápá ti bẹ̀ torí pé kíni iṣẹ́ pọ̀ ní ọgbà àjàrà àwọn alágbàsí òtó nǹkan Mr. Ọlájídé tó di àbẹ ẹ̀yìn lẹ̀ ẹ̀já sí o ìgboro ti mọ̀ pé àsí on rédíò for now ẹ̀sọ́ ti yé online la ti ń ṣiṣẹ́ for now kò sí engineer do the needful kankan àtẹ̀gùn ti wó máa sì bí kẹ́ni kò bá dẹ̀ sí tàgéèrè ò lè ṣe wọ́n ń ṣiṣẹ́ lórí ìyẹn lọ́wọ́ bí mars ti bá ti dúró ẹ gbọ́ wa padà sẹ́ẹ̀ ti gbọ́ ìyẹn yìí ṣèròyìn mọ́ látọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn lẹ́yìn sẹ́ẹ̀ wá ń Johnson àwọn tó ń tẹ̀lé wa tọkàntọkàn wọ́n ti mọ̀ látọ̀sẹ̀ méjì ó yẹ pápá àpagbéra ẹjẹ́ ọlọ́rẹ̀ káró yẹn torí ibà méjì kan ọ̀nà tó bá ti gbà bẹ́rẹ́ ó yẹ kó lè gbé kò dí àgàgà nìyẹn ó yẹ ẹgbẹ́ra pa ẹjẹ́ káró yẹn torí ibà méjì kan ọjọ́ rebi àdọ́rùn rebi àtiwọ̀ aago mẹ́sàn-án ó ti kù ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ẹjẹ́ ń gbéra pa lápá bẹ́ẹ̀ àìsírẹ́mẹ́mẹ́lómẹ́gúnlẹ̀tọ̀ ọ̀túnba bernard fagbemiro ojúmọ́ kára kéde káàsàkẹ́ just like abẹ́lẹ̀ yọ̀nà ẹ̀jẹ̀ ńlá gbogbo àwọn akàròyìn rẹ̀ dárayá ó yẹ ẹ̀jẹ̀ agbéra torí ibà méjì kan òní lọ́jọ́ Jímọ̀ káṣọ gbogbo pápá pálápá bẹ́ẹ̀ ṣe é ti ń ṣe àrẹ̀ ìgẹ́ lójú òpó ti Facebook at Midas Radio 905 at Midas Radio 905 ó yẹ ẹgbẹ́ wọn débẹ̀ já wọn tán ẹ̀jẹ̀ wọn mọ̀ pa tó ti bẹ̀rẹ̀ ìgẹ́ lóòrọ̀ tó nínú yẹn o àjà àbálẹ̀ ròyìn rẹ̀ dárayá eléyìí tó yàtọ̀ sákòfin ó yẹ ẹgbẹ́ wọn débẹ̀ dáadáa ẹ lọ́ọ̀rì
rèé máa ṣí ààrẹ ẹ pé kọ́dé plamàtí àti tàpé ẹ pé kọ́dé gbogbo lẹ̀kílẹ̀ àti gbogbo bí èyí ó dé bẹ́ẹ̀ bá ti wá ń ṣí à ẹ máa kọ́pì líǹkì yẹn kẹ́ẹ̀dẹ̀ máa fi sọwọ́ èyàn sí gbogbo àwọn whatsapp group lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan torí pé kíni ń gbá lára mi lóòrọ̀ tún ní màá dẹ̀ gbé yín débẹ̀ dáadáa èyàn tá a bá ń sọ nípa ìròyìn eré ìdárayá nìyẹn ó yẹ pápápá inú díje kẹ̀kẹ́ fi sáré ẹjẹ́ bẹ̀rẹ̀ látàbà àbẹ̀ yẹn ìdíje ti cycling nìyẹn o torí pé díje fi ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ èyàn african cycling náà èyàn máa lórí ọ̀fẹ́ láti wáyé èyàn fáwọn àkàdá ẹ̀dá ó máa jùnàyà èyàn ní ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún èyàn ọ̀la tá a wáyé nìyẹn o ọjọ́ kẹtàdínlógún èyàn nínú oṣù karùn-ún ló máa parí èyàn tó bá ti bẹ̀rẹ̀ lọ́la ó di May 17 kó tó di pé máa parí lápá bẹ́ẹ̀ pápá ṣẹ́dẹ̀ Mọ̀súdì Abíọ́lá eléyìí tó wà nílùú Àbújá ó ní wọ́n ti lórí ọ̀fẹ́ láti gbá ìdíje yẹn ṣéèkì mọ́tò yẹn àjọ tó mójútó ọ̀rọ̀ fífi kẹ̀kẹ́ sáré èyàn nílẹ̀ adúláwọ̀ àwọn ti lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ lánàá pèsè ẹ̀fẹ́ gbọ́ àwọn orílẹ̀-èdè bíi South Africa Kenya Algeria Zimbabwe Ghana àti ilẹ̀ olómìnira Benin gbogbo wọn ló máa lórí ọ̀fẹ́ láti kópa èyàn nínú ìdíje yẹn nìyẹn o pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó jẹ́ pé àwọn gangan àwọn ni wọ́n gbàlejò díje yẹn ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ lápá bẹ́ẹ̀ ṣé kí n mọ́tò yẹn jẹ́ mi wọ́n ti lórí ọ̀fẹ́ láti kéde ó ní mo jẹ́ àyín tó lápá bẹ́ẹ̀ ìdíje yẹn máa bẹ̀rẹ̀ èyàn tó bá ti di lọ́la èyàn tó bá ń sọ nípa ìdíje ti African paracycling èyàn tó wà èyàn fáwọn àkàndá ẹ̀dá ọ̀la ló máa bẹ̀rẹ̀ ló máa gbéra sọ ó dẹ̀ máa parí ní ọjọ́ kẹtàdínlógún èyàn nínú oṣù káwọn ọdún tá a wà lórí yìí gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde lánàá ó dá pápápá ẹjẹ́ bọ́ gbéra pò ń bẹ̀ yẹn ó dínú díje ti eré sísá eré ìdárayá eré sísá ibẹ̀ yẹn ni wọ́n ti lórí ọ̀fẹ́ láti mọ̀ torí pé lánàá ìdíje 400 metre èyàn ti continental tour metre eléyìí tó lọ lọ́wọ́ èyàn nílùú Abidjan nìyẹn o orílẹ̀-èdè Ivory Coast ibẹ̀ wọ́n ti lórí ọ̀fẹ́ láti kojú ara wọn èyàn lánàá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà patient ọkọ̀ Georgia ó lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa èyàn lánàá gàgà nìyẹn o sáà gbàgbé wọ́n wà lára àwọn ikọ̀ eléyìí tó gba tíkẹ̀tì àti lọ́ọ̀rì ìdíje èyí nínú fi ẹ̀yẹ tàgbáláyé èyí fọ́nìlẹ̀dẹ̀ Nàìjíríà tá a bá ń sọ nípa ìdíje 4x400 meters èyí ti mix relay race nìyẹn o wọ́n lórí ọ̀fẹ́ láti gbà èyí nílùú Gaborone lórílẹ̀‐èdè Botswana ó ní wọ́n ti gba tíkẹ̀tì yẹn pàtẹ bó ti wá lórí ọ̀fẹ́ láti kú lórílẹ̀‐èdè Botswana ó lórí ọ̀fẹ́ láti gbà orílẹ̀‐èdè Ivory Coast lọ láti lọ kópa ní ìdíje ti continental tour meeting eléyìí tó wáyé lápá bẹ́ẹ̀ lánàá ó tún lórí ọ̀fẹ́ láti ṣe dáadáa èyí ò lápá bẹ́ẹ̀ ìṣẹ́jú mọ́kànléní àádọ́ta àti ìṣẹ́jú ẹ̀yà mẹ́rìnlélọ́gbọ̀n olólórí ọ̀fẹ́ láti lè bá àfihàn jẹ́ ọmọ orílẹ̀-èdè Burkina Faso èyí síbírí síta olóṣèpò keje ọmọ orílẹ̀-èdè Niger Samira Wálé èyí ṣèpò kẹta lápá bẹ́ẹ̀ olóòrà ó ti wá lórí ọ̀fẹ́ láti gbàdíje yẹn èyí patient ọkọ̀ Georgia ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó lórí ọ̀fẹ́ láti dáadáa àwọn oníròyìn josúmọ́ ó ní ẹ̀wùsẹ̀ fẹ́ gbọ́ ó ní ẹ̀sàjà mọ́ dúpẹ́ lọ́wọ́ náà ó ní sẹ́ẹ̀rí gbogbo ìgbáradì àti gbogbo ìmúrasílẹ̀ eléyìí tó ń tini lápá bẹ́ẹ̀ ó ràn òun lọ́wọ́ o láti ṣe dáadáa èèyàn nínú díje torílẹ̀-èdè Ivory Coast yẹn ó yẹ pápápá Olúwatóbi lọ́ba àbúṣán ó wà lára àwọn eléré ìdárayá márùndínláàádọ́ta eléyìí torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa láǹfààní láti mú lọ èyàn sínú díje CAA Senior Athlete Championship eléyìí tó máa wáyé èyàn lórílẹ̀-èdè AAA èyàn nílùú Accra èyàn lórílẹ̀-èdè Ghana nìyẹn o ṣéèkì mọ́tò yẹn àjọ tó mọ́tò rẹ̀ sísá èyàn lórílẹ̀-èdè Nàìjíríà èyàn Athletic Federation of Nigeria àwọn lórí ọ̀fẹ́ láti kéde ẹ̀ èyàn lánàá àwọn eléré ìdárayá eléyìí tó máa tẹ̀lé wọn lọ kópa èyàn nínú díje yẹn nìyẹn o èyàn lórílẹ̀-èdè Ghana wọ́n kéde Olúwatóbi lọ́ba àmúṣà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn wọ́n kéde ẹ̀ dáadáa èyàn lápá àbẹ̀yẹn nìyẹn wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ òun náà máa wà èyàn lọ́rọ̀ àwọn eléré ìdárayá èyàn márùndínláàádọ́ta eléyìí tó máa lọ lápá bẹ́ẹ̀ yàtọ̀ sí Olúwatóbi lọ́ba àmúṣà lára àwọn tí ò tún lọ èyàn lápá ti bẹ̀ yẹn wọ́n láti rí adọ́bí tàbúgbò Janet Sunday òun náà máa lórí ọ̀fẹ́ láti lọ bákan náà òun làwọn eléré ìdárayá mẹ́ àwọn náà lórí ọ̀fẹ́ láti wà ń bẹ́ẹ̀ Miracle Ezechukwu Maria Thompson Omokwe àti Jagere Udo òun náà máa wà èyàn nínú ọ̀bẹ̀yẹn nìyẹn o àwọn tó ń jorin bẹ́ẹ̀ tọkọjọ́ bá wà ń bẹ́ẹ̀ Rúùtù Sòrò àti Oyèsádé Ọlátòyè òun náà máa lórí ọ̀fẹ́ láti wà èyàn lápá àbẹ̀yẹn nìyẹn o Ese Brume nǹkan òun náà wà nú ọkọ̀ tó gbé jáde tí ó máa ń yékuere ó kọ́ tiẹ̀ náà ó lórí ọ̀fẹ́ láti wà ń bẹ́ẹ̀ bí wọ́n ti kéde ẹ̀ ó lè mí ga yẹn tó lápá àbẹ̀yẹn orílẹ̀-èdè Ghana òun ló máa gbàlejò díje yẹn eré ìdárayá ẹ̀sẹ̀ kíkan ẹjẹ́ máa gbéra lu apá abẹ torí ibà méjì kan iṣẹ́ wà nú ọjà àjàrà ẹni tó ti gbà kan ní jẹ́
gbajúgbajà abẹ̀sẹ̀kù bí ojo èyẹ nígo ti super middleweight ló ń sọ nípa George Grover ó dẹ̀ ti ké sí àwọn tó ṣe àgbékalẹ̀ ìjà Anthony Joshua àti Tyson Fury sáà gbàgbé péjà yẹn máa wáyé ní ọdún tàwa bó tiẹ̀ jẹ́ pọ́jọ́ tó máa wáyé gangan kò tí ì sẹ́ni tó mọ̀ lápá bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n ti lórí ọ̀fẹ́ láti kéde ẹ̀kú máa wáyé èyàn lápá ti bẹ̀yẹn nìyẹn o ṣé mọ́tàn yẹn ibi ọ̀rọ̀ dé dúró lápá bẹ́ẹ̀ George Grover ó ti wá kẹsàn àwọn tó ṣe àgbékalẹ̀ èyàn ìdíje yẹn lápá ti bẹ́ẹ̀ ó ní ẹ̀wùsẹ̀ fẹ́ gbọ́ ẹ dákun ẹjọ́ ẹ máa gbéjà yẹn bọ̀ wá sí pápá àṣírí Wembley èyàn nílẹ̀ Gẹ̀ẹ́sì nìyẹn o ibẹ̀ yẹn gangan ó ní ká ẹjẹ́ kíjà yẹn ti wáyé torí pé bẹ̀ yẹn ó làwọn èèyàn ti lórí ọ̀fẹ́ láti rí wò dáadáa èyàn lápá ti bẹ́ẹ̀ ṣé ẹ gbàgbé pé wọ́n ti mà ibi tíjà yẹn ti lórí ọ̀fẹ́ láti wáyé àwọn kan wò bó ṣe ṣe kó jẹ́ pápá àṣírí Wembley àwọn kan dẹ̀ wò bó ṣe ṣe kó jẹ́ gbàgede ti O2 Arena ó nìjà yẹn ti lórí ọ̀fẹ́ láti wáyé lápá bẹ́ẹ̀ kódà àwọn kan ní ẹjẹ́ àmọ́ gbé lọ èyàn sórílẹ̀-èdè Saudi Arabia ṣé ẹ wá rí George Grover tó náà ti fìgbà kan rí jẹ́ abẹ̀sẹ̀kù bí òjò eléyìí tó ṣe dáadáa ó ti wá lórí ọ̀fẹ́ láti kéde ẹ̀ ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti ṣàgbékalẹ̀ dín nìyẹn ẹ̀yin tẹ́ wà nínú ìgbìmọ̀ tó ń ṣe àgbékalẹ̀ ìjà méjì yẹn ẹ tètè máa lórí ọ̀fẹ́ láti gbẹ̀bọ̀ wá èyàn sí pápá àṣẹrẹ ti Wembley Stadium tó ní pé bẹ̀yẹ gangan òun láyé ti máa gbọ́ tọ́run dẹ̀ ti máa mọ̀ èyàn bí ìjà yẹn ó ṣe lọ lápá bẹ́ẹ̀ eré ìdárayá bọ́ọ̀lù aláfigigbá èyàn lórí ilẹ̀ tẹ́nísì bẹ́ẹ̀ mo wà lásìkò yìí o Yannick Sinner gbajúgbajà agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí ilẹ̀ ó ti lórí ọ̀fẹ́ láti kéde ó ṣàlàyé èyàn sì ti gbọ́ àwọn àjọ eléyìí tó ń ṣe ìdásílẹ̀ èyàn bọ́ọ̀lù aláfigigbá lórí ilẹ̀ ó ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ olówó dé ilé tí Arina Zabalenka sọ̀rọ̀ pa rẹ̀ ń jẹta yẹn ó ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀ olówódé yẹn ó mọ̀ wá fa wàhálà yóò fa wàhálà gan o èyí nínú eré ìdárayá tẹnísì bẹ́ẹ̀ bá tètè wá nǹkan ṣeṣe èyí ò lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀ gbàgbé báwọn agbá tẹnísì àwọn ti bẹ̀rẹ̀ sí ní fara kífẹ̀míké pé sẹ́ẹ̀fẹ́ gbọ́ iye tí wọ́n fún àwọn èyí táwọn bá ti lọ rè gbá tẹnísì owó yẹn kéré jọjọ èyí sì yẹ tó yẹ káwọn ọmọ ìgbà lápá bẹ́ẹ̀ wọ́n ti wá lórí ọ̀fẹ́ láti kéde pé sẹ́ẹ̀fẹ́ gbọ́ báwọn ti ṣe ń pariwo báyìí tí ò bá ti sí yàtọ̀ á jẹ́ pé àwọn táwọn jẹ́ ẹni àwọn mẹ́wàá àkọ́kọ́ èyàn lórí àkàbà èyàn top 10 nìyẹn o àwọn lórí ọ̀fẹ́ láti yọwọ́ kí là ń kó àwọn èyàn nínú àwọn ìdíje eléyìí tó wà lọ́wọ́ wájú nígbà táwọn àgbà owó bá ti yọwọ́ àwọn sàkùsàkù àti àwọn nàmúrúsù àwọn lóko tí ó lórí ọ̀fẹ́ àti mọ̀ jádìje Arina Zabalenka òun ló kọ́kọ́ sọ̀yẹ́ ń jẹta ṣé wọ́n rí Yannick Sinner lánàá òun náà ṣe àfikún rẹ̀ pé ṣe fẹ́ gbọ́ àwọn tó ṣe àgbékalẹ̀ díje yẹn wọ́n bọ̀ ọ̀wọ̀ tó tó ìyẹn fún àwọn agbátẹnìsì eléyìí tó gbé gẹ́gẹ́ tó tó gbọ̀n bírékẹ́bù rẹ̀ bọ̀ èyí lápá àbẹ̀yẹn nìyẹn o ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ èwo ni mákindé wọ́n gbà bó nìṣọ́ ó ní tó bá tọ́ sáwọn ẹ fún àwọn lápá abẹ́yẹn náà owó ọ̀yà alágbàdo yóò bá ní ògbọ́dọ̀ gbẹ bíbélì kan ṣe àfikún rẹ̀ ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ pẹ̀lú gbẹgbẹ báwọn ṣe forí ṣe táwọn dẹ̀ ń fọ̀rùn ṣe iye tí àwọn rí lórí àwọn ìdíje yẹn owó yẹn ò tó kankan lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀ gbàgbé pé Yannick Sinner ó ti gba ìdíje ti master 1000 èyàn ní ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lápá bẹ́ẹ̀ ó wá ní ẹ̀wò gbogbo iye tí wọ́n ti ẹ̀ ń fún àwọn èyàn lórí ọ̀rọ̀ yẹn gan ó lówó yẹn ò tó nǹkankan ó ní báwọn dẹ̀ ṣe lágogo òkìlọ̀ yìí bí àjọ tó mójútó àbí àwọn àjọ eléyìí tó ṣàgbékalẹ̀ níje lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan èyàn nínú eré ìdárayá bọ́ọ̀lù aláfigigbá èyàn lórí ilẹ̀ àtàbálá tọkùnrin àti tóbìnrin bí wọn bá tètè wá nǹkan ṣe àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé àwọn yọwọ́ kílàǹkó tàwọn èyàn lórí àwo gangan nìyẹn o ṣé wá rí Novak Djokovic àgbà ọ̀jẹ̀ agbátẹ́nìsì òun náà ti dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ gbogbo tí àwọn agbátẹ́nìsì bá ti ṣe gbogbo ẹ̀ pátápátá wọn lòun fọwọ́ sí lápá bẹ́ẹ̀ ṣé bẹ́tù àwọn làwọn ń jà fọ́ òun tó bá dẹ̀ ti jẹ́ tẹ́ni nìyẹn lápá bẹ́ẹ̀ yẹn o ẹ fún àwọn lówó tàwọn èyí ò lápá bẹ́ẹ̀ Yannick Sinner ni ẹ wò ǹjẹ́ ẹ mọ̀ pé ìdá 9.5 èyí 9.5% nínú owó tí àjọ tó ń jẹ àgbékalẹ̀ French Open iye owó tó bá pa wọ́n wàá yọ ìdá 9.5 nù rẹ̀ ó ní wọ́n máa fún ẹ bá jáwé olúborí ẹgbẹ́ síbẹ̀ ló yẹ kó rí 9.5% ìyẹn nínú 100 ó ní wọ́n máa fún àwọn ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdíje àwọn ègbà tó 22% ìyẹn nínú owó tó bá rí lápá bẹ́ẹ̀ ó ní ẹ̀wù Australian Open àwọn ṣẹ̀ṣẹ̀ sí àgbéga rẹ̀ èyàn sí 20% rẹ̀ èyàn ò ní sá eléyìí tó lórí ọ̀fẹ́ láti wà ó ní sẹ́ fẹ́ gbọ́ pẹ̀lú bó ti lórí ọ̀fẹ́ láti wà lásìkò yìí ó ní sẹ́ rí gbogbo dédé náà ó láwọn ó yọwọ́ kí là ń kó àwọn láìpẹ́ láì jìnnà ó nọ̀rọ̀ ìbálẹ́jọ́ lápá bẹ́ẹ̀ ó yá mo gbéra mo kó ń bẹ̀ yẹn ẹ jẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa tẹ mo padà sínú díje ti ẹ̀sẹ̀ kíkà ẹni tó lórí ọ̀fẹ́ láti jẹ akọ́nimọ̀ọ́jà èèyàn fún Daniel Dubois ó ti kéde rẹ̀ lápá bẹ̀ yẹn o pèsè ẹ̀fẹ́ gbọ́ kò ní í sí pátì kankan o èèyàn lọ́jọ́ àbámẹ́ta títí tí wọ́n fi ja ìjà eléyìí tó wà láàrin Fabio Wardley àti Daniel Dubois nílùú Manchester ṣé àgbàgbé pé lọ́la
ó ní ìjà yẹn máa wáyé lápá bẹ́ẹ̀ Daniel Dubio dẹ̀ ti balẹ̀ èèyàn sọ́nílẹ̀-èdè England látànà sẹ́ẹ̀fẹ̀ àṣà àti ṣe Daniel Dubio ẹjẹ́ ìṣàlàyé ẹ̀fọn yẹn ó ní pé tó bá ti fẹ́ ja ìjà kan tó bá ti kù ọjọ́ méjì mẹ́ta ó ní ó ti balẹ̀ èèyàn síbi tíjà yóò ti wáyé yóò wà kọ́kọ́ ṣe patí yóò dànù ara rẹ̀ dàn kó tó di pé bọ́ sórí irin nìyẹn o láti lọ rèé máa jà ṣùgbọ́n ẹni tó jẹ́ olúyoko rẹ̀ èèyàn Don Charles akọ́nimọ̀ọ́jà rẹ̀ nù ní aago èèyàn ti kéde lánàá pèsè ẹ̀fẹ́ gbọ́ tọ̀tẹ̀ yìí máa yàtọ̀ òun ò ní jẹ́ kí Daniel Dubio ó ṣe patí kankan títí tí ó fi lọ́jọ́ àbámẹ́ta tóun àti Fabio Wadley táwọn méjèèjì tí wọ́n fi lórí ọ̀fẹ́ láti kojú ara wọn èyí ò lápá bẹ́ẹ̀ ṣé àgbàgbé péjà tí Daniel Dubio jà kan inú oṣù kejì ọdún tó kọjá náà Alexander Usyk òun ló lórí ọ̀fẹ́ láti lò èyí ní abalẹ̀ lẹ́ẹ̀karùn-ún alubami ẹ̀wà òun ló lórí ọ̀fẹ́ láti ṣe èyí ò lápá ti bẹ́ẹ̀ lọ́nà oṣù kẹsàn-án ọdún 2024 Daniel Dubio ó fìyà já Anthony Joshua ń tiẹ̀ èyí lápá abẹ̀yẹn abalẹ̀ lẹ́ẹ̀kẹsàn-án òun ló ti fìyà jẹ́ ṣùgbọ́n tá a bá ní àmọ́ ká ní méjì mẹ́ta ìjà mẹ́ta tí a ti Daniel Dubio tó ti jà kan yẹn ó pàdánù méjì lápá bẹ́ẹ̀ dọ́nà ẹni tó jẹ́ akọ́dìmọ̀jà rẹ̀ ìyẹn Don Charles ìyẹn wá kéde lágbà abẹ̀yẹn ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ àwọn pátí ẹlẹ́sìn mìíràn eléyìí tó ń ṣe ṣáájú ìjà òun gẹ́gẹ́ ló fa wàhálà àti làlúrí láwọn ìjákulẹ̀ tó ní ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ lọ́tẹ̀ yìí no party anywhere òun ò ní gbà kó ṣe pátí kankan o ó ní gbogbo ẹ̀ ó tiẹ̀ kọ́kọ́ máa lórí ọ̀fẹ́ náà láti kọ́kọ́ ja ìjà yẹn tán tó bá wá àjà tán ìgbà yẹn gangan òun láti bá wá lórí ọ̀fẹ́ láti máa bóyá ó máa celebrate àbí bẹ́ẹ̀ kọ́ 175 shares ti lọ èyí lójú òpó Facebook àwọn tèmi tó ti para wọ́n ti ń ṣí àrẹ̀ lọ làgásíkàlè lápá bẹ́ẹ̀ Adétúnjí James ọlọ́nsọ ẹsẹ̀ mo dúpẹ́ o Ògúnṣakídayọ̀ ó tún ti ṣe bí ìṣe rẹ̀ Fálàyé pásítọ̀ kí Olúkáyọ̀dé nǹkan ò ní ṣe yín kò ní ṣe mí yẹn àgàrà ò ní dayé bógo tí ń jẹtọ̀ lọ Awolumọ̀tẹ́ Christopher Digema aláṣẹ Awolúṣọ Palace lókè Bọ́lá àlàyé mi ń ṣe àrẹ̀ lọ́wọ́ Alúkódayọ̀ òun náà ti ṣí àlápá bẹ́ẹ̀ Adéníyì Abíọ́dún Yínúsà Sunday òun darapọ̀ máa fúngbà àkọ́kọ́ tiẹ̀ òkè Àtàndá Caleb Sunday Adéoyè òun náà ń ṣí àrẹ̀ lọ́wọ́ lápá bẹ́ẹ̀ yẹn Musa Abdullah òun náà ń ṣí àrẹ̀ Tọ̀míwá Aládéyẹ̀lú òun náà ti pé ó ti lọ fáfà èyàn lápá fáfà èyàn lápá tibẹ̀ yẹn ó dá Káyọ̀dé ke òun náà ń ṣí àlọ́wọ́ apánisílẹ̀ Jayé Ọlá ó ti darapọ̀ fúngbà àkọ́kọ́ nìyẹn Samuel Scope mi ò ní wá ẹtì Fàlà Rio Fẹ́tì òun náà ń ṣí àrẹ̀ lọ́wọ́ lápá tibẹ̀ yẹn ó dá bó ti ṣe wà ẹ mọ̀ bó dáadáa ẹ wá kọ́pì líǹkì ẹ bó sínú gbogbo WhatsApp group ẹ jẹ́ wọ́n mọ̀ pa àti lórí ọ̀fẹ́ láti wà ó yẹ pápá àpálápá bẹ́ẹ̀ Usman Táwà mọ́fọ́ àwa náà ń gbìyànjú ẹ̀ lọ́wọ́ à ń ṣiṣẹ́ takuntakun ẹni tó ṣẹlẹ̀ kì í mọ̀ ọ́ sì náwó kéke àti à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ láìpẹ́ láì jìnnà ẹ máa lórí ọ̀fẹ́ láti gbé wa padà èyàn lórí ẹ̀rọ agbágbé nìyẹn o tí ò bá tiẹ̀ jẹ́ torí nǹkan mẹ́ torí àlàyé tí mo ti ń ṣe látọjọ́ ẹ dákẹ́ torí àlàyé a máa tètè padà ẹnu ti fẹ́ bó ó yẹ pápá pápó ń bẹ̀ yẹn ẹ jẹ́ lórí ọ̀fẹ́ láti gbórí wọ̀ ìdíje ti Super 4 nìyẹn o torí pé lónìí ó ní abala àṣekágbá rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn ẹ́ òun ló máa lórí ọ̀fẹ́ láti wáyé òní la máa mọ̀ ẹni tó máa gba ìdíje tí NLS Super 4 èyí ní ìjọ nípele keje èyí tó orílẹ̀-èdè Nàìjíríà ṣé kí n mọ̀tàn yẹn ipò ẹgbẹ́ ajábọ̀lù ti ń ta Lagos àwọn ló lórí ọ̀fẹ́ láti jókòó ti pọ́ èyí sókè tí ń tẹ́ nìyẹn o èyí ọlọ́pàá ti bẹ̀yẹ nìyẹn pẹ̀lú bó ti wá lórí ọ̀fẹ́ láti wà báyìí Portable ọmọ Ọlálọ́mí sẹ́ẹ̀mọ bọ̀bọ̀ yẹn wàhálà ìkà of Africa Dr. Z ó ti wá gbéra pa lánàá ó ti gbóríwọ̀ ìlú Kẹ́nẹ́ èyí lápá abẹ̀yẹn nìyẹn o ṣé kí n mọ̀tà yẹn Portable ni ẹ wò òun máa wà nílùú Kẹ́nẹ́ èyí lápá abẹ pẹ̀lú bó ti ṣe lórí ọ̀fẹ́ láti ṣàlàyé Portable ni ẹ wò olólùfẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n bá sọ oríire lónìí òun máa fún ẹnì kọ̀ọ̀kan wọn èyí ní 500,000 bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wà àwọn alákòóso òun ló kéde yẹn lápá abẹ̀yẹn wọ́n láwọn ó lórí ọ̀fẹ́ láti ṣe ráfùdùrọ̀ lónìí torí pé olólùfẹ́ méjì ó máa jẹ 500,000 ṣé ẹ wá rí ráfùdùrọ̀ yẹn Portable ló máa bá wọn yí koto èèyàn lápá abẹ bákan náà wọ́n ní olólùfẹ́ igba 200 fans àwọn eléyìí tó bá wọlé èèyàn láti àwọn tí ò fún fẹ́ǹsì wọlé ni o tẹ́ ẹ gba géètì wọlé wọ́n láwọn yẹn wọ́n máa gba ẹgbẹ̀rún márùn-ún èèyàn sọ́wọ́ wọn lápá abẹ yẹn 5,000 ó ní wọ́n máa lórí ọ̀fẹ́ láti gbà bákan náà wọ́n ní àwọn ò tún lórí ọ̀fẹ́ láti ṣe ìwúrí èèyàn fún àwọn olólùfẹ́ tó bá tètè dé èèyàn síbi pápá àṣeré níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ó ti wáyé èèyàn lónìí gangan nìyẹn o bí wọ́n
wọ́n ti lórí ọ̀fẹ́ láti kéde ẹ̀ òun gẹ́gẹ́ lèmi lórí ọ̀fẹ́ láti jẹ́ ayé tán nìyẹn ikọ̀ Sporting Lagos àwọn ló wà lókè téńté kìí ṣe ń ta Lagos Sporting Lagos ló wà èèyàn lókè téńté nìyẹn o ṣùgbọ́n lónìí nígbà tí abala ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tó bá lórí ọ̀fẹ́ láti wáyé Pọ́tẹ́bù ọmọ Ọlálọ́mí aláyé máa lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ èèyàn lónìí gangan nìyẹn o òun ló máa bá wọn yí koto èèyàn lápá ti bẹ̀ ó yẹ pápápá ẹjẹ́ lórí ọ̀fẹ́ láti sọ́sọ́ wájú ó dọ̀dọ̀ àjọ NFF àjọ tó mójútó lọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé lánàá àjọ NFF kéde o èèyàn sípò olùkọ́ni méjì tuntun èèyàn sínú ọkọ̀ àgbà ọ̀jẹ̀ èèyàn torílẹ̀‐èdè Nàìjíríà ẹni àkọ́kọ́ eléyìí tí wọ́n kọ́kọ́ kéde rẹ̀ ó ní Abdul Maikaba ó ní olórí ọ̀fẹ́ láti mọ ọkọ̀ ọ̀sùdé ikọ̀ àgbà ọ̀jẹ̀ lọ́kùnrin eléyìí tọ́jú orí wọn wà èèyàn lábí ogún ọdún nìyẹn o èèyàn ikọ̀ ti Flying Eagles nìyẹn under 20 men's team Abdul Maikaba ó ń lólùkọ́ni wọn tuntun ṣe wọ́n rí kọ́ under 17 èèyàn tàwọn ọkùnrin ẹ bọ́ borí ṣe ìwéje lámò ó ń gángan lólùkọ́ni eléyìí tó máa kọ́ ọ̀sùn ní lápá bẹ́ẹ̀ ẹ gbókọ̀ yẹrí àdó ẹ bọ́ borí ṣe ìwéje lámò ó ń gángan lólùkọ́ni eléyìí tó máa lórí ọ̀fẹ́ láti kó under 17 orílẹ̀-èdè Nàìjíríà láti kún ọ̀sọ̀dé ẹlẹ́ẹ̀mọ̀wọ́n àdé ẹjẹ́ ń jayé tán sẹ́ẹ̀rí Abdul Maikaba òdú ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ ó ti lórí ọ̀fẹ́ láti kó under 17 èyàn kan Golden Eagles ó kó wọn sòdéré kódà ó tún ti jẹ́ igbákejì olùkọ́ni èyàn nínú ọkọ̀ àgbẹ̀jẹ̀ lọ́kùnrin tọ́jú orí wọn wà èyàn lábẹ́ ogún ọdún under 20 ó ti jẹ́ igbákejì olùkọ́ni wọn rí olùkọ́ni Paul Ayigbogan ó ní head coach nígbà yẹn tó jẹ́ olùkọ́ni wọn tó jẹ́ igbákejì olùkọ́ni nígbà náà wọ́n ti wá lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ kódà ó ti kó ìpè yín mà Wikitoris Canopilla àti Cooperative United ó kó ọ̀sùn rere ó tún ti jẹ́ olùkọ́ni nígbà kan rí èyẹ fúkọ̀ tí Akwa United ó ti kó ọ̀sùn délé lápá bẹ́ẹ̀ ó kó Akwa United ó kó wọn gba ìdíje FA Cup nígbà yẹn wọ́n wá kéde ẹ̀ lánàá èyẹ gẹ́gẹ́ bí olùkọ́ni ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin tọ́jú orí wọn wà èyẹ lábẹ́ ogún ọdún under 20 ṣé ẹ wá rí olùkọ́ni Uwejamore òun tiẹ̀ òun náà ti yẹ òun ní tẹ́kínà bó ni wọ́n ṣe pé òun ní player analyst èyẹ fúkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Sporting Lagos eléyìí tó fẹ́ gba ìdíje tí NLS Super 4 òun ní player analyst wọn kódà ọ̀gá ló tún jẹ́ bí coach analyst èyàn fún ikọ̀ yẹn gangan nìyẹn o òun ló máa ń lórí ọ̀fẹ́ láti wò ó agbábọ́ọ̀lù tí ò bá ṣe dáadáa ọ̀nà wo lálẹ́ gbà láti mú kó ṣe dáadáa wọn òun náà tún ní olùkọ́ ní ikọ̀ jẹ̀wẹ́wẹ́ èyàn ti Sporting Lagos nìyẹn o tá a bá dẹ̀ ní àwò ikọ̀ yẹn ń pèsè ọmọ tọ́jú orí wọn wà lábẹ́ ọdún mẹ́tàdínlógún àjọ NFF wọ́n ti kéde rẹ̀ lánàá wọ́n ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ òní ò mọ̀ kó under 17 orílẹ̀-èdè Nàìjíríà òní ò mọ̀ kó ọ̀sùn ní lápá bẹ́ẹ̀ sẹ́ẹ̀wọ́rẹ́ ni tí mò ń sọ yìí ó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ èyàn lókè òkun ó ṣiṣẹ́ pẹ̀lú Commonwealth FC ikọ̀ Gillingham FC àti ikọ̀ Nottingham Forest FC èyẹ nílẹ̀ Amẹ́ríkà nìyẹn o bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wá ó tún ti ṣiṣẹ́ èyẹ gẹ́gẹ́ bí olùkọ́ni Customers FC èyẹ nígbà kan rí nìyẹn o wọ́n sá ti kéde gbogbo wọn èyẹ ọ̀lànà èyẹ lápá bẹ́ẹ̀ àwọn mẹ́ta wọn fọkọ̀ wọn léde èyẹ fún iṣẹ́ ẹ̀kọ́ tó ń da 17 kó tó di pé wọ́n mú olùkọ́ni yẹn olùkọ́ni Olúmídé Àjíbọ́ládé olùkọ́ni kọ Beyond Limited ó kọ́ tiẹ̀ náà jáde kó tó di pé wọ́n mẹ́ni wọn mọ́ bákan náà ní Ṣọlá Adégún olùkọ́ni Cooperative United tẹ́lẹ̀ ó kọ́ tiẹ̀ náà jáde kó tó di pé wọ́n mẹ́ni tí wọ́n mú lápá bẹ́ẹ̀ bó ti lórí ọ̀fẹ́ láti wà ó lè mí gbé bọ́dì gbósò olùtẹ̀lé èyàn lápá bẹ̀yẹ nìyẹn o pàápàá mo ti balẹ̀ èyàn sáré gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dọ̀ àjọ NFF fún mọ́wá mi ó ti lórí ọ̀fẹ́ láti kó ń bẹ̀ torí pé lánàá pẹ̀lú gbogbo bó ti ṣe wà èyàn gbogbo dèdè náà àjọ káàfó wọ́n ti lórí ọ̀fẹ́ láti dá padà èyàn káfà láìsẹ̀sì àkóòjà wọ́n ti lórí ọ̀fẹ́ láti dá yẹ padà sẹ́ẹ̀fẹ́ gbọ́ wọ́n ní kàfé eléyìí tí wọ́n kẹ́kọ̀ọ́ rẹ̀ èyàn lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ wọ́n láwọn àgbà àsìkò kan wà eléyìí tí wọ́n lórí ọ̀fẹ́ láti gbégilé lápá tibẹ̀ yẹn ṣùgbọ́n lánàá àjọ káàfù ti kéde o wọ́n lólùkọ́ ni eléyìí tó bá fẹ́ gba kàfé lápá bẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ààyè ti wà láti gba sàtífíkẹ̀tì yẹn ìwé ẹ̀rí yẹn ààyè ti wà ní àjọ káàfù ó lọ̀nà bá sí ọ̀nà bá la ó yẹ pápápá akọ̀wé àjọ NFF ìyẹn Muhammadu Sanusi ó ti ṣàlàyé ẹ̀ lápá bẹ̀ yẹn o ó ní ẹ̀wù sẹ́fẹ́ gbọ́ àbámọ̀ ní bẹ̀yìn ọ̀rọ̀ ó ní kálá wọn ti mọ̀ ní ìgbà àwọn ń gbéṣẹ́ fáwọn olùkọ́ni tẹ́sítà ràn àwọn ọ̀bá ti gbéṣẹ́ fún olùkọ́ni Ariseko Chile nígbà yẹn o ó ní ẹ̀wò ká ní olùkọ́ni Ariseko Chile ká ló kó wa bẹ̀rẹ̀ ìyẹn ìdíje kò mẹ́sì ó yọ ife ẹ̀yẹ ilẹ̀ àgbáláyé ni ó ní bá a ṣe ń sọ̀rọ̀ ẹ orílẹ̀-èdè Nàìjíríà náà bá máa múra lẹ̀ ìyẹn défi ẹ̀yẹ ilẹ̀ àgbáláyé eyín ò lápá bẹ́ẹ̀ ó ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ ó ní kíní yẹn ń dun òun ga gidigidi ni o ó ní ẹ̀wò àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí olùkọ́ni Ariseko Chile kó wa gbá ìyẹn ní àsìkò tó gbàṣẹ́ lọ́wọ́ wa yẹn èèyàn ẹ̀yìn ìgbà
tá a lé olùkọ́ni fìnídìí jọ́ọ̀jì àtàwọn olùkọ́ni tẹ́sítà àrùn tá a gbà tá a lé wọn lọ tán ó ní ká láwọn ti wá mọ̀ ní káwọn ti tètè gbéṣẹ́ fún olùkọ́ni yẹn èyàn nígbà tí ìdíje fi ẹ̀yẹ́lẹ́ adúláwọ̀ tó fẹ́ lórí ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ ó ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn náà ìbá wà èyàn nínú ìdíje ti fi ẹ̀yẹ́ tilẹ̀ àgbáláyé eléyìí tó máa wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà Canada àti Mexico èyàn ò lápá ti bẹ̀ ó ti lórí ọ̀fẹ́ láti ṣàlàyé ẹnìyẹn o ọgbà bẹ́ẹ̀ olùkọ́ni ẹ̀ríṣẹ́ kòchìlè ó ti lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ àwọn agbábọ́ọ̀lù tó máa kó lọ èyàn sínú díje ti Unity Cup èyàn orílẹ̀-èdè England ìlú London ni wọ́n ti gba sẹ́kẹ̀ mọ́tẹ̀yẹn àwọn ọkọ̀ bí ọkọ̀ Kelechi Iheanacho Tolú Arókòdáre ọkọ̀ wọn ò sí ń bẹ̀ èyàn nínú àwọn ọkọ̀ èdè tó máa tẹ̀lé ẹ lọ èyàn sínú díje Unity Cup nìyẹn o dípò ọkọ̀ yẹn ó wẹ́nu sí ní agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nù kọ Plymouth ọkọ̀ tiẹ̀ wà ń bẹ̀ bákan náà Rafiu Dúróṣinmi inú ọkọ̀ ti Pizza òun ló kọ tiẹ̀ wà òun náà máa lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ lápá bẹ́ẹ̀ tẹ́rẹ mọ́fì ọkọ̀ tiẹ̀ náà wà èyàn nínú àwọn ọkọ̀ tó máa lọ sínú ìdíje ti Unity Cup nìyẹn o Fẹ́mi Azeez ọkọ̀ tiẹ̀ náà wà ń bẹ̀ èyàn lápá ti bẹ̀ sẹ́ẹ̀dàgbé pọ̀lù kọ́nẹ́rì sẹ́kọ̀tìlẹ̀ òun ti ṣèlérí fún wa pé ìdíje Unity Cup yẹn àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ńlẹ̀ òkèrè tẹ́nì kankan ò dámọ̀ ó lòún fẹ́ fi ṣàwárí wọn ó ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ òun ó tún lu àwọn agbábọ́ọ̀lù eléyìí tó jẹ́ tabẹ́lẹ́ lápá bẹ́ẹ̀ bọ́n ó ti lù wọ́n síra gangan nìyẹn o ó ń lọ̀rùn balẹ̀jọ́ lápá bẹ́ẹ̀ olùkọ́ni ti gbé ọkọ̀ léde wọ́n dẹ̀ ti kéde àwọn ọ̀nà pléyà àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé ẹ fẹ́ gbé ọkọ̀ wọn rí àwọn ló máa lórí ọ̀fẹ́ láti lọ ó yá láàrin gbogbo ilẹ̀ adúláwọ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àlálẹ́ ẹ̀sìn àwọn tí ń gbà lérò báyìí o pé bóyá káwọn yọ owó àwọn kú o èyí nínú díje CAF Confederations Cup torí ìpè kíni táwọn bá ilé sepò kẹta èyí lórí àkàbà ìdíje ti líìgì lórílẹ̀‐èdè Egypt àwọn ò ní gbá CAF Confederations Cup ń tàwọn o ṣe é fẹ́ gbọ́ ikọ̀ ti àlálẹ́ èyí lórílẹ̀‐èdè Egypt àwọn náà ń gbìyànjú wọ́n ń jà fitafita láti rí i pé àwọn wọ àwọn ikọ̀ mẹ́rin àkọ́kọ́ eléyìí tó máa lọ sójú ilẹ̀ orílẹ̀-èdè Egypt èyí nínú díje ti CAF nìyẹn o ṣùgbọ́n o wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ èyí tó wu àwọn gangan ó ní díje CAF Champions League wọ́n ní báwọn ò bá ti wá qualify èyí fún CAF Champions League àwọn ò lè lọ́ mọ́ báwọn gbá ìdíje àwọn ọmọ secondary school èyí tí wọ́n pe CAF Confederations Cup nìyẹn wọ́n láwọn ò lè gbá o àwọn ìdíje kéékèèké ń tàwọn táwọn ò bá ti qualify èyí fún CAF Champions League àwọn ò yà ní gbà kankan ní ó lọ̀rọ̀ ìbálẹ́jọ́ náà èyí ò lápá ti bẹ ọ̀rọ̀ olówó dé ọ̀dá owó àwọn olókan ẹni ń bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àlàálẹ̀ ẹni ń bá wọn fẹ́ra lápá bẹ wọ́n ti ṣàlàyé o wọ́n ní báwọn ò bá ti gba èyí ìdíje CAF Champions League ẹ̀yà àfàwọ́n lẹ̀ àwọn ò ní nǹkan kan ṣe èyí pẹ̀lú ìdíje CAF Confederations Cup ó lọ̀rọ̀ ìbálẹ́jọ́ lápá bẹ àṣìṣe Òṣùàlà àgbà bọ́là ó lórí ọ̀fẹ́ láti mi àwọn mẹ́ta èyí fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al-Hilal ìgbà wọn fìyà jẹ ikọ̀ ti Al-Qadasiyah àmì ayò méjì mẹ́ta mẹ́rin márùn-ún àmì ayò márùn-ún sẹ́yọ kan ó ní wọ́n fi lórí ọ̀fẹ́ láti bá wọn wí lápá bẹ́ẹ̀ abala tó kẹ́kùn sí àṣekágbá ìdíje Saudi Women's Cup ó ní wọ́n lórí ọ̀fẹ́ láti gbá yẹn àmì ayò àpapọ̀ aggregate 7-2 ó ní kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al-Hilal ó ní wọ́n fi ṣe kéde yẹn èyí fúnkọ̀ ti Al-Qadasiyah èyí ò lápá bẹ́ẹ̀ àṣìṣe Òṣùàlà òun àti kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al-Hilal àwọn méjèèjì wọ́n ti gbéra bọ́ sí abala àṣekágbá èyí ìdíje ti Saudi Women's Cup eléyìí tó máa wáyé èyí láìpẹ́ lájìnà nìyẹn o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al-Hilal àti Al-Nassr àwọn méjèèjì máa gbá sẹ̀mí-fáínà tiwọn lónìí ẹ̀ ń bá wá jáwé olúborí bẹ́ẹ̀ àwọn gangan ló máa lórí ọ̀fẹ́ láti kojú ikọ̀ ti Al-Hilal èyí lábala àṣekágbá ṣùgbọ́n ṣe ń jà yín ó ṣeéṣe kíjà di ìjà ọmọ ìyá méjì láàrin àṣìṣe Òṣùàlà àti Ashley Plumtree torí ìpékinẹ Ashley Plumtree ń gbá bọ́ọ̀lù èyí fúnkọ̀ ti Al-Nassr tiẹ̀ bí Al-Nassr bẹ́ẹ̀ fìyà jẹ Al-Hilal ajẹ́pọ̀mọ̀ ìyá méjì wọ́n máa kojú ara wọn èyí nínú díje ti Saudi Women's Cup nìyẹn o ó ń lọ̀rùn balẹ̀jọ́ náà èèbà ṣe é máa gbọ́rí lọ́nù fi ẹ̀yẹ tilẹ̀ àjálàyé torí pé wọ́n ti ń múra lẹ̀ kúkú kẹ̀kẹ́ kókó kẹ̀kẹ́ ó ti ń lọ lọ́wọ́ lápá bẹ̀ ṣe é máa lọ sínú díje fi ẹ̀yẹ ilẹ̀ àjálàyé lánàá wọ́n ti lórí ọ̀fẹ́ láti fìdí ẹ̀ múlẹ̀ olórin sìnwọ́sìnwọ́ méje wọ́n ti kọrin o wọ́n ti kọ́ àǹtẹ̀mọ̀ eléyìí tí wọ́n ó kọ èyí nínú díje ti fi ẹ̀yẹ tilẹ̀ àjálàyé èyí FIFA World Cup nìyẹn o official anthem wọn ó ti lórí ọ̀fẹ́ láti wà ń lẹ̀ báyìí èyí ò lápá bẹ́ẹ̀ ó ti ṣe lórí ọ̀fẹ́ láti wà Shakira ṣé ẹ mọ Shakira dé akọrin ṣèwọ́ṣèwọ́ fáyínjẹ́ lókè kéńké ọmọ orílẹ̀-èdè Colombia yẹn òun àti Burna Boy ọmọ mi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn méjèèjì ó ní wọ́n jọ lórí ọ̀fẹ́ láti jọ gbórin yẹn bóde gẹ́gẹ́ bí Shakira fúnra rẹ̀ bó ti ṣe lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ lánàá ó ní sẹ́ẹ̀rí orin yẹn dáì ó ní wọ́n pe ó kọ rẹ̀ kìí ṣe dá ikú o DAI ó ní wọ́n pe ó kọ rẹ̀ lápá bẹ́ẹ̀
bẹ̀ oníṣẹ́ ara wọn méjèèjì òun làwọn ti òun àti àjọ NPFL ti kéde rẹ̀ o wọ́n ní sẹ́ rí gbogbo òfẹsẹ̀wọnsẹ̀ pátápátá ó gbọ́dọ̀ wáyé ní àkókò kan náà èyẹ lọ́jọ́ Sunday nìyẹn o eléyìí tó túmọ̀ sí pé gbogbo òfẹsẹ̀wọnsẹ̀ mẹ́wàá eléyìí tí wọ́n máa lórí ọ̀fẹ́ láti gba aago kan náà ó ní wọ́n máa lórí ọ̀fẹ́ láti gba èyẹ lápá tibẹ̀ yẹn nìyẹn o Káyọ̀dé ke má ti ìgbémi débẹ̀ yẹn mò ń bọ̀ ń bẹ̀ yẹn sẹ́ orílẹ̀-èdè England orí yìí mọ̀ wá ń bẹ̀ o ìjẹ́ mọ̀ pé ikọ̀ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n gbogbo wọn ló wà nínú fi ẹ̀yẹ ti àjọ UEFA ní sàtàwáyé ẹni ìsàlàyé ẹ̀kọ́ yẹn wọ́n wà orí ikọ̀ kan láti orílẹ̀-èdè England ó wà nù díje UEFA Champions League ikọ̀ Arsenal ní àwọn wà lábala àṣekágbá ikọ̀ kan láti inú díje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì àwọn wà nínú díje ti Europa League Aston Villa ní ó bójú Tottenham Hotspur jẹ́ lánàá ṣé ẹ wá níkọ̀ Crystal Palace ti wọn àwọn náà láti ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n wà nù díje Europa Conference League ó di mélòó ó di mẹ́ta lápá abẹ England ọwọ́ yín mọ̀ bá o ẹ kó àwọn líìgì yòókù ẹ kó wọn lẹ́rú ní sàtàwá yìí èso òkè ó yẹ gbéra lápá abẹ ọjọ́ Sunday ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn nínú díje líìgì àgbọ̀jẹ̀ ìyẹn torílẹ̀-èdè Nàìjíríà máa wáyé aago kan náà the same time ó ní gbogbo ẹ̀ máa lórí ọ̀fẹ́ láti wáyé eyín ò lápá bẹ ok week 37 wọn máa gbá lọ́sẹ̀ yàgbé àti week 37 àti week 38 aago kan náà gbogbo wọn máa gbá torí pé àjọ NPFL ti kéde lánàá gbèsè ẹ̀fẹ́ gbọ́ àti week 37 àti week 38 aago mẹ́rin gbogbo ẹ̀ máa wáyé o kó má bàa wá di pé ẹ lọ ń gbárìkì fúnra yẹn sẹ́ẹ̀ gbàgbé pẹ́pọ̀ Enugu Rangers àti pẹ̀jọ́ agbábọ̀lù Rivers àwọn jánu léra wọn báyìí lórí àkàbà ní Davis Owumi kéde lánàá wọ́n ní sẹ́fẹ́ gbọ́ àwọn òfẹ́ kọ̀rọ̀ wá di pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbàdìgé fúnra wa wọ́n dìdí rẹ̀ nuwo táwọn fi lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ pé sẹ́fẹ́ gbọ́ kò sí àkókò láti máa yí táìmù padà aago kan náà ó ní gbogbo àwọn máa lórí ọ̀fẹ́ láti gbà tó túmọ̀ sí pé fẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lọ́jọ́ Sunday yẹn aago mẹ́rin ìrọ̀lẹ́ gbogbo ẹ̀ máa wáyé Abia Warrior máa gbàlejò Kú Khalifa El Kanemi Warrior òun àti Niger Tornadoes Enugu Rangers àti Bende Insurance Kano Pillar òun àti Warri Wolves Katsina United àti Korodu City ikọ̀ Kwara United òun àti Eyimba International Nasarawa United òun àti Plateau kojú ara wọn ikọ̀ Rema yóò gbàlejò Bayelsa United ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wiki Tourist òun àti Rivers United yóò mọ̀ gbàlà wọn lálejò ṣé ẹ wá rí Shooting Star tilẹ̀ Ìbàdàn òun àti Barawu FC àwọn méjèèjì wọ́n jọ lórí ọ̀fẹ́ àti mọ̀ yẹnra wọn jẹ èyẹ ní pápá àṣẹrẹ lẹ́kàn sàlámẹ́ eléyìí tó wà èyẹ lọ́dọ̀mọ̀sẹ̀ gbà nìyẹn o ọjọ́ Sunday gbogbo ẹ̀ máa wáyé èyẹ láago mẹ́rin ìrọ̀lẹ́ bó ti ṣe lórí ọ̀fẹ́ láti jẹ́ ó ní mo gbé yín débẹ̀ gáyé tán lápá abẹ yẹn ó yẹ pápá pàtì gbogbo ẹjẹ́ máa sọ èyẹ sọ́wọ́ iwájú lápá abẹ torí ibà méjì kan ọjọ́ tí ń rebi ànọ́rùn rebi àti wọ Cristiano Alvaro dos Santos Ronaldo òróró bàbá àbẹ́jì ó tún lórí ọ̀fẹ́ láti ṣe kinní yẹn èyẹ ní ẹ̀ apá àti ibẹ̀ nìyẹn o ṣé mọ́tà yẹn lánàá Cristiano Ronaldo ó lórí ọ̀fẹ́ láti mi àwọn eléyìí tó tó 100 níye 100 goal lómi lánàá èyẹ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti ànàzà èyẹ nínú díje ti Saudi Pro League eléyìí tó wáyé èyẹ lápàbẹ láti ìgbà tó ti darapọ̀ mọ́ wọn ó ti mi àwọn 100 lápàbẹ torí ìpékinẹ ó mi àwọn ìgbà wọn fìyà jẹ ẹkọ ti Al-Shabab èyẹ lápàbẹ yẹn nìyẹn o João Felix lánàá ọmọ orílẹ̀-èdè Portugal ló náà àmì ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó lùhùn mi lápàbẹ yàtọ̀ sí pé Cristiano Ronaldo ó ti wá fìtàbalẹ̀ báyìí o ìyẹn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó mi àwọn 100 èyàn fúnkọ ti ànàzà Ronaldo tó kọ ìtàn tuntun nínú díje líìgì orílẹ̀-èdè Saudi Arabia ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí ikọ̀ eléyìí tó wà nínú díje líìgì orílẹ̀-èdè Saudi Arabia ní sáà tá a wà yìí tí Ronaldo tí mi àwọn kojú gbogbo ọkọ̀ tó wà bẹ̀ pátápátá ìjọ wọn bá ti kojú ànàzà báyìí Ronaldo gbẹ́dọ̀ mi àwọn ní ìjẹ́ ẹlẹ́ẹ̀kejì rèé tí Ronaldo máa ṣe kinní yẹn torí pé ìgbà tó wà nínú ikọ̀ ti Real Madrid èyàn nínú díje Spanish La Liga alayé dẹ́rù ẹ̀ lásàgbà yẹn náà ó tún wá láǹfààní láti tún dánwò lánàá ó tún ti mi àwọn yẹn lápá àbẹ̀yẹn o Cristiano Alvaro dos Santos Ronaldo ó tún mi àwọn lánàá lápá abẹ òróró bàbá àbẹ́jì ẹgbẹ́ fún bàbá ọjà ó yẹ pápápápọ̀ mbẹ̀ yẹn ẹjẹ́ mọ́ lórí ọ̀fẹ́ láti san èyẹ sọ́wọ́ iwájú lápá abẹ ó yẹ pápápá lórí ọ̀rọ̀ celebration eléyìí tí Arsenal ṣe lọ́jọ́ wọn fìyà jẹ ipò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid èyẹ ní pápá àṣírí Emirates ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ eégún aláré wọn Rooney ló kọ́kọ́ sọ̀rọ̀ ń jẹta lánàá John Terry adéyẹ̀mú kọ Chelsea ń gbàkàdé òun náà ti sun òkú ọ̀rọ̀ ó sùúrù gúdú ó wá fi ránṣẹ́ sípò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ó ní bí ìgbà téèyàn ó mọ nǹkan téèyàn ń ṣe ó ní pé ẹjáwé olúborí semi final ẹ wá wọ final ẹ wá bẹ̀rẹ̀ sí ní jójú ẹlẹ́sìn mẹ́rin àwọn ọjọ́ òyà ìgàgẹ̀nẹ̀dágídí ẹsẹ̀ méjèèjì ẹ wá ń jójú òdìdìrìnkè ó ní káàtì ẹ̀ ní káwọn kékeré ò gbà olùkọ́ni yín tòun tó jájọ́ ọ̀jẹ̀ sórí tiẹ̀ náà sẹ́là àkáyé tiẹ̀ náà wọ rìvásì ni kí ni ju ẹlẹ́sìn mẹ́rin eléyìí tẹ́ wá ń jókè lórí pé ẹ wọ final lásán final tẹ́ ẹ mọ̀ bóyá ẹ máa
àgbà John Terry ní ẹ̀wò ó dé ẹ̀mẹ́jà tara wa ó ní lóòótọ́ àti lódodo òun bá Terry ní ẹ̀wò ó dé ẹ̀mẹ́jà tara wa ó ní lóòótọ́ àti lódodo òun bá sẹ́nà ayọ̀ pé wọ́n ti ẹ̀wọ́ fáínà ó ní ṣùgbọ́n sẹ́ fẹ́ gbọ́ ó ní kò yẹ kẹ́ẹ̀tì ó ní gbogbo ọjọ́ tí wọ́n ń jò yẹn wọ́n ti over celebrate ẹ̀jọ̀ ó ní sí àmọ́ tara wa bẹ́ẹ̀ yóò bá celebrate irú nǹkan bá yẹn ẹ gbọ́dọ̀ láǹfààní láti ẹ̀ tí kọ́kọ́ dáná ó ní ó dá o nígbà tí wọ́n á jójó dàgẹ̀dẹ̀dàgẹ̀dẹ̀ kí àdúgbò báyìí bẹ́ẹ̀ bá wá gbà ń fáínà kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan sáà mọ̀ pé gbogbo àwọn tẹ́ ti fi ṣe yẹ̀yẹ́ báwọn náà bá bọ́ sí títì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ọjà ìjòsí yẹn sáà mọ̀ pé wọ́n àjà yòpa John Terry ó fi ọ̀rọ̀ burúkú ó fi ránṣẹ́ sípò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń balẹ̀ ó ní Honorable Israel Adédèjì Adésọ̀kan ó làwọn gbójú òpó ayélujára wọ́n ní kí ló dé ẹ ká mọ̀ tara wa ẹ̀yin náà celebrate ju ẹ wá lọ àti kẹ́kẹ́ àtàgbà yẹn ẹ wá ń jóge ẹ ń jóge gẹ̀gẹ́ ní kọ́ọ̀pù tẹ̀ ti gbà sẹ́ẹ̀sà gbàgbé pé àgbàlájì Paris Saint-Germain ó lẹ́ máa bá pàdé ń fáyín náà kẹ́ ẹ rọra yọjú àwọn like London like Adó Èkìtì wọ́n láwọn fáǹsì yẹn bí gan wọ́n wá ń jójó kíníkì wọ́n ní wọ́n lọ parojọ́ bì kan Usman Tawa wọ́n ní ṣe nìyẹn náà ó lòun náà lọ dé kéèbù kan sórí wọ́n ní this is too much wọ́n ní kò sọ bẹ́ẹ̀ kò sọ kí ni àmọ́ àkàròyìn tí ì rí ok bóyá kí n kọ́pì ẹ̀ kí n sẹ́ẹ̀dì ẹ̀ sí yẹn kò sọ kí ni àlódéjọ́ tẹ́ ẹ jọ́ ijó dàgẹ̀nẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá rí fáínà gbàǹkọ́ tẹ́ ẹ ti wá celebrate John Terry ni ẹ wò ẹ over celebrate kíní yẹn jọ ó jẹ́ pápápá ẹjẹ́ tó gbé sọ́wọ́ wájú lápá abẹ Adébáyọ̀ Oyinlọ́lá ní Akínbọ̀dé ọwọ́ rí àmúlélé ọwọ́ Ọláfolúṣọ́làkú ẹ ọwọ́ rí àmúlélé lápá abẹ òkè ìyá ọwọ́ Ọláfolúṣọ́làkú ẹ ọ̀ráìtì ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al-Hilal ó ní Al-Nassr máa bá pàdé ní next match bí wọ́n bá lórí ọ̀fẹ́ láti na Al-Hilal ó ti gba líìgì torí pé Al-Hilal yẹn ló wà lẹ́yìn ẹ̀ tó bá ti lè gba 3 point ní Al-Hilal kéde yẹn máa fẹ́ padà sí 5 point ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọkan ló dẹ̀kù ó ti gba líìgì lóòótọ́ èyàn tó bá na Al-Hilal ní o tí ò bá ti rí Al-Hilal náà tọ́ ó lọ nìyẹn ẹ sọ pé ó ti lọ ó yẹ pápá gbéra inú kan Chelsea mo wá mi ò ti kú o kò pọ́mà agbábọ́ọ̀lù kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ó ti bẹ̀rẹ̀ sí ní ìwé báyìí o pé bóyá kò ń kúkú ṣe asọ́nà òbí tó kò ń fi kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ wọ́n fẹ́rẹ́ gẹ́gẹ́ lọ́ọ̀rì yìí darapọ̀ èyí mọ́kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Manchester United torí ìpékinẹ àwọn ọ̀rọ̀ kan eléyìí tó ti ń jáde lápá tibẹ̀ yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní soko pọ́mà pọ̀ èyí mọ́ ìkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United kódà àwọn èèyàn kankan ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn tó súnmọ́ kó pọ́mà pẹ́pẹ́pẹ́ wọ́n ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ ó ṣeéṣe kó lórí ọ̀fẹ́ láti gbéra èyí lọ sínú ìkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Manchester United nìyẹn o ikọ̀ Chelsea àwọn náà dẹ̀ ti ń wò pé sẹ́ẹ̀fẹ́ gbọ́ £90 million ó làwọn máa ta kó pọ́mà báwọn bá tiẹ̀ rí kọ̀ọ̀kankan eléyìí tó fẹ́ rà lápá bẹ́ẹ̀ ó ń gbòó jẹ́ pé èlò wọn gbé inú kọ Manchester City nígbà wọn gbé wá nígbà yẹn wọ́n wá ní sẹ́ẹ̀fẹ́ gbọ́ báwọn bá rí kọ̀ tí ó rà á jẹ́ pé £90 million ó làwọn máa lórí ọ̀fẹ́ láti fi gbé lọ ló máa lórí ọ̀fẹ́ láti bá lọ 42 goal involvement ó ní kó pọ́mà ti ná èyí láti gbà tó ti gbé darapọ̀ èyí mọ́kọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea nìyẹn sẹ́ẹ̀fẹ́ gbọ́ àwọn òròyìn tó jáde lápá bẹ́ẹ̀ ó jẹ́ ọmọ yìí à pọ́sẹ̀ẹ́sẹ̀ o kíkó pọ́mà kó lórí ọ̀fẹ́ láti gbéra lọ́rọ̀ yìí darapọ̀ èyí mọ́kọ̀ ti Manchester United èyí ò lápá bẹ́ẹ̀ ó yẹ pápápá lánàá abala tó gògùn sí àṣekágbá èyí ìdíje ti UEFA champion ìdíje ti Europa League èyàn lórí ọ̀fẹ́ láti wáyé lánàá ó dá bó ló ṣe ṣẹlẹ̀ ẹjẹ́ ń sáré gbé yín débẹ̀ gáyín tán èyí ò lápá abẹ yẹn àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá nínú ìdíje Europa League àti Europa Conference League ó ti ṣe lórí ọ̀fẹ́ láti wáyé ó yẹ pápápá ipò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa ó mọ̀ sí sọ́jí ìyà fún Nottingham Forest lánàá o àmì ayò méjì mẹ́ta mẹ́rin àmì ayò mẹ́rin sódò òun ló fi bá wọn wí lápá abẹ aggregate owó ajẹ́ mẹ́rin sẹ́yọ kan òun ló fi kọ́gbọ̀n jálapa àti bẹ̀yẹn sẹ́ẹ̀rí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Freiburg ó fi ya mẹ́ta sẹ́yọ kan ó fi jẹ́ sí Braga àmì ayò mẹ́rin sí mẹ́ta ó ní àpapọ̀ àmì lápá abẹ ajẹ́pẹ́ àṣekágbà díje ti Europa League Aston Villa àti Freiburg àwọn méjèèjì wọn kò jọ ara wọn orílẹ̀-èdè Germany ó ní Freiburg ti wá lápá àti bẹ̀yẹn ó yẹ pápápá nínú díje Europa Conference League àmì ayò méjì sẹ́yọ kan ó ní Crystal Palace ó ló fi bá Shakhtar Donetsk wí ní tiẹ̀ àmì ayò 5-2 ó ní aggregate tó bá dé pẹ̀lú bó ti ṣẹlẹ̀ lápá abẹ̀yẹn ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ikọ̀ Crystal Palace ó ti wọ abala àṣekágbá sẹ́wọ́n ní Strasbourg òun gbàlejò ọ̀ràn Rayo
Vallecano náà wọ́n mọ́lé àmì ayò kan sódò pẹ̀lú bọ́sẹ̀ wà lẹ́yìn o ikọ̀ Rayo Vallecano òun náà ti wọ abala àṣekágbá òun àti Crystal Palace ní òkojú ara wọn Rayo Vallecano orílẹ̀-èdè Spain ló ti wá èyí lábala àṣekágbá díje Conference League bó ti ṣe lórí ọ̀fẹ́ láti wá ó ní mo gbé yín níbẹ̀ jáyín tán èyí lápá ti bẹ̀yẹ nìyẹn o ṣe ń sún síwájú aago mẹ́sàn-án ó ti kọjá ogún ìṣẹ́jú èyí ò lápá ti bẹ̀ ó yẹ pápápá wàhálà yàásó bìlísì yàásó eléyìí ti ń ṣẹlẹ̀ nù kọrí àmàdúrèdè ó tún gba ọ̀nà míì yọ lánàá o ó gba ọ̀nà míì yọ èyẹ lánàá ṣé ẹ mọ̀ pé wàhálà àjẹta òun gangan ó ní mò ń lórí ọ̀fẹ́ láti jẹ àyín tán lánàá yẹn ṣùgbọ́n wàhálà tá a ló ṣẹlẹ̀ ń jẹta yẹn ó tún ti lórí ọ̀fẹ́ láti gbọ̀nà míì yọ èyí ò lánàá ọ̀nà míì wo ló tún gbà yọ màá gbé yín débẹ̀ dáadáa èyẹ lóòrọ̀ ọ̀tún nínú yẹn o ikọ̀ Manchester City ó fẹ́ tọwọ́ bọ̀wé adéhùn mẹ́ èyẹ pẹ̀lú Josco Padro agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn wọn bákan náà ikọ̀ Newcastle àti Bayern Munich àwọn alákòóso wọn ti jọ jókòó pọ̀ lánàá eyín ò lápá bẹ́ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Anthony Gordon ẹjẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní sọ o kó tó di pọ́ máa lórí ọ̀fẹ́ láti gbàgbọ́ mí yọ Anthony Gordon ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Newcastle òun àti Bayern Munich wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ Arsenal àwọn bá òkú ìṣe òtán ọjọ́ ọkú lọ́jọ́ ọ̀sẹ̀mẹ́ Honorable Israel Adédèjì Adéṣọ̀kan àwọn Gunners nìyẹn Honorable Àníkà Ọdún Ayọ̀ àrò Gunners ńkọ́ ẹ bá ń kí lápá bẹ àsọlọmẹ́kọ̀ gbogbo ọ̀sẹ̀ títí tó fi dé Federal Poli àwọn tí Gunners tó dúró nìyẹn ẹ jẹ́ ń kúkú kí gbogbo wọn papọ̀ torí pé rí àjọ ayé òsè dárin àti dámọ̀dẹ̀ tí mọ̀ yẹn ìgbà yẹn mo ti fẹ̀yẹ̀ bí mo sọ̀rọ̀ mo wá àṣàwọlé ayé apá abọ́ni ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ mu lọ́dọ̀ àwọn Gunners nìyẹn o Honorable Àníkà Ọdún Ayọ̀ àwọn tí Gunners èyàn lápá àti bí gangan nìyẹn o bẹ́ẹ̀ bá rí àrò Gunners ẹ bá ń lórí ọ̀fẹ́ láti ké Honorable Israel Adédèjì Adéṣọ̀kan jàrò number 1 Gunners àpàṣẹ Gunners nílẹ̀ yìí tó fi dókè òkan nǹkan ò ní ṣe yín kò ní ṣẹ̀mí yẹn àsọlọmẹ́kọ̀ọ́ gbogbo Gunners ní ọ̀sìn títí tó fi dé Federal Poli nìyẹn o ẹ bá ń kí ẹ náà lápá bẹ Adéọlá Chasawo Sèyílà aláṣẹ Mana Food tó kárí ayé àwọn Gunners ìyẹn tọkàntọkàn nìyẹn àwọn Gunners tí ò ga tán ó yẹ pápá pálápá bẹ ṣé mọ̀ sọ ìyẹn sọ́wọ́ wájú nìyẹn o ó dínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ọ̀gbẹ́ni Kúnlé ẹ̀ máa bèrè number 1 ti Manchester United ìyẹn nípínlẹ̀ Èkìtì ó yẹ gbogbo Barcelona àfa òrè ló pé babalájẹ gbogbo ìrọ̀nà àwọn ti bákà tó dúró tán Manchester City sọlọ́jà wọlé Olúsìndú Èkìtì olówó orí ọkọ̀ Yasayo àwọn tí Manchester City èdè tó fẹsẹ̀ méjèèjì dúró nìyẹn ó dínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool ọ́fíìsà Òjó Samuela ọ́fíìsà Òjò gbogbo Liverpool tó dúró may you never walk alone àwọn olómi aróńkọ́ up Chelsea ń gbèrò ayé Alhaji Musilu Ọlálérè number 1 Chelsea ìyẹn nípínlẹ̀ Èkìtì nìyẹn o Alhaji borí pé olóòtú sara agbára tó gbé Chelsea dúró gbogbo fagbo ilé ẹ̀rù 60/120 tàbí ọmọ abúlé sowó nǹkan ò ní ṣe yín kò ní ṣẹ̀mí yẹn bẹ́ẹ̀ bàbá rẹ̀ fọlọ́dún ògolúwa tí ń tàn tí ò ní tán owó bàbá mẹ́kẹ́lì mímọ́ ọmọ ológo tí fi pọ̀ fújọ́ bàtà ẹ bá ń tọ́jú Ayọ̀mídé dáadáa àwọn tí Chelsea tó dúró nìyẹn o bẹ́ẹ̀ bá rí Ṣèyí Fálẹ́yẹ aláṣẹ Fasco aluminium owó bàbá kúmi ọkọ̀ ya kúmi ọmọ ìyá sẹ̀lẹ̀ ẹ bá ń kí òun náà lápá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá wárì lápá tibẹ̀ ẹ bá ń kí lápá tibẹ̀ yẹn bàbí Kẹ́hìndé ẹbọ kàǹkà olówó orí ọkọ̀ tó yàn àtinúkẹ́ Canada àwọn ti Chelsea eléyìí tó dúró lápá bẹ̀ ajẹ́gẹ́dẹ́ àlàbọ̀ ọ̀làwálé alága jẹ́ martin ti dá concept àwọn Chelsea eléyìí tó fẹsẹ̀ méjèèjì dúró ní apá abomu wà lápá bẹ́ẹ̀ ókè sẹ́ńtínú kọ Chelsea kò ní àbí kí n kúkú bínú tán wọ́n náà kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ó dá Chelsea ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ láti lọ sínú ìdíje UEFA Champions League ní sáà tí ń bọ̀ ìpayà ti bẹ́ẹ̀lẹ̀ èyẹ nínú kọ Chelsea nìyẹn o torí pé àwọn alákòóso àwọn ti bẹ̀rẹ̀ sí ní kòyòmọ́yọ́mọ́ èyẹ sẹ́tì ara wọn báyìí pé wàhálà mọ̀rẹ́ báà bá ti qualify èyẹ fún ìdíje UEFA Champions League torí pé àti gbé agbábọ́ọ̀lù tó ṣe kàn rẹ̀ èyàn máa lórí ọ̀fẹ́ láti lé o ẹgbẹ́ agbábọ́ọ̀lù wo ó ní òfẹ́ jábọ̀ọ̀lù nínú ìdíje UEFA Champions League ikọ̀ Chelsea ti wá ní ó dáa báwo bá ti rí Champions League lọ a jẹ́ pé nǹkan ti bẹ́ẹ̀ sí rí ya èyẹ ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ikọ̀ tọ̀mìlà ti wá ní ó dáa pẹ̀lú gudugudu méje àti yáyáyáyá mẹ́fà eléyìí tó dùn kọ́ ní í ṣe yìí o àwọn gbé àdéhùn tuntun àwọn gbé síwájú ẹ̀ lápapẹ̀ ó dẹ̀ máa lórí ọ̀fẹ́ láti gbàdé ìyẹn lápapẹ̀ yẹn Andoni Raola olùkọ́ni Bournemouth ti gbogbo yín nàjúmọ́ ikọ̀ Crystal Palace òun náà ti gbórí wọlé lórí ọ̀rọ̀ ẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ní tó dà kì í ṣe fẹ́ nìkan ó wù àwọn káwọn gbé bọ̀bọ̀ yẹn èyí ò lápá ti bẹ̀ èébà Christian Company
ikọ̀ Manchester City àwọn tí ń wo bọ̀bọ̀ yẹn lápá bẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ fẹ́ gbọ́ ó ṣeéṣe kó jẹ́ pọ̀ làwọn fi rọ́pò rẹ̀ èyí olùkọ́ni Pep Guardiola sẹ́ẹ̀ gbàgbé pọ̀ olùkọ́ni ó ṣeéṣe kó lórí ọ̀fẹ́ láti gbéra kó kúrò nínú kọtí Man City èyí ló pe sáà táwọn ènìyàn o ikọ̀ Man City ti wá ní ó dáa méjì ó ń lo olùkọ́ni táwọn ti kọ́kọ́ wọn lẹ̀ báyìí o pé àwọn olórí ọ̀fẹ́ láti gbà ìkànnì wọn làwọn gbà láti rọ́pò Pep Guardiola sẹ́ẹ̀ wá ara wọn méjèèjì tó kọ́kọ́ wọn kò sẹ́lẹ̀ tí ò tí ì gbà abẹ́ ìṣàkóso Pep Guardiola kọjá nù wọn ẹni àkọ́kọ́ ní Enzo Maresca olùkọ́ni kan Chelsea tẹ́lẹ̀ òun àti Vincent Kompany àwọn méjèèjì yẹn ó ní wọ́n kọ́kọ́ wọn lọ́la pàbẹ́ sẹ́ẹ̀dẹ̀gbàgbé Enzo Maresca ṣiṣẹ́ ìjẹ́ gẹ́gẹ́ bí igbákejì olùkọ́ni ìyẹn olùkọ́ni Pep Guardiola ó ṣiṣẹ́ ń bẹ̀ sẹ́ẹ̀rí Vincent Kompany náà òun náà ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ìyẹn lábẹ́ ìṣàkóso olùkọ́ni Pep Guardiola pẹ̀lú bó ti wá lórí ọ̀fẹ́ láti wà ìyẹn lákòókò ìgangan àjẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé kan náà àwọn méjèèjì ó ní wọ́n máa lórí ọ̀fẹ́ láti mú lápá bẹ́ẹ̀ ẹ jẹ́ sáré ka àwọn èsè ẹ jẹ́ ń kàwé ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ tá a wáyé ká tó wá tẹnubọ ìyẹn nàná bó ti máa lórí ọ̀fẹ́ láti lọ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ṣe kókó ni o lónìí Levante Osasuna nínú ìdíje Spanish La Liga Borussia Dortmund òun àti Eintracht Frankfurt lọ́la nínú ìdíje ti German Bundesliga bọ́bá wá di lọ́la líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì aago 12 àbọ̀ ní Liverpool òun àti Chelsea ó máa kojú ara wọn apátápìtì ìjà ó máa wáyé lápá abẹ Alhaji Musiliu Ọlálérè apá àbólẹ̀ máa gbégbá ilé ẹrù 60/120 apá àbò gangan lẹ́gbẹ̀gbà lọ́la o Alhaji borí pé olóòtú sara òkè apá àbólẹ̀ máa gbégbá lọ́la Fálọdún Ọládì plenty ògbólúwa apá àbólẹ̀ gbégbá Ṣèyí Fálẹ́yẹ Ṣèyí Chelsea ọ̀nà wo lẹ fẹ́ gbà fínà Liverpool Bàmí Kẹ́hìndé ẹbọ kàǹkà ọ̀nà wo lẹ gbà láti fìyà jẹ Liverpool lọ́la mo ní ìbéèrè lọ́wọ́ yín ni o aago 12 àbọ̀ lápátápìtì ìjà yẹn òun ló máa wáyé lápá abẹ ikọ̀ Liverpool ló wà ní Anfield ikọ̀ Chelsea ó lọ kógun jà wọ́n Brighton and Hove Albion aago 3 lòun àti Wolverhampton Wanderers ó ní wọ́n jọ kojú ara wọn ikọ̀ Fulham òun àti FC Bournemouth àwọn méjèèjì wọ́n jọ mú nǹkan lẹ̀ lọ́la aago 3 ni o Sunderland àti Manchester United aago 3 nìyẹn náà máa wáyé ikọ̀ Manchester City òun àti Brentford ó kojú ara wọn aago 5 àbọ̀ lọ́la ó nìyẹn máa wáyé lápá abẹ Atletico Madrid ó kojú Celta Vigo aago 5 àbọ̀ lọ́la ni nínú ìdíje Spanish La Liga ìdíje German Bundesliga ikọ̀ Bayern Munich yóò lọ gbéjà káwọ́ bọ̀ọ̀dù mọ́lé aago 5 àbọ̀ ó ní fẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé ìyẹn lọ́la Lazio àti Inter Milan aago 5 nìyẹn máa wáyé lọ́la aago 7:15 Lecce òun àti Juventus wọ́n jọ ṣera wọn léṣe lápá bẹ́ẹ̀ wọ́n bá wá dọjọ́ Sunday àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lélẹ́yìí o ọjọ́ Sunday nínú díje líìgì ìyẹn tilẹ̀ Gẹ̀ẹ́sì bóò ni wọ́n ti lórí ọ̀fẹ́ láti kojú ara wọn lápá bẹ́ẹ̀ ó dá pápápá Burnley àti Aston Villa Crystal Palace òun àti Everton Nottingham Forest àti Newcastle ikọ̀ West Ham United yóò gbàlejò Arsenal aago 4 àbọ̀ ìyẹn lọ́jọ́ Sunday nìyẹn máa wáyé ìdíje ti El Clasico lọ́jọ́ Sunday aago 8 ni o Barcelona wà ní pápá ìṣeré Camp Nou òun àti Real Madrid àwọn méjèèjì ó kojú ara wọn bó ti máa lórí ọ̀fẹ́ láti jẹ́ nìyẹn ẹ jẹ́ sáré polówó tí mò ń ta kí n lọ kí n padà bọ̀ ná tí n bá lọ tí n bá dé wà lórí ọ̀fẹ́ láti gbé yín débẹ̀ dáadáa ìròyìn kúnlẹ̀ olùyànnà ti jókòó ẹ jẹ́ àlọ́ náà ká padà káwá tẹ̀sọ́wọ́ wájú ẹ̀ lẹ́ńbẹ̀ wo mò ń padà bọ̀. ìgbà tó gbá ní ṣìbálẹ̀ àgbọ̀nmi ìran kọ̀ǹkọ̀ tó kọ̀ǹkọ̀ ní ṣìbálẹ̀ odò Midas Hotel irú kan ṣọ̀wọ́n láwùjọ òkúta ẹyẹ tí ó ṣe bí ọ̀kẹ́ ò sí nígbó ẹja tí ó wọ àrògìgbà lójú òsínlálẹ̀ odò kìnìún olólà jùlọ bá ẹranko mo débẹ̀ mo bá a bẹ́ẹ̀ àyíká tó fọkàn ẹni balẹ̀ ìgbàlejò tó múnú ẹni dùn iná mọ̀nàmọ́ná oníwákàtí 24 láì ṣẹ́jú rárá yàrá tó tutù fọkàn ẹni balẹ̀ pẹ̀sẹ̀ oúnjẹ àjẹgbádùn máwọ̀ ẹni dán àjò bí ilé táwọn tó fẹ́ ìfọ̀kànbalẹ̀ tí ń gbádùn ara wọn ààyè wà láti ṣe conference ayẹyẹ àwẹ̀jẹwẹ̀mu ìpàdé iṣẹ́ àti ètò lóríṣiríṣi 15 to 19 Midas Avenue along University Road Adó Èkìtì nípínlẹ̀ Èkìtì láwà Midas Hotel ọ̀gá ni ẹ jọ̀ọ́. ọmọ ní Olúwa ọmọ inú sì ní èrè rẹ̀. àwọn èwe Children's Day 2026 tún ti bá wa láyọ̀
ẹ̀yin èwe ẹ kú ọdún o. ṣé báyìí náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ọ̀gá nìkan wá jẹ́ láwùjọ òkúta àwọn iléeṣẹ́ rédíò tó gbàràwọ̀ nílẹ̀ yìí. Midas Radio 90.5 FM Adó Èkìtì àrà ọ̀tọ̀ ní tiwa lọ́dọọdún. Children's Day 2026 àyájọ́ àwọn ògo wẹrẹ tó máa wáyé lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún May 27 ọdún yìí. a ti pèsè ìgbádùn ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ fáwọn ọmọ yín lọ́jọ́ náà. ẹ má mísì ẹ o. torí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì a tún ti múra sílẹ̀ dèyìn lọ́dún yìí. ẹ kú ojú lọ́nà. Jagunlabi dé ó yẹ kíra fún ọba wọlé dé kẹlọ sílẹ̀kùn ó kànnà ẹ má lọ fojú dẹkùn ọba òrẹ́lẹ̀ pé méjì láàfin Jagunlabi dé ó yẹ kíra fún ọba wọlé dé kẹlọ sílẹ̀kùn ó kànnà ẹ má lọ fojú dẹkùn ọba òrẹ́lẹ̀ pé méjì láàfin. It's your boy Pepe K. I'm hanging out with Otumba Fagbemi Bernard, Otumba Sports. ẹ káàbọ̀ padà lápá tibẹ̀ ó yẹ eré gbogbo tẹsẹ̀ tí ní ẹjẹ́ á máa gbéra lọ sọ́wọ́ iwájú ìtẹ̀síwájú lọ́pàá àṣẹ́gun olórin tó bá dé lápá tibẹ̀ yẹn ó yẹ pápápá ẹjẹ́ á lórí ọ̀fẹ́ láti kọ́ ọmọ ọlọ́jọ́ bí torí ibà méjì kọ́ o bíbélì ní kọ́ wa ká lè máa káyé ọjọ́ wa ká lè fọkàn wa sípa ọgbọ́n ẹjẹ́ nǹkan ọmọ ọlọ́jọ́ bí lónìí ọ̀gá àti aníkànnì yìí adélé ọ̀gá àgbà ìyẹn níkànnì tá a wà yìí olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams dj sheflix òní lọ́jọ́ bí ọ̀gá mi o àsọdúnmọ́dún láwọ̀ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rò láwọ̀ àsọ̀rọ̀mọ́rò bí pèrègùn bá yọ pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wálé ayé dj sheflix olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams eléwèlé wàna ọjọ́ bíi tòní yóò sàyìn sọ́wọ́ sàyìn sọ́ma ó tún máa padà sàyìn èèyàn sáìkú tí ń ṣe báàlì ọ̀rọ̀ torí ibà méjì kọ́ gbogbo igi tẹ́lẹ̀gbèdì bá fọwọ́ kàn báyìí igi yẹn máa dún ní gbogbo tẹ́ ẹ̀ bá dáwọ́lé èèyàn nínú ọdún tuntun tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti wọ̀nyí ó máa lórí ọ̀fẹ́ láti já sí i gbogbo tí ń jàtọ̀ lọ́ọ̀bà mi àláwùrà bí sáré gbé mi lọ sínú ìwé ìdíta rólómẹ orí kejìdínlógún ẹjẹ́ ń bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní kí n kọ́kọ́ ti bẹ̀ yẹn kà ókè orí kejìdínlọ́gbọ̀n ó ní mò ń lọ kì í sì kejìdínlógún àsìwí òtá sì sọ chapter 28 ni ẹ gbé mi lọ ó ti ṣe lórí ọ̀fẹ́ láti wà sáré gbé mi látẹsẹ̀ keje káti bẹ̀ yẹn kà á lápá bẹ̀ torí pọ̀ ní ọjọ́ bí èèyàn adélé ọ̀gá àgbà wa ń kàn nìyé olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams sẹ́ẹ̀rí gbogbo òde tí mo fẹ́ kà èèyàn nínú ìwé èdè tarónúmì orí kejìdínlọ́gbọ̀n látẹsẹ̀ kejì yẹn olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams òun ló ní lápá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá darapọ̀ mọ́ mi èèyàn lójú òpó facebook láti bá ń gé ọ̀gá mi èèyàn kó ayẹyẹ ọjọ́ bí ajá pé gbogbo ẹ̀yin náà ẹ máa pín nínú òre yẹn nìyẹn ó yẹ pápápá gẹ́gẹ́ bí ìwé èdè tarónúmì orí kejìdínlọ́gbọ̀n ti ṣe sọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ keje oníṣẹ́ rí gbogbo òbùkún wọ̀nyí ó máa ṣe sórí rẹ o olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams ìbùkún ni fún ọ ní ìlú ìbùkún ni fún ọ lóko ìbùkún ni fún ọmọ inú rẹ àti ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ ìbùkún ni fún àgbọ̀n rẹ àti fún ọpẹ́ ìkó àkàrà rẹ ìbùkún ni fún ọ nígbà tó bá wọlé ìbùkún ni fún ọ nígbà tó bá jáde ìbùkún ni fún ọ nígbà tẹ́ ẹ bá tún jókòó sọ́fíìsì gan bó ti ṣe wà bẹ́ẹ̀ nìyẹn ọlọ́run wàá mú yín ga ìyẹn ju àwọn ọ̀tá yín lọ ọlọ́run mú káwọn ọ̀tá yẹn yóò mú kí wọ́n lulẹ̀ wájú yẹn bàbá dìde sí yín lọ́nà kan wọ́n sàn wájú yẹn ìyẹn lọ́nà méje nìyẹn o ọlọ́run ọba mi àláwùrábí yóò sọ àwọn ọ̀tá yín di ẹni ìkọlù ìyẹn níwájú yín nìyẹn o ọlọ́run wàá pàṣẹ ìbùkún sórí yẹn àti nínú àká yẹn àti gbogbo tẹ́ ẹ bá fọwọ́ yín lé sẹ́ńdúró lẹ́sẹ̀ kẹjọ yẹn àbí kí n mú ẹsẹ̀ kẹsàn-án máa ẹsẹ̀ kẹsàn-án yẹn sọ pé ọlọ́run ó fìdí yín kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀ bí ó ti búra fún yẹn àti bí ó ti ṣe pálọ̀ṣẹ̀ fún yẹn
lápá abẹ ọlọ́run wà á gbé yín ga èyàn ju gbogbo àwọn èèyàn lọ gbogbo àwọn èèyàn tó bá rí yín ó dẹ̀ máa pè yín ní alábùkún fún bó ti ṣe wàá nù wé orí dáfídì orí kejìdínlọ́gbọ̀n nìyẹn ṣé ẹ máa ka bíbélì lọ torí lónìí ọjọ́ ayọ̀ ló jẹ́ fún wa èyàn nìkànnì tá a wà nìyẹn o olúwa ṣe tó tọ́pẹ́ fún mi báyọ̀dé williams ọ̀gá àtẹ̀mí dáadáa òní lọ́jọ́ òbí ẹ bọ́ sójú òpó facebook ẹ máa bá ń kí sọ́dọ̀ wa ẹ máa bá ń kí ọ̀gá mi ẹ kí ọ dáadáa o ìbàjẹ́ mọ̀ tí ẹ wà lára wòlú eléyìí o èmi ní kà á síwájú mr french sir inú ẹ kú ojúmọ́ bàbá yìí sì ba birthday greeting tí mò ń ṣe jẹ́ èmi ní kà á síwájú ẹjọ́ lèmi àti àwọ̀lú dẹgbẹ́ tí àwọ̀lú ọmọ fún pé kí n kà á síwájú ẹ kà á síwájú bẹ́ẹ̀ yẹn bá jù yẹn lọ ẹ kà á síwájú sẹ́mi ní kà á síwájú ọ̀gbẹ́ni akínlábí adéwálé ẹ kí àwọn ará ilé inú ń bí mi. A kí gbogbo àwọn èèyàn wa káàkiri ibi tí wọ́n ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa fún ti àárọ̀ tòní pé a kú ojúmọ́ a kú ojúmọ́ a kú ojúmọ́ mọ́ ojúmọ́ aláyọ̀ lónìí a jẹ́ fún wa òní ọjọ́ krúf òní ọjọ́ krúf mò ń bọ̀ ná kí lẹ pò ní. òní ọjọ́ krúf that is Friday ní èdè French. nǹkan mọ̀ wá dé báyìí o. òní ọjọ́ krúf àáṣì ọ̀pọ̀ ẹ̀ láyé lágbára lọ́wọ́ Ọlọ́run. ní èdè Faransé ti yín krúf ní ọjọ́ Jímọ̀. that is Jímọ̀ olóyin krúf òní Jímọ̀ lédè France. A ti mọ krúf ti ọdún yìí tóṣù yìí a mọ ọ̀pọ̀ rẹ̀ gbogbo tí ń jẹ́ tọ́lọ́run lókè ẹ ṣé ẹ kú ojúmọ́ Gumi Sport yín ni o Abdul Akínlábí Adéwálé títa àná ti bá àná lọ so kẹmọ́ rò pé French máa tún fi dárúkọ rárá ẹ tún di ètò àṣọ yẹn tún dì í mú. pé òní ni ọjọ́ krúf. òní ni krúf that is Friday. krúf ni Friday. krúf Friday lédè French. ẹni ọ̀wọ̀ Báńgbóyè wọ́n pè mí ní àná pé àwọn ń wá French interpreter o bẹ́ẹ̀ bá lè bá wọn wá àyàn tí ó wàá máa interpret fáwọn ní èdè French. ṣé ní chọ́ọ̀chì wọn. ní chọ́ọ̀chì tèmi ṣé àwọn náà ní ṣọ́ọ̀ṣì mi ní ṣọ́ọ̀ṣì. òun náà mo sọ pé kò sí wàhálà tó bá dọjọ́ Sunday máa yọjú sí yín. ẹ lọ bá wọn kékeré nìyẹn màá rán àwọ̀lùmọ̀tẹ̀ sí wọn. sáwọ̀lù ti lè gbọ́ àwọ̀lù tí mo pè lánàá tí ń sọ àwọn French kan tí ò sínú ní sálárì. ibi tẹ́ ti mọ̀ pé àwọ̀lùmọ̀tẹ̀ àti Pasco aluminium bí mo ṣe ń lọ bẹ́ẹ̀ làwọn ń tẹ̀lé mi ibi tí n bá fẹsẹ̀ lé náà làwọn náà fẹsẹ̀ lé bẹ́ẹ̀ ni awóṣèyílà náà ara àwọn ọmọlẹ́yìn náà ni. pé gbogbo àwọn tẹ̀ ń sọ yìí báyìí. gbogbo ọ̀nà gbọ́ French pápátá. tàlítàkùm ó túmọ̀ sí wípé wọ́n ní ìmọ̀ nínú tán pè ní French. táwọn gbé tàlítàkùm. wọ́n dé mọ̀ nínú French ni bẹ́ẹ̀ ni ẹni tàlítàkùm lọ́dọ̀ tí. bẹ́ẹ̀ ni èdè French ni oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ bá pàdé ẹ̀yẹ sàmọ́. irú àwọn àwọ̀lú báyìí tàlítàkùm ni wọ́n. tàlítàkùm ni àwọ̀lùmọ̀tẹ̀ Christopher tàlítàkùm ni Ṣèyí Fálẹ́yẹ Fasco aluminium tàlúntàkùm ni awóṣèyílà àwọn tí wọ́n gbọ́ French níbi tí n bá fẹsẹ̀ lé làwọn náà fẹsẹ̀ lé. ó dà ẹ má mọ̀ bínú ẹ jọ bí olùṣọ́ àgùntàn Báńgbóyè tó bá fẹ́ sọ pé ẹ ṣí bíbélì yìí sínú ìwé Matthew bó ni wọ́n sì sọ nínú French. ìyẹn ló rọrùn jù wọ́tàkùm French wọ́tàkùm ni pé ẹ ṣí bíbélì ìyẹn ni wọ́tàkùm sínú ìwé ditalólómì ó túmọ̀ sí karakíófì kì í ṣe kàlákíófì o kàlákíófì bẹ́ẹ̀ ni ìyẹn ni ditalólómì. ẹ kú lórí ẹ. kábọ̀ wulẹ̀. àìgbọ́ French ṣe rí French táwọn èèyàn kọ́ nígbà yẹn ìgbà tó jú dúdú ni tí ń bí òní táìmù tá a wà yìí that is tí ń bí òní French this time around. ok pété bá sọ pé this time around pé tí ń bí bẹ́ẹ̀ ni this time around ni túmọ̀. Alhaji Musili Ọlálérè ọmọ ọlọ́jọ́ bíi àná wọn ni ọ̀rọ̀ yìí ti wá fẹ́ alámòjútó ọ̀rọ̀ yìí ń fi àmójútó báyìí pé French yìí báyìí kó máa gbé àwọn lọ́bi tí àwọn ò mọ̀. kò lè gbé yín lọ́bi kankan kùrùfùm ó ní pé ibi tẹ́ ẹ wà náà lẹ máa wọ̀ ibẹ̀ náà ni pé rárá. ẹ fi French kí Alhaji fayẹyẹ ọjọ́ bíi àná Alhaji Musili Ọlálérè alukahuru that is alukahuru ẹ kú ojúmọ́ ìyẹn ní èdè French alukahuru ó ní ẹ kú ojúmọ́ ẹ kú ọjọ́ bí àná ńkọ́. tá a bá sọ pé a kú ọjọ́ bí àná ó túmọ̀ sí pé muruhul birthday ẹ kú ọjọ́ bí àná. kẹ̀kẹ́ wuruhum birthday ẹ kú ọjọ́ bí àná bẹ́ẹ̀ ni ẹ máa kọ́lẹ̀ torí ẹ̀sáàmù lè wáyé lọ́la o. Alhaji Musili Ọlálérè wuruhum birthday ẹ kú ọjọ́ bí àná ẹ ti gbọ́yàn bá wuruhum birthday ẹ ti gbọ́ bá wọn ẹ kú ọjọ́ bí àná. DJ Sheflis ẹ kú ọjọ́ bí òní. birthday ẹ kú ọjọ́ bí òní. irọ́ ó ti jọra wọn wuruhum birthday lẹ kú ọjọ́ bí àná tòní ńkọ́. àná ló ní s nínú tòní ò ní s wuruhums birthday ẹ kú ọjọ́ bí àná tòní wuruhum
birthday ẹ kú ọjọ́ bí òní DJ Alhaji Musiliu Uruhums birthday DJ Sheflix Uruhum birthday ẹ kú ọjọ́ bí àná àti ẹ kú ọjọ́ bí òní Jésù olùgbàlà ẹ ti gbọ́ yẹ báyẹn ẹ ti gbọ́ French ẹ tí ì rí nǹkan kan Olúwa Káyọ̀dé Yẹmíjẹ ó ní I don't want to believe in this man ó ní French yín lọ́jọ́ kò ń lù sí customer lánàá pé òun lọ rèé sọ French sí customer ó ní customer bá bínú lọ. Kò sí wàhálà àìtí ní ìmọ̀ French tó náà ni ẹ̀ṣẹ̀ gbọ́lẹ́ owó tí ì di tàlútàkùn mi ẹ̀ṣẹ̀ gbọ́ lọ́jọ́ méjì ẹ lọ sọ sí customer lò tó oṣù mẹ́fà sọdún kan kẹ́ tó lè mọ̀ sọ sí customer àwọn àwọ̀lùmọ̀tẹ́ àti ṣèyí fa awóṣe ìlà kankan gbogbo àwọn yẹn ti gbọ́ tẹ́lẹ̀ so anybody anywhere náà ti lè sọ. irú àwọn tẹ́sẹ̀sẹ̀ ń kọ lánàá báyìí ẹ mọ̀ báyìí àti àwọn ò tí ì di tàlítàkùn. tí ì sí tàlítàkùn kẹ́ni ìdánṣẹ́ bẹ̀rẹ̀ níjẹta. ó dà ẹjẹ́ abẹ ọjọ́ ti lọ ẹjẹ́ àṣìṣe torí ìjọba àkókò ẹjẹ́ wọnú kọ Real Madrid àráyè sọ̀rọ̀ pẹ̀ lánàá. bẹ́ẹ̀ni. wàhálà tí amẹ́nubà lánàá ó ti padà di ẹni ọ̀wọ̀ fálànà kìí ṣe wùrúwúrú bẹ́ẹ̀dẹ̀ náà sọ àbẹ̀wò ni wùrúwúrú bẹ́ẹ̀dẹ̀ ẹni ọ̀fẹ́ fálànà ìlera ni òde èwo ni wùrúwúrú bẹ́ẹ̀dẹ̀ sẹ́sìkò immaculate wọ́n sọ bẹ́ẹ̀ fàgbàlagbà àwọn olùmọ̀tẹ́ ní gbẹgbẹ́lẹ̀ tí mo kọ́ lónìí o kí n á di ẹ̀mílẹ̀ tó ń kọ́ mi lánàá èwo ló kọ́ mi lánàá French ni ìwọ àtọ́gá yẹn ọlásùnkànmí òkè oníṣẹ́ French lélẹ̀ àbí Arabic ẹ̀yin lẹ mọ̀ nínú ìpẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ayé àjẹta ni wàhálà ti bẹ̀rẹ̀ láàrin Federico Valverde àti eléyìí tí wọ́n jọ ń rúnra wọn Aurelien Tchouameni pápá àṣẹrẹ oní Tchouameni ló ti kí ọ̀rẹ́ Federico Valverde ní ẹ̀kí ìjẹta Valverde ni friendly ni friendly là ń ṣe ẹ̀kí ṣe lè tó báyìí wọ́n ṣẹ́tù mátà yẹn níjẹta kódà àwọn méjèèjì tàùn síra wọn nígbà wọn kò lórí pápá mo ṣàlàyé ẹ̀ lánàá ṣùgbọ́n ní àárọ̀ àná ní training tán tó ṣe ọ̀rọ̀ yìí ò tán nù Valverde o bó ti ṣe wọ orí pápá báyìí ẹsẹ̀ Tchouameni ní wákì olùkọ́ni wọ́n wá wo ohun tó ṣẹlẹ̀ lánàá pé kò yẹ kó máa lọ báyìí olùkọ́ni bá ní ọ̀dà nítorí ó ṣèrè ẹ bó ń gbé Tchouameni àti Valverde sí ojú ilé kan náà kájọ jẹ́ tíìmẹ̀tì ara wọn sábà pé tó bá ti jẹ́ tíìmẹ̀tì ara wọn wọn à nílé síra wọn lẹ́kì ṣùgbọ́n síbẹ̀ Valverde ò gbà o bí wọ́n ti jọ bọ́sẹ̀ gbé ara wọn òun náà ọmọ Tchouameni ó gbé bọ̀ dání Valverde ó sì lọ́ọ́ bá fúnra lára rẹ̀ yóò sì kílẹ̀kì ọ̀rọ̀ ìwé bí Tchouameni ní pé kí ló tó fẹ́ ó di wàhálà nígbà àwọn wọ yàrá àwọsọ àwọn méjèèjì kọjú síra wọn díẹ̀ lókù wọn bá gbára wọn lẹ́sẹ̀ ṣùgbọ́n bí wọ́n ti ibi Tchouameni ti kọjú sí Valverde ó dàbí ẹni kó ti Valverde ṣubú o ó sì forí gbálẹ̀ ilé ìwòsàn òun ló gba Valverde tẹ̀ kódà olùkọ́ni wọn gan ó tẹ̀lé Valverde délé ìwòsàn lánàá ni ìròyìn wájú ọmọ yá pé ó dàbí ẹni pé wọ́n ní Valverde forí ya o ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àti Real Madrid lọ́jọ́ Sunday gan àbí àwọn àti Barcelona lọ́jọ́ Sunday Valverde ò ní gbá bọ́ọ̀lù ikọ̀ Real Madrid ti wá kéde lánàá pé tán àwọn ò fìyà jẹ Valverde àti Tchouameni ẹni tí wọ́n ṣe òun ó tako òfin àwọn ò fìyà àwọn ò fi jẹ wọn ọ̀gbẹ́ni Akínàbí Adéwálé ibo ni ikọ̀ Real Madrid yóò gbé wàhálà ẹ mà kébò ká àwọn wàhálà tó ti ṣẹlẹ̀ ń bẹ̀ náà lánàá Rudiger lọ́ọ̀rẹ́ gbá kàràrà sí létí Kylian Mbappe ó sọ̀rọ̀ sí igbákejì olùkọ́ni ẹ má wulẹ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ èmi lẹ̀ ń bá wì ẹ sọ ẹ jáde tán sí mi kémi náà jáde tán sí yín gbogbo wàhálà àti bìlísì níbo ni ikọ̀ Real Madrid yóò gbégbà kódà agbápẹ́ ààrẹ wọn gan Florentino Perez ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù lánàá èyí wá ní ìpàdé kí ni ṣe ta lóríṣun ṣòro ìbọn gan ni major problem tíìmù yẹn níbo ni ikọ̀ Real Madrid yóò bá yàrá jábá. ẹ ṣe Mr. Fabric kí lẹ pè mí. Mr. Fabric that is Fagbemiro. ṣé Fabric ni ọ̀tọ̀ ní tẹ́ pé ọ̀túnba lánàá. ọ̀tọ̀ lọ́túnba. Fabric ni tòní. bẹ́ẹ̀ni ẹ ṣe Mr. Fabric ló túmọ̀ sí Fagbemiro. ẹ má wulẹ̀ fi ẹ má fi French pé o kọ tèmi ẹ pè mí lóko tí mò ń jẹ́ táyé mọ̀ mi mọ́ ìwọ Fabric. náà ni Fagbemiro Fabric ní French. àní ẹ má pè ní French kọ́ French ẹ má Fagbemiro ń jẹ́ Fagbemiro. ẹ ṣe o. tá a bá wo inú kọ Real Madrid dáadáa ó dàbí pé kì í ṣe pé ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ẹ má jà tanra wa ẹni tó bá ń stọ́dì wọn dáadáa a mọ̀ pé látìgbà tí wọ́n ti gbé
Mbappe ló dàbí pé. akéwòmí Ebenezer Akínkúnlé ọlọ́run ní jẹ́ ó ní pẹ̀lú bí mo ṣe ń ba yín rìn yín mọ̀ fi French passport gbé òbá wọ́n ló máa sèyàn èmi ò máa sọ̀rọ̀ yín lọ jù. ó dàbí pé ìgbà tán ti gbé Mbappe mo fẹ́ lè sọ pé ní nǹkan ò ti fi gbogbo ara gún nínú ọkọ̀ Real Madrid tẹ́ bá dẹ̀ wò dáadáa Mbappe ó ń score dáadáa ó change nǹkan but ìkùnsínú sì wà nínú àwọn kan pé ìgbà tó dé àwọn kan ò rógo wọn lò mọ́ nínú ọkọ̀ Real Madrid ṣé wá rí ti ẹ tó wà lágbọnú ikọ̀ Real Madrid ló dàbí pé ọwọ́ ẹ̀ ni wàhálà yìí ti wá torí pé mò ń wò pé. ìyẹn Florentino Perez. bẹ́ẹ̀ ni ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ẹ bá ti rí ikọ̀ tó bá ti gbé olùkọ́ni tó gbé sí abẹ́ pléyà kò sígbà tí irú ẹ̀ ò ní máa wáyé ṣe rí Real Madrid ikọ̀ tó gàǹgà tí gbogbo pléyà wọn pápátá ló gàǹgà lójú ara wọn pé yín tá a bá ṣe nínú ọkọ̀ yà ṣe gbé ni so òun ló dàbí pé ó ń fa ìkùnsínú láàrin ara wọn tó bá dẹ̀ múra tó bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń lọ bí eléyìí ẹ mọ̀jà tanra wa ikọ̀ wọn ó padà tú gbẹ̀yìn ní so níwòye ti tèmi Pereira gan lódìdí jẹ́ okùnfà ìṣòro nínú ikọ̀ wọn tán bá wọn bá lọ bí eléyìí àìgbọ́ra ẹni yé sísìn ò tí ì parí o ẹ sì wòye má ọkàn pé líìgì ti lọ ná. líìgì ti lọ level point lásán ní bàtà fínà tí bàtà báyìí lù wọ́n lópin ọ̀sẹ̀ líìgì ti lọ already but tán bá ń ṣe báyìí bá a lọ èyí tó máa ṣẹlẹ̀ ní next season kò sẹ́ni tó lè yé o pọ̀ ju gbogbo ẹ lọ àwọn alákòóso wọn ni kó pè wọ́n jókòó níbi tán ti ń gbọ́ kó bá wọn sòótọ́ ọ̀rọ̀ tán bá ń ṣe báyìí lọ nǹkan á dàrú fún wọn kọjá ilé o. ok ó dáa ẹ jẹ́ lórí ọ̀fẹ́ ẹ jẹ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá Aston Villa Nottingham Forest olùkọ́ni Unai Emery ó tó fi hàn lánàá pé master lòún sẹ̀ olóyè ká máa pè ní master pọmọpọmọ olùkọ́ni lánàá John McGinn ó mi àwọn méjì fúnkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Aston Villa láti rán Nottingham Forest padà sílé lọ́wọ́ òfo ẹ já wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. ṣe rí ká mọ̀ tán ra wa ṣe mọ̀ pa sọ ní àárín ọ̀sẹ̀ tó lọ pé táwọn olólùfẹ́ Aston Villa ń bínú. Mr. ọlọ́wà Emmanuel French ni àwọn ń kọ́ yín kì í ṣe Hebrew tàlítà kò mú lọ́dọ̀ tí yín lè mẹ́ni ní Hebrew ó lè mẹ́ni ní French tiwọn French ti àwọn tí wọ́n àkọ́bí kàkàtàkà ẹ̀. kì í ṣe tàlítà kò mú tinú bíbélì ni mò ń sọ tí í ṣe ti Hebrew ti French lélẹ̀ tẹ́ bá lọ sínú French book ẹ má wulẹ̀ tí ẹ júwe bí wọ́n ti rí ẹ má júwe bí wọ́n ti rí ẹ má sọ̀rọ̀ Unai Emery lọ. ṣe rí Emery tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ a ti ń sọ tẹ́lẹ̀ pé tá a bá sọ̀rọ̀ nípa pé ká jẹ́ olùkọ́ni mo gbé oríyìn fóun náà ẹ̀dẹ̀ wá wo ìgbà táwọn àwọn alátìlẹyìn tán fárígá pé wáì tó ṣe lè to second 11 against match kan tí wọ́n lù sí à ń sọ pé torí ìdíje tó ní síwájú tí ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ni tí wọ́n ń ṣe òun lòun náà ṣe ẹ wá wo ibi tó yọrí sí òótọ́ ìbákan méjì lèèyàn bá lọ sógun but ìbọn ṣe jáwé olúborí á fún wọn ní kọ́ even inú àwọn olólùfẹ́ gan ti ń dùn pé no nǹkan táwọn ń retí òun ló ṣẹlẹ̀ òun la fi sọ pé olùkọ́ni míì nígbà míì tó bá ṣe nǹkan ó ń ṣe torí nǹkan tó ní síwájú òun ló ṣe ń ṣe tó àfi tí nǹkan bá kàn gbẹ̀yìn yọ fún olùkọ́ni bẹ́ẹ̀ òun náà kì í ṣe ní oríyìn against nǹkan tí wọ́n ṣe kó tó di pé wọ́n ní máàcì ìṣe pé gbogbo àlà ń bẹnu àtẹ́lù nígbà yẹn especially àwọn olólùfẹ́ Aston Villa pé kí ni nǹkan tó ṣe láti lùsì máàcì torí nǹkan tó ní síwájú òun ní so mo gbóríyìn fún tàbá sọ nípa olùkọ́ni òun náà orí ẹ̀ wà ń bẹ. ẹ jẹ́ sọ àwọn nǹkan kan tí mo rí nù fẹsẹ̀wọnsẹ̀ àná tẹ́mi fi pàtẹ́wọ́ fún olùkọ́ni olùkọ́ Victor Lindelof center defender ni olùkọ́ni players mi fi lánàá ìgbà mo rí line up yẹn tí mo rí Lindelof mi fi kí ni bàbá ìfẹ́ ṣe Lindelof midfield ó neutralize Morgan Anderson pátápátá pẹ̀lú ọ̀sán eegun agbára tí Lindelof fi play midfield yẹn lánàá ó dẹ̀ sọ Anderson agbábọ̀ Nottingham Forest tí kò máa yùn lé kí 100 million àbí tí máa sì ti náà ó sọ di òfo lánàá èmi rí ìgbésẹ̀ yẹn lásán gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó bà nǹkan jẹ́ mọ́ pẹ̀lú agbábọ̀ Nottingham Forest la because tí Morgan Anderson bá ti jẹ́ kí bọ́ọ̀lù yẹn jáde tí bọ́ọ̀lù bá jáde ládùn Morgan Anderson gbogbo wájú Nottingham Forest òfo èyí tí wọ́n ṣe tí wọ́n fi bambus kan Chelsea ní weekend ó dàbí ẹni pé fẹsẹ̀wọnsẹ̀ lolùkọ́ náà rí pé ṣé tí a tó fẹ́ practice rèé ó wá bá wọn gbé bulldozer kan síbẹ̀ decision yẹn lásán ó kún nǹkan tí olùkọ́ni fi tó fi lórí ọ̀fẹ́ láti kójọ lánàá tá a bá wá wo gbogbo àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Gẹ̀ẹ́sì olùkọ́ni tó máa súnkọ̀ wà pápá àṣẹ yẹn lánàá ó dà pé mo rí lẹ́ẹ̀kan tá a bá wo gbogbo àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Gẹ̀ẹ́sì tó gbá bọ́ọ̀lù lórí pápá yẹn lánàá bẹ̀rẹ̀ látòrí jọmọ díẹ̀ sọmọ England bẹ̀rẹ̀ látòrí Oli Watkins àtàwọn yòókù tẹ́jọ́ ọmọ England gbogbo wọn pátá ló fẹ́ẹ́ ṣe dáadáa ìyàn lánàá
ara àṣòro tí olùkọ́ni àtọ́másúkọ̀ ó nílé World Cup ló sì ti ń súnmọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹjẹ́ ń gbàbẹ̀ yẹn wọnú ọ̀rọ̀ tí irú ni sọ pé kọ́lùkọ́ni má fi ọ̀tẹ̀ sí o Trent Alexander-Arnold ó deserve láti tẹ̀lé England lọ World Cup ṣé ẹ̀rí Arnold bí ẹni pé performance ẹ̀ fúnkọ́ Real Madrid lately ó deserve láti wà nínú plane tẹ̀lé orílẹ̀-èdè England lọ World Cup. Taba ní kàrò dáadáa ṣe mọ̀ pé kó tó di pé wọ́n á invite agbábọ́ọ̀lù wá láti wá ṣojú orílẹ̀-èdè ẹ mọ̀jà mú kúrò pé ó ń ṣe dáadáa nínú ọkọ̀ tó wà ní o tí ò bá ṣe dáadáa nínú ọkọ̀ tó wà wọ́n ní list ẹ̀ mára àwọn tí wọ́n á mú lọ sínú díje World Cup Arnold ìgbà gbogbo ló sì dé sí Real Madrid so iṣẹ́ wo ló ti ṣe fún wọn tá a sọ pé òun ní ká fi disqualify ẹ̀ láti lọ sínú ife ẹ̀yẹ àgbáyé so níwòye ti tèmi àwọn tó ti ṣe sẹ́yìn fún Liverpool kó tó kúrò ń bẹ̀ òun ló yẹ kí olùkọ́ni yìí wò lọ́lọ́ tàdé ń sọ yìí a sì lè fọwọ́rọ́ Arnold sẹ́yìn nípa pé ká di ọwọ́ ẹ̀yìn mú nínú ikọ̀ tí kálukú bá wà so lójú ti tèmi ó wọ̀ tẹ̀ ní tó yẹ kó tẹ̀lé wọn lọ sí World Cup. Federico Valverde ẹ jẹ́ sọ̀rọ̀ yẹn di Monday Valverde náà ti sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àná ó ti sọ̀rọ̀ ó ní ẹnìkan wà nínú ọkọ̀ Real Madrid tí mo ń tú àṣírí àwọn onígbàgbọ́ tí àwọn bá ti sọ ní pápá àṣírí báyìí ó lẹ́dẹ̀ wọ́n máa ń sọ sí gbòòrò pé káàsì máa wò ó ẹnì yìí gan ló dájà álẹ̀ láàrin òun àti Tuchemeni ó nítorí gbogbo tí àwọn sọ lẹ́ni ọ̀hún ti lọ rèé sọ fún Tuchemeni káàsì máa wò àwọn òkúkú sọ̀rọ̀ kankan láti bàyàn kankan jẹ́ àwọn agbábọ́ọ̀lù tí ò bá ṣe dáadáa làwọn ń gbẹ́jọ́ agan sí this same excuse òun náà ni Rudiger give nígbà tó gbá Caceres àbí Caceres tó gbàyàn létí tiẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù yìí ò ṣe dáadáa kò sì sí àyè fún mediocre nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tàwọn pé you have to ṣe dáadáa ni o bí bẹ́ẹ̀ kọ́ ọ̀gbẹ́ni bíi Akínlábí Adéwálé sẹ́yìn náà gbà pé ọ̀bàyéjẹ́ kan wà nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Kò síbi tí ò sí ẹ má jẹ́ ń tàn yín pẹ̀lú bí Jésù Kristi ṣe ṣe tó ó pàpà rí Júdásì lára wọn so kò sí ọ̀nà tán lè gbé gbà kò sí nínú organisation ni tàbí nínú ibikíbi ẹ jẹ́ kí n mú bẹ́ẹ̀ tí ò ní sí ọ̀dàlẹ̀ láàrin gbogbo wọn so ẹnìkan wà tó tọ́ ok nínú yàrá agbára báyìí ká dédé ká ṣe nǹkan kan ẹ ti pé kó tó di pé ó lè lu síta ẹnìkan ló ní láti gbé láti lọ gbé bá wọn so nínú ikọ̀ tí wọ́n wà tí wọ́n á jọ pa tí wọ́n á jọ dé nǹkan láàrin ara wọn tó yẹ pé àṣírí ọ̀rọ̀ ọ̀hún á lọ tú síta that is pé nìkan wà tó tú wọn láṣìírí ń bẹ̀ so tí wọ́n bá farabalẹ̀ dáadáa tójú bá ti farabalẹ̀ gẹ́gẹ́ bí òwe àgbà tó túmọ̀ sí pé tí French bá máa sọ ẹ má jẹ́ sọ ní French tó bá máa sọ gẹ́gẹ́ bí òwe àgbà tójú bá farabalẹ̀ àárímú ẹnìkan wà nínú ikọ̀ yìí tó ń tú àṣírí wọn síta. ẹ̀yin náà gbà ok Ayọ̀ Adénúrè ni Arnold exclusion in England guys based on pass oníkàlùkù ló mọ̀ Adéọlá Charles Awóṣe yìí là káàbọ̀ ó là kó wẹléwẹlé òjò Ayọ̀ Adénúrè ó ní òun gbọ́ pé Vinicius Junior ó ní ọ̀dàlẹ̀ tí Valverde ń bá wí Valverde ò dáko èèyàn ní tọ́ka sọ ni pé ọ̀bàyéjẹ́ kan wà nínú ọkọ̀ tàwọn ẹjẹ́ lọ́dún fẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lópin ọ̀sẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ibẹ̀ yẹn mò ń lọ òun àti Liverpool wọ́n kojú ara wọn lọ́la aago 12:00 ní fẹsẹ̀wọnsẹ̀ yẹn olùkọ́ni McFarlane olùkọ́ni Callum McFarlane tó jẹ́ olùkọ́ni fìdí ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ó ṣe press conference lánàá olùkọ́ni yẹn dẹ̀ sọ òbítíbitì ọ̀rọ̀ ìyẹn nínú press conference yẹn lára tí olùkọ́ni sọ ni pé òun ti wí fún àwọn agbábọ́ọ̀lù tí ó gbá bọ́ọ̀lù lọ́la o ẹ máa jà fún ààyè yín ní FA Cup final torí bẹ́ẹ̀ bá ti gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa lọ́la ẹ tí ò bá ti ṣe dáadáa lọ́la kò láyè ní FA Cup final ẹ yọ yín kó mbẹ kò nẹ́nà òun ni òun ò lè gbá bọ́ọ̀lù ó pè òun kò ń kó àwọn ọmọ léńjẹ síbẹ̀ ju kó wàá kó agbábọ́ọ̀lù tí ò ṣe dáadáa lọ ó níyẹn ní ẹlẹ́ẹ̀kejì kò ní í sí Alejandro Garnacho kò ní í sí nílé lọ́la Pedro Neto òun náà ò ní í sí nílé lọ́la nínú àwọn agbáwájú kan Chelsea méjì tó ti yọ ẹ ti mọ̀ pé Esther Williams ti ní ìfarapa lọ́wọ́ iwájú gan kò séèyàn mọ́ méjì míì tó yọ lọ́la ọ̀gbẹ́ni Akínlábí Adéwálé pẹ̀lú ìfarapa àti gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí báyìí ọ̀nà wo ni kan Chelsea ó gbégbà láti rẹ́yìn kan Liverpool lọ́la wọ́n sì nílò láti jáwé olúborí. ẹ ṣe rí ọ̀rọ̀ tí kóòtù wọn sọ yìí lójú ti tèmi ni o interim coach ọ̀rọ̀ ìwúrí
òun ló sọ àti ìpèníjà ṣe rí tó bá wà níbì kan òótọ́ ẹja yàbàrà sí ọ̀dọ̀ Real Madrid àwọn kan wà tó ń jà fitafita pé kò yẹ kí nǹkan kó máa rí bó ṣe ń rí lọ yìí tán ń fi ara ṣiṣẹ́ tán ń ṣe lójú méjèèjì ibẹ̀ làwọn kan dẹ̀ ti fọwọ́ dẹ́ngbẹ̀rẹ́ tí wọ́n fi mú so bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí nínú ikọ̀ Chelsea ọkà wọn kan ti kúrò nínú ikọ̀ pápátá pé kí sáà kan parí kan gbé bọ́dì wọn nínú ikọ̀ Chelsea ni lọ́wọ́lọ́wọ́ báyìí dẹ̀ ni wọ́n ní FA síwájú wọ́n dẹ̀ ní ìdí díje yìí láti gbé tán bá ti lè lùsì díje yìí against Liverpool ẹ mọ position tán máa bára wọn ẹ mọ nǹkan tán máa mísì so ọ̀rọ̀ ìwúrí àti ìpèníjà òun ni coach ń sọ ẹ tó bá ti fọwọ́ mẹ́rí mú match against Liverpool kó mọ̀ rò pé òun á play àbọ̀ òun á wá shine torí àbúrò play ní kó shine ní FA final so tó bá ti jà fún ṣáàtì ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí òun la fi confidence sílẹ̀ láti lù ọ́ ní FA final so níwòye ti tèmi ràbàràbà tó sì ń bá wọn yìí kọ́lọ́n kó ṣàánú wọn ni àti na Liverpool lọ́la a fẹ́ di díẹ̀ bọ̀ mo mọ̀ pé àwọn méjì wọ́n jọ dúró tira wọn nítorí pé wọn àṣẹjọ́ mọ́ pàdé wọn bá ṣe ń ṣe Liverpool tá a sọ̀rọ̀ nípa wọn yìí náà gan wọn ṣe fi gbogbo ara tẹ̀lé lọ sóde bọ̀ ju gbogbo ẹ̀ lọ tí ò bá kú sí ọ̀mì ayò àjẹ́ wípé Liverpool àfẹ́ jojú wọn. wọ́n ti kojú ara wọn ní 190 times ikọ̀ Liverpool ti jáwé olúborí ní 87 times ìgbà mẹ́tàdínláàádọ́rùn Chelsea ìgbà mẹ́tàdínláàádọ́rin 67 times làwọn jáwé olúborí wọ́n ta ọ̀mẹ̀ mẹ́rìndínláàádọ́ta 46 draw ta ni ó kílẹ̀ rí lọ́la. ṣe rí àwọn pléyà tó wà nínú inú ikọ̀ Chelsea nígbà tí wọ́n ń kojú Liverpool tán jọ ń ta ọ̀mẹ̀ tán jọ ń ṣe síra ó ti yàtọ̀ sí àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́ báyìí. ibo asadat gan Chelsea gan òsì tó ní rẹ́kọ̀dù Liverpool. so níwòye ti tèmi tí ò bá kú sí ọ̀mì ayò ní tútù a jẹ́ pé ó ṣeé ṣe kí Liverpool kó nà wọ́n. ẹ jẹ́ wo olùkọ́ni tán ọmọlúwàbí Èkìtì French tó sọ ìrọ́ǹgì o Michelin oníkan Thursday ni Michelin kí lẹ pé òní náà ìyẹn ti lọ ìyẹn ti lọ nìyẹn tí o bá mo ti ní kẹ́ ẹ mọ kọ́lẹ̀ kò ní wálẹ̀ méjì. ọmọlúwàbí tó o bá fẹ́ kí wọ́n tún ọjọ́ òní sọ fún ọ sọ pé gumizin ni. àkànjí nìyẹn àkànjí ni ní French gumizin yẹn àkànjí ní ìtumọ̀ rẹ̀ èmi mo dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ gumizin. mo ṣe bẹ́ẹ̀ sọ pé gumizin lánàá pé téèyàn bá ti gbàgbé nǹkan téèyàn fẹ́ tó kọ́ ni kó sọ pé gumizin má mi létí. ẹ fẹ́ mọ tú àṣírí ọ̀rọ̀ fún wọn nìyẹn mo ti kàn kọ sílẹ̀ anywhere ló lè bá jáde. French ti yé mi kọjá bí ẹgbàá lóore ká tó mọ̀ lọ ẹ jẹ́ àwọn olùkọ́ni Oliver Glasner olùkọ́ni kọ Crystal Palace olùkọ́ni ti kó Crystal Palace bá ìdíje FA Cup ó tún kó wọ́wọ́ Europa Conference League final ní àná alánà yìí olùkọ́ni ó sì fi bẹ́ẹ̀ lẹ̀ lópin sá. olùkọ́ni ẹ jẹ́ ká gbóríyìn fún torí pé àwọn láàrin ọdún méjì péré ó ti gbé FA Cup lẹ́ẹ̀kan àwọn pléyà tó wà nù àbí ọdún méjì àbọ̀ January lójọ́ ìwọ̀n. àwọn tó jẹ́ ṣàǹkóṣàǹkó nù kọ Crystal Palace wọ́n ti kúrò kábà sọ pé àwọn ló ń lò láti mọ jáwé olúborí láti jà fitafita wọ final Zaha ti lọ Eberechi ti lọ Jordan Ayew ti lọ gbogbo àwọn tó ti lọ àwọn tó ṣẹ̀kù síbẹ̀ òun náà ló manage láti lò láti fi wọ final mo gbóríyìn fún olùkọ́ni ó ṣe dáadáa. ó dà ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City àwọn ń wojú Vinicius Junior báyìí pé bóyá kí àwọn wọ Vinicius káwọn wọ wá sínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid bí láti inú ọkọ̀ Real Madrid bí ìròyìn ti ṣe jáde àwọn gbọ́kàn nínú àwọn olólùfẹ́ Man City ní rárá o ẹ má wọ ìṣòro wàá bá àwọn ní Etihad Vinicius ìṣòro ni. ìṣòro ni sà kò sínú ọkọ̀ tí Vinicius Junior lè lọ in tó ń ṣe nínú ọkọ̀ Real Madrid yóò introduce ẹ̀ sí wọn níbẹ̀ ẹ mọ̀jà bẹ́ẹ̀ ni mo sọ fún yín bá agbáta lódó tá agbáta lọ́lọ́ ìwà ta ò lè fata sílẹ̀ láíláí nǹkan tó ń ṣe ń bẹ̀ yóò tún gbé wá sínú kan Man City so ó dẹ̀ wá fi dà wọ́n rú ni. ó dà ìpàdé tó wáyé láàrin kan Newcastle àti kan Bayern Munich lánàá lórí ọ̀rọ̀ Anthony Gordon wọn àforí ìkòkò sọ́dún o ìjà náà fi túká lápá abẹ àtọ́rí pé iye tí Bayern Munich kó wá ó kù £20 million tí ó fi pé iye tí Newcastle fẹ́ gbà Newcastle ti wá ní ọ̀dà o àwọn ò ní gbà bí owó ò bá ti pé ẹ má wulẹ̀ kó nǹkan $20 million bó ní káwọn kọ́ sí bówó ò bá ti pé iye àwọn fẹ́ ẹ má wulẹ̀ kó wa ikọ̀ Arsenal wọ́n náwó sí Bradley Bakola láti inú ọkọ̀ PSG àwọn nìkan kọ́ Barcelona náà láwọn nífẹ̀ẹ́ sí Liverpool náà láwọn nífẹ̀ẹ́ sí Bakola nínú ọkọ̀ Arsenal. tó bá wá náà á rí bọ́ọ̀ gbà ẹ rí i pé pattern tí Barcelona tó jọ ń forí gbárí láti gbé tán gbá òun náà lásẹ̀nà gbé bọ̀ tó bá wá a rí bi dúró sí ó dẹ̀ máa rí nǹkan kan gbá náà nínú ọkọ̀ Arsenal. ok ó dáa o ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona €100 million tí Atletico Madrid nìkan kó wá ìyẹn lórí ọ̀rọ̀ Julian Alvarez ó dáa ikọ̀ Arsenal ni àwọn tiẹ̀ kọ́kọ́ fẹ́ wò ná ikọ̀ wo gangan ló máa kọ́kọ́ gbé bọ̀bọ̀ ìbáwọn bá ti rí ikọ̀ tó nífẹ̀ẹ́ nù rẹ̀
tó bá jẹ́kọ̀ tí ò ní bá wọn fà á àwọn náà ó kówó lọ wọ́n bá ti jẹ́kọ̀ tó lówó jà wọn lọ àwọn ò ṣe wàhálà abú kankan tà wọn o níbo la káwọn àmọ́ €100 million kí kọ́lọ̀ ń wó sànà Maxime Esteve láti inú ikọ̀ Bayer Leverkusen ikọ̀ Everton àwọn fẹ́ gbé wọlé ntiyan àbó ti lórí ọ̀fẹ́ láti wà náà ẹjẹ́ àmọ́ relé jáwọ́ bàfíà agbábọ́ọ̀lù láàrin gbùngbùn fún kọ́tọ́ tí a mọ̀ sọ̀ àyálò ló bá wá láti inú ikọ̀ Bayern Munich olùkọ́ni Roberto Di Zerbi ó ti kẹ́sà àwọn alákòóso pé ó yá ẹ tètè lọ bá mi gbé ọmọ yẹn wá £27 million péré ni ó nà yẹn kó tó di páwọn ọkọ̀ mi ìrànjú mọ́ ẹjẹ́ àmọ́ relé ọ̀gbìn Akínlábí. adúpẹ́ lọ gbogbo tó ti bá àfẹ́fẹ́ gbọ́ látàárọ̀ tó bá di on riches that is Monday. on riches ni Monday bẹ́ẹ̀ ni ẹ dàpọ̀ máwọn akẹgbẹ́ wa ẹ ṣé o. ok ẹgbẹ́ wọn lọ riches Monday o yóò wá riches fún gbogbo wa bẹ́ẹ̀ mi bá ti dìde mo fẹ́ lọ rèé máa jẹ àti máa mọ òní lọ́jọ́ bí olúwa ṣe tó tọ́pẹ́ fún mi Báyọ̀dé Williams ẹ̀yin tẹ́ ẹ ti bá ń kẹ́gà mi ẹsẹ̀ mo dúpẹ́ o ẹ jẹ́ lọ máa jẹ kí èmi kí ó máa mọ kí n sì máa dà sí ọwọ́ àyà tó ti yé yín ní tá a fẹ́ lọ ṣe nìyẹn bó bá mi bá ti dìde bó bá wá di lọ́jọ́ Monday on riches àbí ẹ jẹ́ àjọ pàdé lápá dé Escalabi ìṣọ́mọ̀ ìyá tíṣà ti lọ ọ̀túnba bẹ́ẹ̀ náà fàgbẹ́mi ló lóko mi o ìpàdé wa ó tó di lọ́jọ́ Monday mo dìde o afẹ́ lọ́mọ ṣe parí Mr French teacher ẹ̀yin ẹ̀ mọ̀ rí lẹ́ntì yín. Tune in to Midas Radio 90.5 FM and smash the knob. I bet it, that's the right thing to do. You get it? If you don't get it, forget about it. Unrivaled entertainment non-stop. If all radio stations in town were palm trees, we'd be the one with the biggest coconuts. This is Midas Radio 90.5 FM. Unrivaled entertainment non-stop. This is Prime Discuss. Who is the chairman of PDP in Ekiti? Who is the secretary? Who is the publicity secretary of PDP in Ekiti? I will mention them. Allow me to mention them. Who is the chairman? Because they just came from court now. Is the chairman of PDP. Is it after the court? Is the chairman of PDP. Is it pre or post court pronouncement? Both pre and post. They now there was a time. Let me explain. I don't need explanation. Everybody knows my chairman. Everybody knows the secretary. Everybody knows the police secretary. You cannot know because you don't care to know. I can't know because it is not known. The reason is that because of the engagement that you have with the former governor of Ekiti State, Ayo Fayoz. This is Prime Discuss. Join us as we dive deep into pressing issues of our time, offering thought-provoking conversations and critical analysis, unparalleled, unabashed, insightful, all on Prime Discuss, only on Midas Radio 90.5 FM, every Monday, Wednesday, and Friday from 10 a.m. to 11 a.m. Our guests bring their expertise and diverse perspectives to the table, ensuring a well-rounded and comprehensive discussion from politics to economy, health, infrastructure, agriculture, social justice to global events, and many more. We cover them all. Join our live audience or connect with us online to voice your opinions and ask challenging questions. Get ready for Prime Discuss, a news and current affairs political show that will leave you informed and engaged. Prime Discuss on Midas Radio 90.5 FM.
And it's another beautiful morning again to begin to talk about our situations across the country, to begin to talk about things that affect us as a nation, to begin to talk about what and what we are expecting to change as a nation. Good morning and welcome on Prime Discuss on Midas Radio 90.5 FM here in Ado Ekiti. Prime Discuss is a socio-political show where we start by examining the policies and the polities of government that help to shaping us as a nation, that shaping us, shaping our perspective, that shaping what we do, that even shaping the outcome of some of the things expected from us. Good morning once again and welcome on Midas Radio 90.5 FM here in Ado Ekiti. Don't forget that you can always join us live on Facebook at Midas Radio 905, at Midas Radio 905 to be a part of the conversation. How are we all doing? Hope we are having a beautiful day, looking at the rain and whatever happening over there. Good morning once again. Let's begin to talk about things, top stories that happened in the course of the week. And preceding on Sunday, we had the defection of Peter Obi. And on Monday, we were talking about an obedient movement spokesperson. We're talking with an obedient movement spokesperson, the person of Mr. Dakpo Daramewa. Well, we're asking of what Peter Obi's movement across political parties stands to look like, what his political trajectory would really become with his movement from one place to another. And guess what? They said it's not about the movement from political parties. It's about what they have to offer Nigerians. It's about what and what Nigerians stand to gain from all of this, irrespective of the platform, irrespective of the manifesto, irrespective of what and what they are trying to do. It's just important the Nigerians are in the center of all of this. That's according to them. And so they mentioned that that is why whatever party Peter Obi might have defected to, whatever party he had gone to, is irrelevant when it comes to fighting for the cause of Nigerians. At some point in time, we were also talking if we have plans by the ruling party to stifle opposition. And while a lot of persons had given verdicts, a lot of persons had said one or two, the ruling party, that's the APC, still insists that it's not in any way trying to stifle the opposition. According to them, there are other persons on the ballot, there are other people, there are other opposition parties devoid of the ADC and the PDP and the Labour Party and whoever and the rest of them. And so they are like, oh, these other parties, some of them are not even so prominent. We only have the major opposition party being afflicted. We only have the major opposition party being stifled, mentioning the issue of Erufai being picked and, not knowing if it's still going to be there when it comes to issues around the ADC primaries. And in his absence, the Peter Obi Kwankwaso moved to the NDC officially on Sunday. All of this together and the outlook for the 2027 general election is what we are going to be discussing this morning, as well as what is happening at the legislative floor, where we have the likes of Gatula Pabio, that's the Senate President, and Adams Oshiomhole having a scuffle on the Senate presidential seat, with Pabio trying to instill a new rule that says until you spent about 8 years in the upper chamber, you are not eligible to contest for the position of the Senate president. And then Pabio said, Oshiomhole said, if at all we begin to look at these indices and we begin to examine these issues, Pabio is also not fit to be in that position. He should rather resign. All of this together, even though a reversal had been made to that law, we are going to consider everything altogether as we also prepare for the 2027 general election. Stay with us.
Don't go anywhere. Don't forget that you can share the video to as many persons as possible. Midas Radio 905 at Midas Radio 905 to be our part of the conversation. We're going to be doing this together this morning. It's more like a round table, a discussion between you and I. Stay with us. Don't go anywhere. It's the biggest children's fun fair of the year again. Midas Radio 90.5 FM presents another season of unlimited fun at the Midas Radio Children's Day Fun Fair 2026. A moment of laughter in the world of fun and excitement, and the playground of dreams come alive. There will be thrilling games, bouncing castles, music that keeps you dancing. Lots of gifts to win, sweet treats to enjoy, and surprises you won't want to miss. Tell your friends, your siblings, and everyone in your neighborhood. It's going to be fun! Get ready for a day where happiness has no limits. The Midas Radio Children's Day Fun Fair is coming soon. It's going to be loud, fun, and memorable. Don't miss it. Happy Children's Day. Let's laugh and play. Sing and dance in a bright new way. Ọmọ ní Olúwa. Ọmọ inú sì ní èrè rẹ̀. Àwọn èwe Children's Day 2026 tún ti bá wa láyọ̀. Ẹ̀yin èwe ẹ kú ọdún o. Ṣé bẹ́ẹ̀ náà ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bọ́ọ̀gá nìkan wá jẹ́ láwùjọ òkúta àwọn iléeṣẹ́ rédíò tó gbàràwọ̀ nílẹ̀ yìí. Midas Radio 90.5 FM Adó Èkìtì. Àrà ọ̀tọ̀ ní tiwa lọ́dọọdún. Children's Day 2026 àyájọ́ àwọn ògo wẹrẹ tó máa wáyé lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún May 27 ọdún yìí. A ti pèsè ìgbádùn ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ fáwọn ọmọ yín lọ́jọ́ náà. Ẹ má mísì ẹ o. Torí ilé-iṣẹ́ Midas Radio 90.5 FM Adó Èkìtì a tún ti múra sílẹ̀ dèyìn lọ́dún yìí. Ẹ kú ọdún lọ́nà. All right, it's still Prime Discuss on Midas Radio 90.5 FM here in Ado Ekiti. And this morning, we're discussing the political outlook across the country ahead of the 2027 general election. We have quite a lot going on. A consensus being brought up within the APC. And, you know, the leadership of the party saying, you know what, let's just have individuals, states and local government, whatever, go for their direct primaries, because it seems like we have a tug of war going on across some states, and they've said, you know, consensus thing would not work with states. I think that would only be restricted to the federal level. But let's begin to take these issues one after the other. Peter Obi and Kwankwaso defected to the NDC at the very beginning of the week, and you know, there were talks, there were speculations before the time where persons purported that Peter Obi said no matter what happens, he wasn't going to leave the ADC. And you know, a lot of persons think, oh, that has brought an end to what I would call is political wandering from parties to parties. But then we went back in time from APGA to Labour Party, from Labour Party to PDP, from PDP
to ADC, from ADC now to NDC. And when he got to the NDC, he told them in his very first speech that, you know what, let us do away with a party filled with litigation. Let us do away with court matters and all of that. Let's have a formidable party. And there had been reactions upon reactions upon reactions to it. One of his former allies, Kenneth Okonkwo, said Peter Obi was running away from competition and that he does not believe he can win the primaries in a free and fair election. He does not believe he can win. He's afraid of contesting. He's afraid of actually having a position. And a person said, have we had any politician that is not afraid of opposition? Do we have anyone that really does not want to have a free flow when it comes to having to contest positions within the political party? This is as the ADC itself said, Peter Obi was only about the presidential seat. He had no idea about the manifesto of the ADC. And I could recall in one of the many interviews on a particular radio, Peter Obi was saying he has been governor. He has been governor in Anambra. He has led Anambra State. He knows what Nigeria needs, and he really does not have to go by the manifesto of the ADC. And so persons called put up statements saying, is Nigeria not bigger than Anambra State? How do you think, because you ruled Anambra State perfectly, or according to him, or you were able to govern Anambra State in the best of your strength, you think you can apply the same thing to Nigeria with over 200 million population? And so the ADC accused Peter Obi of only being about the seat and not about what the party really stands for. But I think beyond all of that, we might want to start to consider the fact that the ADC has litigation. And even though the INEC had recognized the David Mark led NWC following the court order dismissing the status quo antebellum, we still have underlying issue that will be trashed in court today with a Nofiu Gombe faction of the ADC. And so the NDC and the obedience movement, a part of them, because we had another part of the obedience movement yesterday saying, they were not going to follow Peter Obi again. They even dismissed Peter Obi and Tanko from that movement. But coming back to a spokesperson of the obedience saying, that's a person of Mr. Dapo Adaramewa, saying, you know what, it's not about the number of parties that Peter Obi might have gone through. It's about what he has to offer Nigerians. While I was questioning, is that not desperation on the part of Peter Obi? They said, no, it's not desperation. It's having to get things done. It's having to make things work out for Nigerians. It's having to give Nigerians the life they deserve. And he said, so irrespective of the platform, if Peter Obi has to wander across political parties to get to that promised land to give Nigerians what they want, then he would do that. And it brings us back to when we were discussing political ideology, because we've asked questions on when we look at how democracy is sometimes practiced outside the country. We're not saying people don't move from one party to another. We're not saying people don't have freedom of movement, but we are saying we have individuals, we have persons that say, this particular party, I'm standing by it. I have an ideology. My ideology identifies with this particular party. I cannot move from this party to another party that does not identify with my own personality, with the ideology I carry. And so we've asked questions. Do we really have party ideology
in Nigeria, if we want to look at it? Do we have party ideology? Because if you say your political party stands for a particular thing, and you are able to move within political parties in the space of 4 years, is it that your ideology changed over the last 4 years? That's an important question you and I would be answering together on the show, or rather that you can have to answer on the show. Is it that we don't have parties that have political? Is it that our parties in Nigeria, political parties in Nigeria, don't have ideologies? With the easy movement, persons just leave. Oh, I don't want to be a part of the APC and they are in the NDC tomorrow. I don't want to be a part of the NDC. And in a fortnight, they are with the ADC, on and on like that. Talking from the case of Peter Obi. So another part of the conversation is still emphasizing that it does not matter the number of parties you have to go through, in as much as the mandate is given to you and you are able to deliver to Nigerians. And I said, it brings me to ask the question, what exactly is wrong with our party ideologies? Is it that we no longer have party ideologies? Is it that, we've moved past things that are really supposed to shape in our democratic process? Is it that we now have a shift in what our politics in Nigeria looks like? Because it's in this season also that we've seen persons in the opposition parties having to support the ruling government, having to work in the ruling government, and they say it's an opportunity to serve. And you come back to ask questions. What exactly is still wrong with our ideology? Is it that we no longer operate with party ideologies in Nigeria? We just do what comes away. We just manage how it happens. We just, throw ourselves at any opportunity that pops. That is a salient question to ask ourselves this morning. What has gone wrong? Is it a very normal part of politics that the opposition can easily work with the sitting government? We heard when former Governor Ayodele Fayose, during the campaign kickoff of the Bao-led administration for a second term, where he said they would begin the opposition after 2031, after this administration, if possibly they win a second term and they leave office, then they would go back to being in the opposition. And then it raises question of, is it money politics coming to play? Is it ideology shift that we have? Or is it one of the anyhowness of how our democracy had gone? Or one of the many things that had plunged us as a nation? You can think through this. You can check through this. You can read more stories about this. And let's get to see where the future of the opposition really lies in the future, and also where we begin to draw the distinct line between personal interest, between national interest, between political ideology, between what and what we stand to gain as a nation, as citizens, in the midst of all this political wrangling and many more. All right, and still talking another aspect of politics, Isah Yusufu had spoken about her ambition for the senatorial seats in the FCT election. Yes, she started as an activist, and then from there, I think the political interest came in, probably to go there and also effect the change they have been clamoring for, they have been seeking for, they have been calling for as a people. But the important part of this conversation is Isah Yusufu said if they go low
low, I will go underground. That's ahead of the 2027 election. Human rights activist Isah has vowed to contend with election riggers as she prepares to contest for the FCT Senate in the 2027 general election. Yusufu made this vow while responding to questions in an interview yesterday. She expressed confidence in the FCT voters, stressing that they would not allow anyone impose a candidate on them. She said, "Nobody has a monopoly of anyhowness. I don't think I look like someone who is a walkover to anybody. I will not do any illegality. I am not going to steal anybody's vote. But if I am able to clinch my party ticket and we get to the general election, anyone who thinks they will rig the vote that the people have given me will know that when they go low, I will go underground." Let me stop there. I think we already have another political gimmick statement flying around from Yusufu. While we're talking about Peter Obi, we asked a question about his movement and, the push, the constant push to move across parties. Is it about the interests of Nigerians, or it is a desperation? And so I think the same question would apply to Yusufu. Like I said, Yusufu began as an activist, and she was celebrated back then, bringing forth one of the presidents that brought forth the obedient movement from the 2020 everything to the 2023 general election. And now she herself is running. But she had said that nobody has a monopoly of anyhowness. If people try to do anyhow during the election, that's according to her, if they try to go low, she can go underground. And sometimes we begin to ask questions that before you join the Nigerian political system, everything seems smooth, everything seems gorgeous, going well. The voice of the people and all of that, and moving on. But when it gets to some critical areas where persons join the Nigerian political space, conversations begin to shift, statements begin to shift, and it's like a kind of anyhowness also comes to play, because Aisha Yusufu before this time might not, yes, she's been known to be outspoken, up and doing, having to tell people, stand for people and all of that. But when it comes to politics, we've said politics is not a do or die affair. We've said politics is not something that you have to lay your life on the line for. Yes, I understand the fact that we can have other persons that might want to disrupt the electoral process from her senatorial district. And she had said, if they go low, she can go lower. I feel that statement from her might be kind of suggestive. If they go low, we can go lower. How exactly are you going to do that? What exactly are you projecting? What do you see coming? How exactly are you going to navigate all of this together? I think it's very important that we take a look at this part of the conversation. And we get to look at, when it comes to Nigerian politics, it doesn't need desperation, doesn't need being harsh, doesn't need being rude, doesn't need being unruly, doesn't need being, very extreme to clinch the ticket, because it looks like that is how we have it at the moment. Persons would say, do anything at any cost to defend your vote, and make sure you are out there. Don't be in agreement with certain things. Some persons are even being prepped already to use them to disrupt the coming election, and it's something we've always talked against. It's something we've always said. We can have a free and fair election in this country if we allow it. If we don't allow ourselves be used as political tools, let people go out there to vote for the candidates of their choice and have a result, a free, fair, credible election. I think this is where we now have to call INEC into the conversation. Nigerians are looking up to them
Yes, persons can say they can go any extent to make sure they are protecting their votes and all of that. But this is where INEC comes to play. This is where INEC shows to the people that we actually can deliver a free, fair, credible, transparent election, an election that everybody would be able to attest to and say, for a real, in real time, INEC had been able to deliver to Nigerians. Because I think it's not so tidy that we have people come out to vote and then the whole electoral process ends in the court. Then the judge now decides who wins the election in the run. That would be a waste of resources, a waste of time, and also a decline in the belief of Nigerians in our institutions. And so, in the midst of all of this, while politicians are supposed to play the game so safe, politics can be played in a very safe way. We don't have to do bitter politics. We don't have to do politics that would cause chaos, tension in the society. We can have a free, fair, credible election. And while we are talking about that, it's not just the duty of INEC, it's also the duty of individuals. We tell young people, don't allow yourself be used as a political tool. Don't allow yourself be used as to snatch ballot boxes, to evade election premises, and to carry out other evil deeds. It would not be good enough. So, as we prepare for the 2027 general election, let's still continue to put our acts together. Let's get to see what happens with opposition politics. Let's get to see how everything would pan out. And let's get to see how Nigerians are going to turn out and vote in their numbers to endeavor that we have a free, fair, credible election, to endeavor that we have a Nigeria of our dream, to endeavor that we have good governance. We elect people that will deliver good governance to the people. And on this note, we call it a wrap on the show this morning. Prime Discourse returns on Monday with more exciting conversations. Until then, I am Esther Isah. I'm saying good morning and stay with us. You're locked into the hottest jams. If all radio stations in town were palm trees, we'd be the one with the biggest coconuts. This is Midas Radio 90.5 FM. Unrivaled entertainment non-stop. Get ready to Splash on Krokaye. King Solomon, no fit do pass me. King Solomon, I go do pass me. Baby show up, Shani di me King call. Mulaye lo wa jeku. Stay locked for the pulse of the streets. Tumbo baskele pe uchon go choose. To son the po, come afi me take a boss. Only me, go handle all the bills, only me. Midas Radio 90.5 FM. Midas Radio 90.5 FM. Máyì kúrò ń bẹ̀jọ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Afara'ayta alladhi tawalla wa ata qalilan wa akida. Aindahu ilmul ghaibi fa huwa yara. Sadaqallahu mawlana al-azim. يقترق تطرى ويرتكي أتى يرى عرش الإله تعالى. وإذا سمعت ذكره في مجلسي قم على الأقدامكم إجلالا.
Allah, Allah, la ilaha illa hu. Allah, Allah, la ilaha illa hu. Allah, Allah, la ilaha illa hu. La tazigu anna li ghairi rabbika siddata. La tazigu anna li ghairi rabbika siddata. Wali alimu wa ghairu la ya'lamu. Allah, Allah, la ilaha illa hu. La tazigu anna li ghairi rabbika siddata. La tazigu anna li ghairi rabbika siddata. Wali alimu wa ghairu la ya'lamu. Allah, Allah, la ilaha illa hu. Walaqad alimutu bi anna afwaka asamu. Walaqad alimutu bi anna afwaka asamu. Wa iza saqaita ila li ibadika annama. Allah, Allah, la ilaha illa hu. Ya Rabbi inni asumati sunubi kathiratan. Ya Rabbi inni asumati sunubi kathiratan. Walaqad alimutu bi anna afwaka asamu. Allah, Allah, la ilaha illa hu. La taziku anna li ghairi rabbika siddata. Wali alimu wa ghairu la ya'lamu. Allah, Allah, la ilaha illa hu. Wa iza saqaita ila libadika annama. Wa iza saqaita ila libadika annama. Tasiku rahima ila alladhi la yarhamu. Allah, Allah, la ilaha illa hu. Ya Rabbi inni asumati sunubi kathiratan. Ya Rabbi inni asumati sunubi kathiratan. Walaqad alimutu bi anna afwaka asamu. Allah, Allah, la ilaha illa hu. Adiwuka Rabbi, adiwuka Rabbi, kama amarita tadawru'a. Adiwuka Rabbi, kama amarita tadawru'a. Wa iza radadta yadi faman zan yaryamu. Allah, Allah, la ilaha illa hu. Ikana la yarju illa musinu. Ikana la yarjuka illa musinu. Ikana la yarjuka illa musinu. Famasalati yarju limusiyu limujrimu. Allah, Allah, la ilaha illa hu. Allah, Allah, la ilaha illa hu. Allah, Allah, la ilaha illa hu. Tan tan na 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 na. Allah, Allah, la ilaha illa hu. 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 Allah, Allah, la ilaha illa hu.
pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o. Ẹ máa ṣe kà. Ire ni ẹ sọ o. Ẹ máa sọ kà. Ó ti wù kó pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Ìfìgì sálásà ìsàmọ̀kúta mọ̀kìtẹ́jọ́. Ìfìgì sálásà ìsàmọ̀kúta mọ̀kìtẹ́jọ́. Káwọ́lá jẹ̀míìlà wà fún ìlà sọ̀rọ̀ àmúwálá. Ìgbà tí mo wà ní kékeré, mo gbọ́rọ̀ yìí lẹ́nu bàbá wa Ṣéhù Sàṣàlì. Àsìkò náà lọ ọ̀gá níjà. Ọmọ bàbá wa Ṣéhù máa dìbò tìlú Ìlọrin tiwantiwa. Àwọn náà sọ pé ire ni ẹ ṣe o, ẹ máa ṣe kà. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe kà. Ire ni ẹ sọ o, ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Ọ̀rọ̀ yìí ni mo rò wọ́n máa lájú ìlà àpá ẹ̀ka o, ni mo fi wá ronú. Ni mo fi sọ pé ìfìkì sálásà ìsàmọ̀kúta mọ̀kìtẹ́jọ́. Ṣé nǹkan mẹ́ta ọmọ ànábì ìyá àdàmọ̀ ìgbà tó bá ń bẹ láyé. Nígbà tó lágbára láti ṣe nǹkan mẹ́ta láyé. Káwọ́lá jẹ̀míìlà wà fún ìlà sọ̀rọ̀ àmúwálá. Ọ̀rọ̀ tó da ọ̀rọ̀ tó tutù ó dọ̀wọ́ rẹ̀ ọmọ ànábì ìyá àdàmọ̀ ìgbà tó bá ń bẹ láyé. Iṣẹ́ rere ó tún dọ̀wọ́ rẹ̀ ọmọ ànábì ìyá àdàmọ̀ ìgbà tó ń bẹ láyé. Máa mú nínú dúkìá tọ́ba ìláyé wá ìlú ọba bá fi dá ẹ lọ́lá. Fi ṣe rere nítorí ọjọ́ ọ̀la. Ó tó di kò ní lágbára láti ṣe nǹkan mẹ́ta wọ̀nyí ọmọ ànábì ìyá àdàmọ̀ sàgbé jẹmọ́wọ́. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe kà. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe kà. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà á jìyà. Dájúdájú rere lolúwa fi ń san rere. Onírẹ̀rẹ̀ ọmọ ànábì Ádámù olóńgbò ní lọ́wọ́. Kò ní í ṣe rere. Gbogbo epo tó bá wà lẹ́nìí ọmọ ànábì Ádámù olóńgbò ní lọ́wọ́. Ipò lórí ìlú òun ló bá wà lónìí ọmọ ànábì Ádámù olóńgbò ní lọ́wọ́. Ipò adájọ́ ipò ọba ìlú ló bá wà lẹ́nìí ọmọ ànábì Ádámù olóńgbò ní lọ́wọ́. Bó bá ṣe gómìnà àbí pírẹsidẹ́ǹtì, àáfàá ló jẹ́ àbí pásítọ̀. Gbogbo ọlátọ́lọ́hún dá ẹ lónìí ọmọ ànábì Ádámù olóńgbò ní lọ́wọ́. Kò ní í ṣe rere. Torí ọjọ́ kan bọ̀ ọmọ ànábì Ádámù gbogbo tá a bá ní pátá. Wàláì iná òdìlẹ̀ lẹ́yìn àsùnfù yẹ. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Ire ni ẹ sọ o, ẹ máa sọ ká. Bó ti wù kó pẹ́ tó ìkà á jìyà.
ọlọ́run ló lórí ọmọ aláàjì ilà àbá ìkà ó dá mi lójú. ọmọ ènìyàn ní í ṣe rere èṣù ló ní ká ọmọ ànábì ìyá àdàmà ẹ jọ ọmọ ẹ̀dá ẹ máa ṣe ká o àti ká torí ọkàn kì í gbé láyé ọ̀rọ̀ tí ò dá ní bọ́lọ́hún bá máa mọ́lẹ̀ òtútù á máa láǹsọ èyí tó dá mi lójú ọmọ aláàjì ilà ọba ìkà òun ni wípé gbogbo ẹ̀dá ti mẹ́ láyé wà láyé bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. ire ni ẹsẹ̀ o ẹ máa ṣe ká. ire ni ẹsẹ̀ o ẹ máa sọ ká. bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. àná ti kọjá lọ láéláé ọmọ ànábì ìyá àdàmà kò lè wáyé mọ́. gbogbo alájà náà lọ pátápátá a lè sọ ohun tó ṣẹlẹ̀ nínú àná bóyá burú ni àbí rere ni àwọn kan ríre gbà nínú àná àwọn kan aburú ló jẹ́ tiwọn kì í ṣe gbogbo àwọn tájọ́ ń bẹ nínú àná ni wọ́n fi ránà parí ọmọ aláàjì ilà àbá ìkà àwọn kan wọ́n gbọ́rùn lọ fàánà sílẹ̀ pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ níbẹ̀ pátápátá aburú lórí gbà nínú àná àbí rere ni ire ni wọ́gán fàánà ṣe ni ọmọ ànábì ìyá àdàmà àbá burú fàánà sílẹ̀ ọmọ ànábì ìyá àdàmà àná ti lọ láyéláyé òní rẹ̀ rè ọmọ ànábì ìyá àdàmà òun lówó tó ní lọ́wọ́ kò ní í ṣe rere. ire ni ẹsẹ̀ o ẹ máa ṣe ká. ire ni ẹsẹ̀ o ẹ máa sọ ká. bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi sọ rere. ọ̀la sókùnkùn birimu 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 sọ́mọ ànábì ìyá àdàmà kò sẹ́ni tó mọ̀ ọ̀la ọ̀la jẹ́ afárá afárá tẹ́nìkan ò lè gun àfẹ́ni ọlọ́run bá ní kó sọ̀dà afárá ọ̀la oríṣi méjì ní ń bẹ fọ́mọ ànábì ìyá àdàmà tó wálé ayé ọ̀la títáyé ọ̀la àlèkìyà ó máa ní ọmọ téèyàn bá bí sáyé òun ní máa ń sábà gbẹ̀san iṣẹ́ téèyàn bá ṣe láyé ẹni tó wá ṣiṣẹ́ gangan bó bá wá díjọ́ àgbé ehun lé òun ni yóò gbẹ̀san. ọ̀láyé tí mò ń sọ yìí ọmọ ànábì ìyá àdàbà kò tẹ́ ẹ ti gbọ́ ọ̀làjọ́jọ́ dájọ́ fana tòní fọmọ ànábì ìyá àdàbà tó ṣiṣẹ́ láyé gbọ́kàn kúrò níbi màá dìgbà màá dá wọn. nípa ọjọ́ ọ̀la ọmọ ànábì ìyá àdàmà tẹ́lẹ̀ kan ọmọ bó ti máa rí. ó ṣe fi tọ́lọ́wọ́n bá sí iwájú. kò sì máa bí ọlọ́run ọba kó sọ ẹjú tù máa rò lọ. kò sì kún fún bẹ lọ́wọ́ lójoojúmọ́. kó forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ kó fi jì ọmọ ànábì ìyá àdàmà. ìbànújẹ́ àná kò lè díwò orí òní ìdùnnú òní ó lè sọ gbàgbé síbànújẹ́ àná ọmọ ànábì ìyá àdàmà tó lólé ayé fàánà sílẹ̀ ọmọ ànábì ìyá àdàmà àtọ̀jọ́ ọ̀la onírẹ̀rẹ̀ ọmọ ànábì ìyá àdàmà òun lòun tó ní lọ́wọ́ fòní ṣe rere ire ni a ṣe o ẹ máa ṣe ká. ire ni ẹsẹ̀ o ẹ máa ṣe ká. bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi san rere. èyí ló mú mi rántí ọ̀rọ̀ ànábì Musa. èyí ló mú mi rántí ọ̀rọ̀ ànábì Musa tọ́lọ̀ bọ́lá òun ọba òun fẹ́ dájọ́. ọlọ́run
lè dá ẹ lójú ìwọ Musa lọ síbi tápàtà bá wà tómi bá tún wá jòkó sórí àpáta kó máa wòye gbogbo tó bá ṣẹlẹ̀ níbẹ̀ kò fi dájọ́ Musa ṣe bọ́lá ń ti wí ẹ̀yin ará mi ṣàdédé lórí bàbá kan tó ré kọjá bàbá tí mo wí bàbá ìgbówó dání bàbá rìn gẹ̀rẹ́ ló bá dé tí omi ó dé tí omi ló bá ń fomi ṣeré ó bomi sórí ó ń bomi sára ìjẹ́kọ́ mi àlọ́ ló bá gbàgbé owó gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ má ṣe kánjú mò ń bọ̀ bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. Ànábì Musa kan sára sólúwa mi kò mọ̀ sẹ́ni tí ò lè gbàgbé nǹkan ló bá tajú kórìnà kíkan létí omi orínà kíkan létí omi ìnàkí tọwọ́ bowó ó bu díẹ̀ níbẹ̀ ó fọwọ́ sórí omi ló bá wọgbó lọ kò pẹ́ kò tún jìnnà ọmọbìnrin kan bá dé ló bá dé tí omi ọmọbìnrin fẹ́ pọ̀n mi ló bá dé tí omi lọmọbìnrin bá rówó ọmọbìnrin yìí bá gbowó kọrí sílé àjáyíbá ńlá lè yí jẹ́ fún Musa ká tó wí ká tó bọ̀ bàbá kan tó fọ́jú bàbá ń tẹ̀ pábọ̀ létí omi bàbá dé tí omi ó ń fomi ṣeré ó ń fomi sára ó ń fomi ṣáájú bàbá fọ́jú mú mi tán ní bá ń rẹ̀ jù o bàbá olówó ló bá rántí owó ṣàdédé ni bàbá olówó bá sáré dé ó ń bi bàbá fọ́jú owó mi dà bàbá fún lèsì wípé orí kóhun fọ́jú inú bá bí olówó ẹ̀yin ará mi bàbá fọ́jú tẹnu mọ́ òun òróró kankan bàbá olówó bá ṣe kú pa àfọ́jú ọlọ́run sọ fún Musa pé ẹjọ́ ti dé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ kíyè sọ̀rọ̀ yìí o bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Ire ni ẹ sọ o, ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. Musa bá sọ fọlọ́run pé kò ṣòro dá ṣebí gbogbo ohun tó ṣẹlẹ̀ ló ṣojú mi lẹ́yìn ìgbà tí n bá ti gbowó fún bàbá olówó máa wá dájọ́ ikú fún bàbá olówó máa dájọ́ ìkà fún nàkí tó gbowó dànù máa wá dájọ́ olè fọ́mọbìnrin tó gbowó gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀yin adájọ́ àtẹ̀yin tẹ́ ń dájọ́ lẹ́nu iṣẹ́ àtẹ̀yin tẹ́ ń dájọ́ nínú ilé ẹ fi bẹ̀rù Ọlọ́run ṣe dájọ́ yìí bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Midas Radio 90.5 FM máa yí kúrò níbẹ̀ lọ. Lolúwa fi ń san rere. Ọlọ́run bá sọ wípé ìwọ Musa mo ti lé mi Ọlọ́run ló mẹ́jọ dá gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá ẹ̀san mo fi ṣe orí bàbá olówó òun gangan ló lówó ọlọ́dìgún jalè owó nílé bàbá obìnrin tó gbówó ṣàká tó ti wọnú owó nínà kí bùdànù kó lè jówó àlàálí fọmọ tó lówó ogun bàbá rẹ̀ ló wá gbé létí omi orí bàbá afọ́jú tó lówó pa bàbá tó bí afọ́jú kẹ́mi àgbọ̀ òun ló ṣekú pa bàbá tó bí olówó ohun tó ṣẹlẹ̀ yóò ẹ̀san mo fi ṣe èmi Ọlọ́run lúgọ́ dálábò sí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀ máa ṣe ká bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà o dájúdájú rere lolúwa fi ń san rere. Ire ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Ire ni ẹ sọ ẹ máa sọ̀ka. Bó ti wù kó pẹ́ tó ìkà àjìyà
gbẹ̀san. dájúdájú rere lolúwa fi ń sọ torí rere. gbogbo ohun tí a bá ṣe ni ó di tán. dájúdájú rere lolúwa fi ń sọ bàbá rere. tó bá ṣe kàn ló bá ṣe ìwọ ló gbẹ̀san o. dájúdájú rere lolúwa fi ń sọ rere. màmá tó bá ṣe kàn ló. Midas Radio,
ìkànnì aráàlú tó ń fẹ́ taráàlú tó ń ṣe taráàlú ní gbogbo ìgbà. Midas Radio máyì kúrò ń bẹ̀ jọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين. ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa ìkẹ́ àti ìgẹ̀ kó mọ bá wọn ṣe ńlá nàbà Muhammad àkí gbogbo ẹ̀yin olùtẹ́sí wa lápọ̀nlé káàbọ̀ sórí ètò wa tòní o àòrìsálà lórí ìkànnì bàbá ìkànnì Midas Radio 90.5 FM nílùú Adó Èkìtì. gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti mọ wá lórí Facebook wa ẹ dákun ẹ mọ̀ bá wa pín ẹ bá wa share ẹ káàkiri ẹ dákun ẹ bá wa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook wa yẹn ẹ bá wa share àrísálà yẹn Ọlọ́run bá san yín lẹ́san lórí jazakumullahu khaira. adúpẹ́ lọ́wọ́ àwọn lọ́gàá ìkànnì Midas Radio 90.5 FM nílùú Adó Èkìtì bàbá wa Káyọ̀dé Olúṣemíire tí ń ṣe wá dáadáa Ọlọ́run sábà dúró tì ní Ọlọ́run jẹ́ jábọ́ láéláé o bàbá wa Káyọ̀dé Olúṣemíire. ọ̀gá wa Olúwaṣeun tó tọ́pẹ́ fún mi Báyọ̀dé Wulẹ̀ DJ Sheflix ọlọ́jọ́ òbí tèní náà nìyẹn Ọlọ́run bá dúró tì yín Ọlọ́run para lẹ́yìn láéláé ọlá nàbùwájú Ọlọ́run wàlá sallallahu alayhi wa sallam. wala hawla wala quwwata illa billahi aliyil azim. mo kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa wò mí lójú òpó Facebook ẹ dákun ẹ bá mi share ẹ káàkiri ẹ bá mi pín Facebook yẹn torí t'Ọlọ́run ẹ dákun tẹ́ ṣe wọlé yẹn ẹ bá mi tẹ share káwọn èèyàn lè mọ láǹfààní láti mọ gbọ́ wa dáadáa ẹ dákun ọwọ́ tẹ́ fi ojú tẹ́ fi ń wò mí Ọlọ́run jẹ́ kójú náà ò fọ́ ẹnu tí ẹ dákun Alfa wa Nurudeen Adéwuyì wọ́n ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ẹ kú iṣẹ́ Jumatun baraka ṣe púpọ̀ jazakumullahu khair. Alfa wa Nurudeen Adéwuyì ẹ dákun ẹ bá mi tẹ share ẹ bá mi tẹ share ẹ bá mi share dáadáa ẹ dákun torí t'Ọlọ́run Ọlọ́run bá san yín lẹ́san olóore jazakumullahu khairan jazaa. a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. وبه نستعين رب زدني علما ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa ìkẹ́ àti ìgẹ̀ kó mọ bá nọba Muhammad afáwa Nurudeen Adéwuyì ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó yẹn ẹ bá mi pín dáadáa ẹ bá mi pín
ọlọ́run sábà san yín lẹ́san dáadáa ẹ dákun ẹ bá mi tẹ ṣíà ẹ bá mi tẹ ṣíà ẹ bá mi tẹ ṣíà ọlọ́run sábà oore tó dùn oore àlùbáríkà ọlọ́run sábà ṣíà rẹ̀ kan ẹnìkan kan yín ẹ dákun gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé yẹn ẹ má bá mi ṣíà ẹ dákun ẹ má bá mi ṣíà ẹ bá mi tẹ ṣíà ẹ dákun àfáwà Nurudeen gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé ẹ bá mi ṣíà ẹ káàkiri ẹ dákun ẹ bá mi ṣíà ẹ bá mi ṣíà ẹ bá mi tẹ ṣíà inú mi ó dùn púpọ̀ ẹ bá mi tẹ ṣíà ọlọ́run bá dúpẹ́ fún yín jazakumullahu khaira. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'inu rabbi zidni ilma. ọpẹ́ ni fún ọlọ́run bá wa lẹ́ẹ̀kan sí ìkẹ́ àti ìgẹ̀ kó mọ̀ bá anábọ̀ Muhammad afa tó kọ́ mi afa mi Muhammadu Jami Ọlánàbí Alhadabi bí ayé bá ń jẹ́ ayé bí ìgbà bá jẹ́ ìgbà aburú kéré tóbi wọ́n fi kan afa mi láéláé ìyá tó wá bí mi lọ́mọ ẹ̀mí gígùn àlàáfíà ara azikí ọ̀tún àtúbọ̀tán dáadáa ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún ìyá tó bí mi lọ́mọ ọlọ́run abiọ́ afọ̀ánú ebiọ́ bàbá mi ti bọ́ sáré kìámọ̀ ọlọ́run bá mi ké ọlọ́run bá mi gẹ̀ wọ́n ọlọ́run abẹ́ àfààní mi bíọ́ bá mi ṣe kúrúsì fún bàbá mi ọlọ́run ànábùwájú ọlọ́run àwọn àna mi tó fún mi níyàwó ọlọ́run dákun bá ní ṣe dáadáa fún wọn ọlọ́run jẹ́ mi ó gùn fún wa ọlọ́run ànábùwájú ọlọ́run la hawla wala quwwata illa billahi aliyil azim. Kí tó wọn lọ mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ aláàjì wa Abdul Wasin Ọláòyẹ nìkan aláàjì wa Abdul Wasin Ọláòyẹ nìkan ní area ìdí àgbá nílùú òpópónà Ìlàwẹ̀ nílùú Adó Èkìtì. aláàjì wa Abdul Wasin àwọn ń ṣe dáadáa fún mi lórí ètò tá a máa ń ṣe níjọ́ jímọ̀ báyìí iléeṣẹ́ Midas Radio. aláàjì wa Abdul Wasin Ọláòyẹ nìkan bí ayé bá ń jẹ́ ayé bí ìgbà bá ń jẹ́ ìgbà aburú kéré ó tóbi ọlọ́mọ fi kàn yín láéláé. aláàjì wa Abdul Wasin aláàjì wa Abdul Wasin aláàjì wa Abdul Wasin Adéọ̀sùn yo ọlọ́mọ sábà ṣe dáadáa fún yín olómọjú ẹ̀rí aláàjì wa Abdul Wasin Adéọ̀sùn ọlọ́mọ sábà dúró tì yín. ẹ dákun Musa Kozim Abiola wọ́n ní asalaamu aleykum wa rahmatulahi wa barakatu happy Jumat. ẹ dákun Musa alfa wa Musa ẹ dákun ẹ bá mi tẹ ṣíà ẹ bá mi ṣíà rẹ ẹ dákun torí Ọlọ́run. alfa wa Nurudeen Adéwuyì ẹ bá mi tẹ ṣíà mọ́lẹ̀ ẹ bá mi ṣíà ẹ. alfa wa Musa Kozim Abiola ẹ̀yin náà ẹ bá mi ṣíà program ẹ dákun ẹ bá mi ṣíà as many as possible ẹ dákun torí Ọlọ́run. aláàjì wa Abdul Wasin Ọláòyẹ nìkan Adéọ̀sùn ọlọ́mùsàbà dúró tì yín mo pa àlẹ́yìn yín láéláé gbogbo tí ẹ̀ ń fẹ́ mùsàbà yọ̀ǹda rẹ̀ fún yín lórí ètò àrísálà ẹ̀ ń ṣe dáadáa sí mi púpọ̀ ọlọ́run dákun pa àlẹ́yìn láéláé àti ìyàwó ni àtọmọ ni àti iṣẹ́ tẹ̀ ń ṣe ni ọlọ́run bá fi àlùbáríkà sí ọlọ́dúnrún ọlọ́run. aláàjì wa Abdul Wasin Ọláòyẹ nìkan Adéọ̀sùn ìmọ̀ retí nǹkan ọdún iléyà mi àbí bẹ́ẹ̀ kọ́ ọlọ́mùsàbà sẹ́yìn lẹ́sẹ̀ olórí jazakumullahu khairan. Allahu akbar. Bákan alhamdulilayi rabbil alamin alájà wa Chief Mrs. Kemi Fatimat Yusuf Romiluyi inshallah àwìlà wà ní wọn a ṣe ẹ̀yẹ fún wọn as ìyá wa as ìyá Arówóṣàdínì as Arówóṣàdínì Central Mosque Ìlọ́rọ̀ Èkìtì ní on the 29 of May 2026 ní Central Mosque ti Ìlọ́rọ̀ ní déédé aago 10 láàárọ̀ ní on the 29 of May 2026 a ṣe àwìláwà ní dáadáa fún wọn a ṣe àyẹyẹ fún wọn as ìyá Arówóṣàdínì
Central Mosque ní ìlú Ìlọ́rọ̀ Èkìtì. Abẹ́lẹ́ nínú àánú rẹ̀ fún alájà wa Chief Mrs Kemi Fatima Yusuf Romiluyi ipe ọjọ́ náà Ọlọ́run dákun musa àjòyà Ọlọ́run bá falùbáríkà sí èmi alájọ Ọlọ́run Kemi tí mo bá yín sọ̀rọ̀ tẹ́ ń wò mí yìí èmi náà ni màá darí ètò lọ́jọ́ náà á pàdé ìpẹ̀lẹ́ ògo Ọlọ́run jà pàdé dáadáa nílùú Ìlọ́rọ̀ á pàdé wa ẹ sì gbádùn wa Ọlọ́run wọlá nínú bí ọjọ́ náà bá falùbáríkà sí wọlá nínú bí wájú Ọlọ́run wọlá la hawla wala quwwata illa billahi aliyil azim. So alhamdulilayi rabbil alamin naam ọ̀rọ̀ nípa ají ọ̀rọ̀ nípa Mẹ́kà lílọ àwọn èèyàn wa tí wọ́n lọ sílùú Mẹ́kà Ọlọ́run sábà fún wọn níṣẹ́ náà ṣe pẹ̀lú ìrọ̀rùn Ọlọ́run dákunjẹ́ oníṣẹ́ náà ṣe pẹ̀lú alhamdulilayi wọ́n ti gbéra báyìí Ọlọ́run jẹ́ kí wọ́n dé ọ̀hún dáadáa ẹ dákun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé yẹn ẹ dákun torí tọ Ọlọ́run ẹ máa bá mi tẹ ṣíà Alfa wa Musa Kozim Abiola ẹ bá mi ṣíà ẹ dákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ẹ máa bá mi ṣíà ẹ live and direct ẹ máa bá mi tẹ ṣíà mọ́lẹ̀ dákun Ọlọ́run orí àlùbáríkà Ọlọ́run sábà ṣíà ẹ fún ẹ̀yin náà wala hawla wala quwwata illa billahi aliyil azim náà àní ọ̀rọ̀ nípa hajj lílọ òun la fẹ́ sọ̀rọ̀ ní lólórílẹ̀ ní abẹ́lẹ́ ọ̀nà àánú ẹ̀ pé kí Ọlọ́run sábà gbà ní ẹ̀sìn fẹ́ nìkan kan wa Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọlọ́run ní walillahi ala nnasi hijjul bayt Ọlọ́run ní gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run pè yín o láti kẹ́ wá ṣe hajj kẹ́ wá ṣe àṣepé ẹ̀sìn yín Ọlọ́run ní man istata'a ilayhi sabila Ọlọ́run ní man istata'a hajj tí mo ní ẹ wá ṣe yìí man istata'an ẹni tí ó bá níkápá nínú yín láti wá ṣe hajj yẹn òun náà ni ó máa ṣe hajj náà ẹni tó bá ní ìkápá láti wá ṣe hajj yẹn òun náà ni ó ṣe kíni o ni ó wá ṣe hajj lọ sílé Olúwa so al-istata'atu halafun nun istata'a yìí ní ìta ń pè ní kí là ń pè ní istata'a òun náà ni kéèyàn ó ní kápá láti lọ sí hajj so istata'a yìí ala funun ó wá pín sóríṣiríṣi ọ̀nà ṣùgbọ́n jẹ́ kí n mú méjì wá ń bẹ àbí mẹ́ta so alákọ̀ọ́kọ́ istata'atu alal mal istata'a alal mali òun náà ni pé kéèyàn ó ní ìkápá owó kéèyàn ó ní ìkápá àkọ́kọ́ nìyẹn ìkápá owó téèyàn ó fi rìnrìn àjò lọ sí Mọ́kà ẹlẹ́ẹ̀kejì istata'atu halal nafsi òun náà ni pé kéèyàn ó ní ìkápá lórí ẹ̀mí ẹ̀ ìtumọ̀ eléyìí ni pé àlàáfíà wà ìyẹn wà ní good condition lèèyàn fi máa ń lọ ṣe hajj síwájú Ọlọ́run istata'atu alal malu wastata'atu alal nafsi èèyàn á ní àlàáfíà èèyàn á sì ní owó ìyẹn dúró bẹ́ẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam anabi ní buniyal islam ala hams buniyal islamu ala hams anabi ní
sallallahu alayhi wa sallam ìmọ̀ lọ sí Ànábì ní àmọ́ àgbé Islam ala hams lórí òpó márùn Islam tẹ́ rí yẹ àmọ́ lórí òpó márùn ni àmọ́ lórí òpó márùn. Sopó àkọ́kọ́ ṣahadatu an la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu. Bunyan Islam ala hams alama Islam lórí òpó márùn. So alákọ̀ọ́kọ́ ni pé ṣahadatu an la ilaha illallah wa anna muhammadan rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé yẹn tẹ́ ń wò mí yẹn ẹ dákun ẹ máa bá mi share rẹ̀ ẹ máa bá mi comment kẹ́ ẹ máa bá mi share ẹ dákun orí Facebook live la wà báyìí pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà ẹ mọ̀ gbọ́ wa lórí rédíò ṣùgbọ́n ẹ dákun ẹ bá mi share ẹ bẹ́ ṣe ń wọlé yẹn ẹ dákun torí t'Ọlọ́run intel lè ṣe fún mi tẹ́lẹ̀ fi ràn ètò yìí lọ́wọ́ nìyẹn ẹ máa bá mi share rẹ̀ Ọlọ́run dákun orí àlùbáríkà Ọlọ́run sábà share rẹ̀ fún ẹnìkankan yín ẹ bá mi share ẹ dákun ẹ bá mi pín dáadáa ẹ bá mi pín. Now Bunyan Islam ala hams Ànábì ní àmọ́ Islam lórí òpó márùn. Òpó àkọ́kọ́ ni shahadatu an la ilaha illallah wa anna muhammadan abduhu wa rasuluhu. Òpó àkọ́kọ́ ni pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni kò lórogún kò lẹ́lòmíì. So wa anna muhammadan abduhu wa rasuluhu Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe àkọ́kọ́ nìyẹn. So wa iqami salat ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Wa iqami salat that is ká máa kírun wákàtí márùn. Iqami salat ká máa kírun wákàtí márùn. So ẹni tó bá fẹ́ lọ Mọ́kà ó gbọ́dọ̀ nígbàgbọ́ sọ́lọ́hun ọba tí ń sìn. Ó gbọ́dọ̀ nígbàgbọ́ yìí pé kò sọ́lọ́hun méjì kò sọ́lọ́hun mẹ́ta àfọlọ́hun ọba ẹyọ̀kan ló wà. Ìjọ́ téèyàn bá rí jẹ tínú èèyàn dùn kó gbà pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ìjọ́ téèyàn bá mu tó mu dáadáa tínú èèyàn dùn tó rí nǹkan mu tínú rẹ̀ sì dùn tó jẹ jẹjẹ tó mu kó gbà pé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ìjọ́ téèyàn bá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ tó tajà dáadáa ọjà tó wá tà yìí tí Ọlọ́run sì fi àmì sí tínú rẹ̀ sì dùn kó gbà pé Ọlọ́run ló mú wá bẹ́ẹ̀. So kéèyàn nígbàgbọ́ lórí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé àmúwá Ọlọ́run ni. Ẹ má gbàgbé o Bunyan Islam ala hams. Mo ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé àmọ́ ẹ̀sìn Islam lórí òpó márùn. So alákọ̀ọ́kọ́ ni shahadatu an la ilaha illallah gbogbo ẹni tó bá fẹ́ lọ Mọ́kà gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ọba ẹyọ̀kan ló wà láyé. Wa anna muhammadan abduhu wa rasuluhu Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe. Ẹlẹ́ẹ̀kejì wa iqami salat ẹni tó bá fẹ́ lọ Mọ́kà ó gbọ́dọ̀ jẹ́ni tí ń kírun wákàtí márùn. Ẹni tó fẹ́ lọ hajj ó gbọ́dọ̀ jẹ́ practicing muslim. Ẹni tó fẹ́ lọ hajj kò ní máa kírun ẹyọ kan kó mọ dákan sí. Torí pé láyé òní àwọn olóṣèlú wọ́n ti wá pọ̀ tí wọ́n máa rányàn lọ sí Mọ́kà bó ṣe wù wọ́n. Àyèfi Mẹ́kà tààyàn lọ́rẹ ẹni tí ẹ̀sìn ò bá tí ì dùn lára àyèfi Mẹ́kà ta lọ́rẹ. Gbogbo àwọn ẹni tí ń lọ Mọ́kà ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń kírun wákàtí márùn. So wa ita zakat òun ni ẹlẹ́ẹ̀kẹta òpó ẹ̀sìn Islam. Ita zakat gbogbo ẹni tí owó rẹ̀ bá ti wọ zakat ó gbọ́dọ̀ yọ zakat. Gbogbo ẹni tí owó rẹ̀ bá ti kí ni o
tó bá ti wọ zakat ó gbọ́dọ̀ yọ zakat ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. So wasọ́ọ̀mù Ramadan a gbọ́dọ̀ máa gbàwẹ̀ Ramadan dandan ni. ṣé wàá rí òpó mẹ́rin àkọ́kọ́ tí mo kà lẹ̀ yìí kí n tó lọ síbi ẹlẹ́ẹ̀karùn-ún ipe ìmọ̀ ọlọ́run lọ́kan àti pé ànábì Muhammad òjíṣẹ́ ọlọ́run ní í ṣe yẹn dandan ni ká mọ̀. ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń wò wáyé torí tọ́ ọlọ́run ẹ dákun ẹ bá mi share ẹ dákun ojú tẹ́ ẹ fi ń wò mí ọlọ́run jó kójú náà ó fọ́ etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ọlọ́run jó di ẹ bá mi tẹ share ẹ bá mi share kẹ́dẹ̀ bá mi comment pé kẹ́dẹ̀ bá mi share ọlọ́run bá dúró tì yín. Naam wa ikọ́mi sọ́láàt yẹn ọlọ́run ò fi tí abalagbára sí. Wa ita izakat ọlọ́run ò fi pé tá a bá lágbára sí. Wa sọ́ọ̀mù Ramadan ọlọ́run ò fi pé tí a bá lágbára sí. ṣùgbọ́n ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ òpó ẹ̀sìn Islam ọlọ́run ní wa hajjul bait man istata'a ilayhi sabila ọlọ́run ní ẹ gbọ́dọ̀ lọ sí Maka hajjul bait ẹ lọ sí dandan ní kẹ́ ẹ lọ sí hajj man istata'a ilayhi sabil fún gbogbo ẹni istata'atu alal mal tí ó ní owó tó lálàáfíà tọkàn rẹ̀ balẹ̀ kó tó kúrò nílé tó ti tú léṣe tí ò bá ilé jẹ́ irú ẹni bẹ́ẹ̀ istata'a nìyẹn ó ti lówó tí ó fi lọ Mọ́kà àlàáfíà sì wà dandan ni kúrò ẹni bẹ́ẹ̀ ṣe kí ni kó lọ Mọ́kà. Ya ayyuhal mustami'una al-kiram gbogbo ẹ̀yin òtẹ́sí máa lápọ̀nlé tí àwọn èèyàn wa bá délùú Mọ́kà Mọ̀dínà ni wọ́n á ti dúró pléènì wọn lè gbé wọn dé Jídà àbí kó lọ sọ wọn ní Mọ̀dínà street. tá a bá dé Mọ̀dínà ó láwọn nǹkan kan tá à ń ṣe ní Mọ̀dínà tí ń bá lọ tí ń bá padà dé ìmọ̀ wa tẹ̀síwájú ní àwọn nǹkan tí à ń ṣe nílùú Mọ̀dínà ẹ mọ̀ yìí kún bẹ́ẹ̀ mo ń padà bọ̀ fasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. sallallahu alayhi wa sallam náà tí àwọn èèyàn bá dé lu Mọ̀dínà wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọsìn ziyara làwọn nǹkan tá à ń ṣe jù nínú Mọ̀dínà ziyara that is ká visiti àwọn ibi pàtàkì tó jẹ́ tí Al-Qur'ani fẹnubà tí ànábì mẹ́nubà ká débẹ̀. Àkọ́kọ́ ni pé a mọ̀ kírun nílùú Mọ́kà nílùú Mọ̀dínà gbogbo ẹni tó bá kírun àsùbá ẹ̀yọ̀ kan ní Mọ̀dínà àwa táwọn wà ń lé a kírun 1000 kan ká tó lérú ẹ̀san tí Ọlọ́run ó san fún irú ẹni bẹ́ẹ̀ bá. A mọ̀ kírun Mọ̀dínà a kì í zúrì ń bẹ́ẹ̀ a kì í asúrì ń bẹ́ẹ̀ a kì í gbogbo irun láàmọ̀ kí ń bẹ́ẹ̀. Lẹ́yìn náà a sálámọ̀ sí sàárè ànábì Muhammad sallallahu alayhi wa sallam sàárè ànábì Muhammad yẹn a sálámọ̀ sí assalamu alayka ya rasulallah. àyè tọrọ nǹkan lọ́wọ́ òkú ẹ lè béèrè nǹkan kan lọ́wọ́ ànábì Muhammad mọ́ rárá so ẹ kàn ṣàdúrà fún ni pé assalamu alaykum ya rasulallah kí ọlá Ọlọ́run àlàáfíà Ọlọ́run kó mọ bá wà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. so àyè kan wá wà à ń pè ní rawdatul janna àyè yìí rawdatul janna là ń pè. Ànábì ní bainal
mimbari wa kabru ó ní láàrin mimbari mi àti sàárè mi ó ní ààyè tó wà ń bẹ̀ yẹn ni wọ́n ń pè ní rawdul janna àbàtà àlìjẹ́nà ẹni tó lọ́n bá fún láǹfààní láti wọbẹ̀ láti ṣe náfìlà ń bẹ̀ kò bẹ̀ lọ́hùn bẹ̀ alhamdulillah. lẹ́yìn náà a máa proceed láti lọ sí òkè Hud ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé yẹn ẹ máa bá mi like ẹ máa bá mi comment ẹ máa bá mi share ẹ dákun ẹ bá mi share ẹ dákun ẹ bá mi share ẹ lọ sí òkè Hud láti lọ wo àwọn tó ṣẹlẹ̀ ń bẹ̀. lẹ́yìn náà ẹ lọ sí Masjidil Quba àwọn tó tètè wà Mẹ́kà Madina jàre ẹ lọ sí Masjidil Quba Masjidil àtìlẹ́pẹ́ ní Masjidil Qiblatain à ń pè ní Masjidul Qiblatain that is mọ́ṣáláṣí tó ní ibùdójúkọ méjì Qiblatain níbi tá à ń dojúkọ méjì nígbà tí ànábì tán kọ́ mọ́ṣáláṣí yìí kalẹ̀ wọ́n á máa dojúkọ Jerusalem nígbà tí àyà wa dé wọ́n á bẹ̀rẹ̀ sí ní dojúkọ Kahaba ẹ ṣàdúrà ń bẹ̀ ẹ bẹ̀rẹ̀ ń bẹ̀ ẹ yànnà fìlà ń bẹ̀ tó bá ti wá ṣe sáà àwọn èèyàn wa wọ́n á wá tó bá ti lò bí ọ̀sẹ̀ kan nílùú Mọ̀dínà yẹn depend on the programs tí àwọn tí ó bá kó wọn lọ tó bá wá délùú tó bá kó ìlú wọ́n á fẹ́ mọ bọ̀lú Mẹ́kà ẹ ṣe ziyara yín ẹ ti ṣe tán nìyẹn ẹ ṣe ziyara yín tán ẹ tọrọ àdúrà ẹ wàá wọ aṣọ ihram yín aṣọ ihram tẹ wọ̀ yẹn ẹ wàá mọ wá bọ̀ lí ẹ mọ bọ̀ wọ́n gbé yín wá sí mikot yẹn àyè kan ni nínú Mọ̀dínà tó jẹ́ pé ibẹ̀ lẹ́ẹ̀ ti gbé aṣọ ihram ní mikot ẹ wẹ̀ ẹ gbé aṣọ ihram lẹ́ni tí ń lọ sí ilé Olúwa nínú Mọ́kà ẹ ti wá wọnú bedroom yín ẹ ti wẹ̀ ìwẹ̀ gúúsù lẹ̀ tẹ́ fẹ́ fi gbé ihram yín ẹ wá gbé ihram yín ọkùnrin aró ìró á pa kájà aṣọ kan sọ́rùn obìnrin náà á wọ tiẹ̀ gbogbo ẹ̀ ní ẹ máa ń rí káàkiri náà lẹ́yìn eléyìí àwa máa wá wọnú mọ́tò tí yóò gbé wa wá lẹ́ni tí ń lọ sílùú Mọ́kà ìgbẹ́ ni gbólóhùn yẹn ti wá bẹ̀rẹ̀ pé labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak labbaik Allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. alhamdulilayi rabbil alamin mo kí Alhaji wa Abdulwasiu Adeosun Ọláoyè nìkan tí wọ́n wà ní ìdí àgbá ní pópónà Ìlàwẹ̀ nílùú Adó Èkìtì. Alhaji wa Abdulwasiu Adeosun nígbà tá a ti parí Ramadan ẹ sì tún dúró tì wá lórí ètò wa tí a pè ní àrísálà lórí ìkànnì alálùbáríkà Midas Radio ní gbogbo ìgbà lẹ́ ń dúró tì wá. Alhaji wa Abdulwasiu akú Jímọ̀ ní
ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ lágbára ọlọ́run ẹ̀ ní jábọ́ ẹ ti ga báyìí gbogbo ayé ń gbọ́n tí mò ń sọ yìí ẹ ti ga báyìí ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ wálé aburú kéré tóbi ọlọ́run fi ṣe yín láéláé Alhaji wa Abdulwasi Adeosun ọláòyè nìkan ẹ̀ ní dààmú o àtìyàwó ni àtọmọ ni àtẹ̀yìn fúnra yín náà ni ẹ̀ ní ríbi wàhálà ẹ̀ ní sùkú òjijì wọlá nínú ọ̀bùwájọ ọlọ́run akínyín púpọ̀ ẹ ṣe ẹkú àdó tiwa ojú òní tìyín Alhaji wa Abdulwasi àkómọ̀rọ̀ ọdún léyà owó ẹran léyà mi ò tí ì pé o Alhaji Abdulwasi àkómọ̀rọ̀ léyà mọ̀ jẹ́ kọ́bẹ̀ mi ó sílẹ̀ dákun mo mọ̀ pé ìmọ̀ retí yín jazakumullahu khaira ọlọ́run bá a sọ yín lẹ́sàn dáadáa jazakumullahu khaira. Alhamdulillah Rabbil Alamin. Chief Mrs. Kemi Fatima Yusuf Romiluyi a ṣe àwẹ̀ láwàní wọn yóò a ṣe ayẹyẹ ìyá arówó ṣàdínì Central Mosque Ìlọ́rọ̀ Èkìtì àwẹ̀ láwàní wọn a ṣe ayẹyẹ ìyá arówó ṣàdínì Central Mosque Ìlọ́rọ̀ Èkìtì ní on the 29 May 2026 ní Central Mosque nílùú Ìlọ́rọ̀ láago 10 àárọ̀ inshallah èmi Alhaji Ọlọ́run Kẹ́mi Tajudeen tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́ tẹ̀sí ń wò mí yìí ẹni máa darí ayẹyẹ ètò ńjọ́ náà ní mọ́ṣáláṣí yẹn Ọlọ́run sì bá a fi àlùbáríkà sí ọlànàbọ̀wájú Ọlọ́run alájà wa Chief Mrs. Kemi Fatima Yusuf Romiluyi lágbára Ọlọ́run ọjọ́ náà yóò yà Ọlọ́run bá a fi àlùbáríkà sí ọlànàbọ̀wájú Ọlọ́run wala la hawla wala quwwata illa billahi aliyil azim. Alhamdulillah Rabbil Alamin. Naam tamba ti wá délùú Mọ́kà wọ́n máa lọ lùú Mọ́kà labbaik la ulama labbaik labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak tamba ti wá délùú Mọ́kà yẹn wọ́n á lọ ṣe tawaf nílé Olúwa wọ́n á ṣe tawaf wọ́n sa Safa wal Marwa so wọ́n ṣe nọ́lífìlà ní mọ̀kọ́mọ̀ Ibrahim wọ́n tọrọ àdúrà umra ni wọ́n ṣe wọ́n wá padà sí ilé wọn tí wọ́n rẹ́ǹtì fún wọn nílùú Mọ́kà yẹn so oníkùlùkù á lọ fa irun wọn wọ́n á fa irun wọn tán bá wá fa irun wọn tán wọ́n mọ̀ wá retí kí oṣù Zùlẹ́jà kó lé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ hajj mi. mo ń padà bọ̀. ó dáre ní abẹ́jọ́ akẹ́ ló dá alimọ̀lẹ́gẹ́ ibi wá ṣáájà gbogbo ohun tó pamọ́ lọ́lọ́run mi rí pátá olùdájọ́ ọlọ́run àṣírò iṣẹ́ bóyá bàbá bàbá kò a ó padà wá jábọ̀ kẹ́yẹ́ pọ̀rọ̀ sàtì àmì ní rọ́mọ́ o. ta ló ń pọ̀rọ̀ ọlọ́run ọba mi rọ̀ ta ló tún tẹ Kùránì ìwé lásán ọ̀rọ̀ ọlọ́run kì í máa ń ṣe. sallallahu alayhi wa sallam naam àwọn alálàájì wa tí wọ́n wà nílùú Mọ́kà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa retí kí oṣù Zùlẹ́jà kó lé oṣù Zùlẹ́jà yẹn ní 12 the last month of the Islamic calendar so tí a lè pè ní the 12th month of Islamic calendar is called Zulhijjah èyí tá a wà nínú ẹ̀yìn là ń pè ní Zulqaada èyí tí à ń múra láti wọ̀ báyìí ní Zulhijjah naam tí Zulhijjah bá wá lé àwọn èèyàn wa tí wọ́n wà lù Mọ́kà wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ jọ́sìn wọ́n mọ kírun wọ́n mọ tìláwà Quran gbogbo ìjọsìn ni wọ́n mọ ṣe nínú mọ́ṣáláṣí Mọ́kà yẹn gangan naam
tó bá ti wá di ọjọ́ kẹjọ oṣù Zulhijja wọ́n á wá move gbogbo àwọn alálàájì tó wà nílùú Mọ́kà wọ́n á move wọn lọ sí ibi tí a ń pè ní Mina yẹn abẹ́ tent ni tent ló wà ní Mina yẹn abẹ́ tent ni so tó wá di ẹ má gbàgbé o pé ọjọ́ kẹjọ asàfùlà ni wọ́n move lọ sílùú Mina tó wọ́n ti wá kúrò ní Mina yẹn ní ìdájí ọjọ́ yẹn tí wọ́n ti kí àsùbá tán ní Mina wọ́n á wá máa lọ sí Harofa yìí yẹ̀mọ́ tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò mí lórí Facebook live òkè kan ni òkè yìí àwọn alálàájì máa lọ sí wọ́n máa ń pè kíní kan ní àràfà alálọ́lẹ̀ wọ́n á lọ físítì àwọn ibi tí nǹkan kan ti ṣẹlẹ̀ tí wọ́n gbọ́ ní Al-Qur'an àbí tí àwọn àfáà sọ fún wa àbí tí a rí kà nínú ẹ̀kọ́ so Àrọ́fà yìí ńgbà tí Ọlọ́run dá Adam àti Eve àti Hawa aleyhim salatu wassalam Ọlọ́run fi wọ́n sínú aljanna wọ́n pè ní Jannatu Dunya nínú Al-Qur'an Jannatu Dunya tọ́lọ́run fi wọ́n sí Ọlọ́run wá ní gbogbo èso yìí gbogbo ẹ̀yin ẹ máa jẹ ẹ máa gbádùn ṣùgbọ́n látẹkùl àfi ìṣàjàrọ̀ igi eléyìí igi èso eléyìí ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn o látẹkùl àfi ìṣàjàrọ̀ ẹ gbọ́dọ̀ trespass bèlè ń tàsé pé ẹ débi igi èso eléyìí tẹ́ ẹ máa jẹ so Adam àti nana Hawa wọ́n wá jèso ní kúkúrú Ọlọ́run wá lé wọn ibitu jẹ̀mìyàn Ọlọ́run lé wọn sílé ayé nígbà tí wọ́n máa wá dúró ibi ìlú Mọ́kà yẹn àwọn náà dé sí nàná àwa wà níbi òkúta àṣàlẹ̀ tó jìnnà nísàlẹ̀ Adam wà níbi òkúta àṣàlẹ̀ ń bì ó dàbí òkè ayọ̀bá yìí kéèyàn wà ní ìsàlẹ̀ lọ́nà kéèyàn tún wà ní ẹ̀gbẹ́ lọ́nà lápá òdì kejì kọ́mọ́ ríra wọn wọ́n wá wára wọn bẹ́ẹ̀ títí fún 40 ọdún 40 good years ni wọ́n fi wára wọn tí wọ́n ríra wọn pẹ̀lú gbólóhùn tí wọ́n fi ń ṣàdúrà lọ́jọ́ náà pẹ̀lú gbólóhùn tí wọ́n fi ń sunkún sọ́lọ́run lọ́jọ́ náà pé Rabbana zalamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunanna minal khasirin ẹ̀rí Rabbana zalamna anfusana Ànábì wa Adam àti nana Hawa wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ wọn pé Rabbana zalamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunanna minal khasirin nígbà tí wọ́n ti ṣàṣìṣe tọ́lọ́run ti lé wọn Ọlọ́run wá wọlé wọn sí orí wọ́n wà níbi àpáta yẹn wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wára wọn fún 40 ọdún láì ríra wọn pẹ̀lú àdúrà pé Rabbana Olúwa wa o zọlámúná àti ṣàbòsí síra wa zọlámúná ìntò ní àgbọ̀dọ̀ jẹ àti ṣàbòsí fúnra wa zọlámúná àǹfùsàná àti kọjá àyè wa Ọlọ́run àti kọjá dákun torí Ọlọ́run àti kọjá àyè àmọ́ ipá àti kọjá àyè wa wa in lam takfir lana Ọlọ́run tó bá foríjì wa wọ́n tẹ̀rẹ̀ hàmù náà kó yọ́nú sí wa lanakunanna minal khasirin Ọlọ́run lanakunanna minal khasirin tó bá yọ́nú sí wa kó foríjì wa inú ẹni òfò làwọn wà títí kíyámà fi dé ìyẹn tó náà wá yọ́nú sí wọn wọ́n wá pàdé ara wọn níbi òkè Àrọ́fà ìtumọ̀ ẹni pé àríra wa jẹ́mọ́ nígbà tí ibi tí wọ́n ti ríra wọn yẹn ni wọ́n pè ní Àrọ́fà ibẹ̀ ni wùkúfùlẹ̀ Àrọ́fà ibẹ̀ ni gbogbo àwọn èèyàn
ni wọ́n á máa wá kójọpọ̀ sí níjọ́ ọjọ́ kẹsàn-án oṣù Zulhijjah. Ọjọ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án oṣù Zulhijjah, ibẹ̀ ni gbogbo àwọn èèyàn lágbàáyé, gbogbo àwọn tó wà lóhùn Mọ́kà, wọ́n á wọṣọ funfun, wọ́n á jókòó sórí àpáta náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlọ́run fún ìgbésí ayé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlọ́run fún fámìlì wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlọ́run fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lọ sílùú Mọ́kà lọ́dún yìí, ẹ̀yin tí ẹ ti débẹ̀, ẹ̀yin tí ẹ sì ń múra àti lọ, Ọlọ́run jẹ́ ẹ lọ dáadáa, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ iṣẹ́ náà ṣe pẹ̀lú àlàsàlám, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ wá bá wa pẹ̀lú dáadáa, ọlá Ànábì Muhammad. Ẹ dákun, ẹ ṣàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ bá ṣàdúrà fún ìpínlẹ̀ Èkìtì, ẹ bá ṣàdúrà fún ìlú abínibí ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé tí ìlú bá ti ní ìfọ̀kànbalẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tó wà nínú ìlú ìfọ̀kànbalẹ̀ á dé bá wọn. Ìlú Mọ́kà jẹ́ ìlú rọrùn, mọ́ndà àlà aminan, ẹni tó bá wọ̀lú Mọ́kà ó ti di ẹni tó bá wọ̀lú Mọ́kà ó ti di ẹni ìfàyàbalẹ̀, ó ti di ẹni ìfọ̀kànbalẹ̀, ó ti di olóríire. Ẹ̀yin náà já wo àwòkọ́ṣe ìlú Mọ́kà, ẹ̀yin ìjọba wa ìlú Mọ́kà yìí náà mọ́ ń lọ́bẹ̀, ẹ já wo àwòkọ́ṣe ìlú Mọ́kà. Náà wọ́n ti wá dé Àrọ́fà ni wọ́n wà tí wọ́n ti ń bẹ lọ́hùn lọ́jọ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án, tí àwa múra pé ọjọ́ kejì ni ọjọ́ Iléyá. Lẹ́yìn ọjọ́ tí ó bá ti wá di Àràfà ni wọ́n wà bẹ̀ ni wọ́n ti kí Zuri, Àrọ́fà ni wọ́n wà bẹ̀ ni wọ́n ti kí Asri, Àrọ́fà ni wọ́n wà bẹ̀ ni wọ́n ti kí Maghrib. Tọ́mátì wá asàfúlà tọ́mátì tí ìrọ̀lẹ́ wọ́n lè kí Maghrib ní Àrọ́fà, wọ́n á wá kú òǹbẹ̀ ní ìrọ̀lẹ́ àbí alẹ́, ẹlòmíì lè kú òǹbẹ̀ lẹ́yìn ìṣáì, ẹlòmíì lè kú òǹbẹ̀ láfítà Maghrib. A mọ̀ wá lọ sí Muzdalifa, a mọ̀ lọ sí Muzdalifa. Muzdalifa yìí, ibẹ̀ ni àwọn alálàájì, ibẹ̀ ni wá darí sí lálẹ́ ọjọ́ Àràfà yẹn, wọn ò ní padà sí abẹ́ tẹ́ǹtì wọn ní Mínà. Lálẹ́ ọjọ́ Àràfà tó jẹ́ ọjọ́ ẹlẹ́ẹ̀kẹsàn yẹn, wọ́n á lọ sí Muzdalifa. Tí n bá lọ, tí n bá padà dé, yín tún mọ tẹ̀síwájú, ẹ mọ láìkẹ́ o, ẹ mọ bá mi lọ́ọ̀vẹ̀, ẹ mọ bá mi ṣíà rẹ̀. Jazakumullahu khaira. Ọ̀rọ̀ tó ṣe déédé ayé àtijọ́ tó ti sàsọ tẹ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó sì tún máa bá ohun tí ó ṣẹlẹ̀ lọ́la mú kẹ́rẹ́ pọ̀rọ̀ ọlọ́wọ́n bá ní rọ́mọ́. Ta ló pọ̀rọ̀ ọlọ́wọ́n bá ní rọ́mọ́? Ta ló tún pé Kùránì ìwé lásán? Ọ̀rọ̀ Ọlọ́run kì í máa ń ṣe rán. Bẹ́ẹ̀ ni o, Al-Kùránì kì í máa ń ṣe ìwé lásán. Ọ̀rọ̀ tó fi rán màláíkà wá sáyé. Fún Ànábì Muhammad òjíṣẹ́. Ẹ̀yẹ pọ̀rọ̀ ọlọ́wọ́n bá ní. Sallallahu alayhi wa sallam. Náà tí wọ́n ti wá dé Muzdalifa, so ìjìnlẹ̀ bá wa mọ́ tí wọ́n kí àsùbá àtàn ní Muzdalifa. Bí wọ́n ṣe kí àsùbá àtàn ní Muzdalifa yẹn ni àwa náà múra tá a sọ pé à kú ọdún o, à ń lọ sí ìdí o, à kú ọdún o. Iṣẹ́ làwọn alálàájì ń ṣe nílùú Mọ́kà níjọ́ ọdún gangan. Àwọn ó wàá ṣa òkúta méje lọ́jọ́ ọdún rẹ̀. Níjọ́ alákọ̀ọ́kọ́ wọ́n á ṣa òkúta méje. Òkúta méje tí wọ́n á ń ṣà yìí, à ń pè ibì kan ní Jamorat. Jamorat yẹn tí àwọn bàbá máa ń pè ní
wọn ni wọ́n fẹ́ lọ sọ̀kò àṣetán. jámúra yìí ni àwọn alálàájì ó lọ lọ́jọ́ zulhijja ọjọ́ ẹlẹ́ẹ̀kẹwàá. wọ́n á lọ ju òkò, wọ́n á lọ so òkò ńjọ́ náà. tó bá sọ òkò tán wọ́n á wá padà sí abẹ́ tẹ́ǹtì wọn ní Mínà. ìjọ ẹlẹ́ẹ̀kejì tó ń bọ́ sí ọjọ́ kọkànlá oṣù Zulhijja tí ó ń bọ́ sí ọjọ́ kejì iléyá lọ́dọ̀ tí wá ń bí, wọ́n á tún mú òkúta 21 wọ́n á tún lọ sọ fún wọ́n tún lọ jù ní jámúrà. ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta tó ń jẹ́ sí ọjọ́ kejìlá oṣù ojú ọ̀run ti Zulhijja tí ń bọ́ sí ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta ọdún iléyá ní tiwa, àwọn alálàájì ó sì tún mú òkúta 21 wọ́n á tún lọ sílùú Mọ́kà, wọ́n á tún lọ sọ òkúta náà. ẹ dákun gbogbo ẹ̀yin tí yẹn ń wò mí, ẹ dákun ẹ bá mi ṣíà ni mo ní kẹ́ ẹ bá mi ṣíà, ẹ dákun bẹ́ẹ̀ ṣe wọlé yẹn torí tọ́ lọ́run ẹ bá mi tẹ ṣíà, ẹ bá mi ṣíà rẹ̀, ọlọ́run dákun wọn padà lẹ́yìn láláì ẹ ṣe, ẹ bá mi ṣíà jazakumullahu khairan. naam tọ́mátì wọ́n á sọ̀kò yìí tán lọ́jọ́ ẹlẹ́ẹ̀kẹta wọ́n á wá sí ìlú wọ́n á wá sí Mínà, wọ́n á wá sí ìlú Mọ́kà, wọ́n á ṣe tàwáfù, wọ́n á ṣe tàwáfù ìdágbére. tàwáfù ìdágbére yìí pé wọ́n ti ń padà lọ lé wọn nìyẹn. eléyìí náà ní ṣókí nínú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe nínú Mọ́kà tí gbogbo wa tí ó yẹ kí a mọ̀, tí gbogbo àwọn alálàájì tí ó lọ sílùú Mọ́kà tí ó yẹ kí àwọn náà kò ṣe kí ni ò kí wọ́n mọ̀. abẹ́lẹ́ nínú àánú rẹ̀ ni pé kí ọlọ́run kí ó ṣe nírọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa, ọlá nàbọ̀wájú ọlọ́run, ọlá sallallahu alayhi wa sallam, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. sallallahu alayhi wa sallam. ẹ̀yin ará nínú Islam mo ní kí sáyé méjèèjì wá fún yín kó lè mọ jẹ́ ẹ̀kọ́ fún wa. gbogbo àwa tá a lọ lù Mọ́kà tá a wà ń lé láti ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run a bẹ̀rẹ̀ sí ní máa wá sọ gbogbo àwọn tí yóò mọ jẹ́ àǹfààní fún gbogbo àwa mùsùlùmí, gbogbo èyí tó mọ jẹ́ àǹfààní fún àwa tá a wà nù lé, gbogbo èyí tó mọ jóríire fún gbogbo àwa tí a jẹ́ al-umma Nabi Muhammad sallallahu alayhi wa sallam. lákọ̀ọ́kọ́ gbogbo àwa tá a wà nù lé tá a láǹfààní láti lọ sí Mọ́kà, Nabi Muhammad sallallahu alayhi wa sallam anabi ni man salla al-fajr fi jama'atin summa qa'adan yadhkurullahu hatta tatallu'a al-shamsu summa salla rak'ataini kanat lahu ka'ajrul hajjati wa umrah sallallahu alayhi wa sallam. jésù alápọ̀nlé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam
ó ní man salla al-fajr ó ní ẹni tí ó bá kírun alfajari man salla al-fajri fi jama'atin ẹni tó bá kírun àsùbá ẹni tó bá kírun àsùbá ní jàmá summa qa'adan lẹ́yìn náà ó wá kóra dúró nígbà tó kírun àsùbá tán yazkurullaha ó wá bẹ̀rẹ̀ sí ní rántí Ọlọ́run yazkurullaha ó wá bẹ̀rẹ̀ sí ní rántí Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ó ń ṣe astaghfirullahal azim alladhi la ilaha illa huwa hayyul qayyum wa atubu ilayh. ẹ̀yin àwa tá a lọ Mọ́kà lọ́dún yìí oríire táwa náà ó ṣe tí yóò fi dàbí pé àwa náà lọ Mọ́kà mo fẹ́ sọ fún yín ìsẹ́ ó ní mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ànábì ní man salla al-fajri fi jama'at ẹni tó bá kírun àsùbá ní jàmá summa qa'ada lẹ́yìn tó kírun àsùbá yẹn tán ó wá jókòó kóra dúró kò tí ì lọlé kò kánjú lọlé kò dìde so hatta tutollu ash-shams títí tí òòrùn wá fi yọ lẹ́yìn tó òòrùn wá yọ tán summa salli rak'atayn lẹ́yìn náà ó wá ṣe nọ́fìlà méjì ó ṣe nọ́fìlà méjì. Ànábì ní kanati lahu ń bẹ fúnru ẹni bẹ́ẹ̀ kanati lahu yóò mọ̀ bá ru ẹni bẹ́ẹ̀ kanati lahu àti design fúnru ẹni bẹ́ẹ̀ kanati lahu ẹ̀san tá a fúnru ẹni bẹ́ẹ̀ kal hajar ó dà gẹ́gẹ́ bíi hajatin wa umrah ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ ṣe hajj àti umrah tamat sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam ẹ̀yin ará nínú Islam ẹ wo oríire ńlá tá nàbà Muhammad tó kó bá wa ó ní man salla al-fajri fi jama'ati ẹni tó bá kírun àsùbá ní jàmá summa qa'ada lẹ́yìn náà wá kóra dúró kò kọjú lọlé yazkurullaha hatta tutali ash-shams ó wá bẹ̀ sí ní ọdún tí Ọlọ́run tí òòrùn fi wá yọnu mọ́ṣáláṣí so summa salli rak'atayn lẹ́yìn náà ó wá ṣe náfìlà ó fi yẹ́fìlà méjì kanat lahu yóò mọ bẹ fún ẹni bẹ́ẹ̀ kanat lahu irú ẹni bẹ́ẹ̀ yóò gbẹ̀san báyìí kanat lahu yóò mọ wà nínú iṣẹ́ irú ẹni bẹ́ẹ̀ kí ni wàá ní kíní hùn lahul hajar kẹlẹ ajiri hajatin wa umrah yóò dàbẹ́ gẹ́gẹ́ ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò ní ẹ̀san gẹ́gẹ́ bíi pé ẹni tó lọ sí Mọ́kà tó lọ ṣe hajj àti umrah. tamat Ànábì ní tí ó ṣe pépérépé ẹ̀yin á nínú Islam ẹ wá dákun ẹ jẹ́ á múra sẹ́sìn o ẹ jẹ́ á múra sẹ́sìn ẹni tí ẹ bá kírun jàmá tẹ́lẹ̀ ẹ jẹ́ kúrò ẹni bẹ́ẹ̀ gbìyànjú kó máa kírun jàmá ẹni tí ò bá ń kírun jàmá tẹ́lẹ̀ sẹ́ń mọ́tí àdìsí kan Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Ànábì man adiraka takbiratul ula التي يدرك المأموم Ànábì ní mọ́nì àdìrọ́kà takbiratul ula ẹni tí ó bá Allahu akbar àkọ́kọ́ máàl imam lẹ́yìn tí ìmáàmù ń ṣe
ànábì ní irú ẹni bẹ́ẹ̀ á san lẹ́san wípé ó tún lọ ṣe ó ní khairun min alfi hajjati wa umrah ẹni tó bá kábàrà alákọ̀ọ́kọ́ ni o ìmáàmù sọ pé Allahu akbar òun náà wá ní ó tẹ̀lé ìmáàmù bẹ́ẹ̀ pé Allahu akbar ànábì ní khairun min alfi hajjati wa umrah ànábì ní ó lóore ju ẹgbẹ̀rún hajj àti umrah lọ ká lọ hajj ó dáa púpọ̀ ìyẹn ọmọ ṣe àṣepé ẹ̀sìn ni gbogbo ẹ̀yin tí ẹ lọ sí hajj mo ṣàdúrà fún yín lẹ́ẹ̀kan sí ipe ọlọ́run ó fún yín níṣẹ́ náà ṣe pẹ̀lú ayọ̀ àti ìdùnnú pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tẹ́ ẹ fi wálẹ̀ lẹ́wàá padà wá bá wa àwa náà ò ní kú kẹ́ ẹ tó dé wọn ò ní sìnkú yín náà sọ̀hún wọn láti náà bọ̀ wájú ọlọ́run ẹ dákun tẹ́ ẹ bá wá dé ẹ̀yin tẹ́ ẹ mutí tẹ́lẹ̀ kẹ́ ẹ tó lọ ẹ mọ́ mutí mọ́ o ẹ̀yin tẹ́ ẹ ṣe àgbèrè tẹ́lẹ̀ kẹ́ ẹ tó lọ lu Mẹ́kà ẹ mọ́ ṣe àgbèrè mọ́ o ẹ̀yin tí iṣẹ́ ọwọ́ yín ò da tẹ́lẹ̀ kẹ́ ẹ tó lọ Mẹ́kà tẹ́ ẹ ti di àmùrí pé ẹ lọ túbá gbogbo tẹ́ ẹ ń ṣe lọ́hùn pé ẹ lọ túbá bá ẹ ṣe sọ ẹ mọ́ ṣe ń tọ́lọ́hùn ò fẹ́ mọ́ ẹ mọ́ ṣe ń tọ́lọ́hùn ò mọ́ bínú sí yín sí mọ́ ẹ mọ́ ṣe ń tọ́lọ́hùn lòdì sí mọ́ ó pọ̀ nínú àwọn alálàájì tí wọ́n ń mutí ó pọ̀ nínú àwọn alálàájì tí wọ́n ń ṣe ṣìná gbogbo ọ̀nà tí oníkúlùkù ń gbà ṣe lọ́run gbogbo èrò oníkúlùkù náà wà mọ̀ wọ́n ní òkun kò ní kùn kò nínú mọ́mọ́ inú gbogbo alamọ̀ nǹkan tá à ń ṣe ní kọ̀rọ̀ gbogbo alamọ̀ nǹkan tá à ń ṣe ní gbangba ó dọwọ́ ẹnìkan kan wá ẹjẹ́ amúra o gbogbo tá à ń ṣe tí ò dá ẹjẹ́ àfikalẹ̀ èyí tá à ń ṣe tó dá ẹjẹ́ amọ̀ kọ̀tún láti máa ṣe abẹ́lẹ́ nínú àánú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ ọlọ́run já ṣe láyé iléeṣẹ́ wa Midas Radio ọlọ́run níjó bàjẹ́ láyéláyé lágbára lọ́wọ́ ọlọ́run abẹ́lẹ́ nínú àánú rẹ̀ wípé kí ọlọ́run kó ṣàánú wa láìpẹ́ láì jìnnà ẹ̀ tún mọ̀ gbọ́ wa dáadáa ọlọ́run sábà ṣàánú wa ọlọ́run sábà dúró tì wá ètò tòní ó tún dá lórí gbogbo àwọn tí wọ́n lọ lu Mọ́kà àti àwa tí àwa nulẹ̀ títí wá di ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo ọlọ́run a ti sọ ti àwọn tí wọ́n lọ lu Mọ́kà báyìí pẹ̀lú ògo ọlọ́run lọ́sẹ̀ tí ń bọ̀ a máa sọ ti àwọn tí àwa tá a wà nù lé tí ó mọ̀ jẹ́ àǹfààní àti iyì fún ẹnìkankan wa abẹ́rẹ́ nínú àánú ẹ̀ pé kí ọlọ́run kí ó gbọ́ àdúrà wa títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tí a tún mọ̀ pàdé ní orí ètò tí a pè ní àrísálà tí ẹ bá fẹ́ pè mí àbí ẹ fẹ́ kí n bá yín darí ayẹyẹ yín èèyò ní orí afẹ́fẹ́ ni àbí gbangba ẹ fẹ́ ṣe ìsọmọ lórúkọ ni ẹ fẹ́ ṣe wàlímà ni gbogbo tí ẹ bá fẹ́ ṣe ẹ láǹfààní láti pè mí ká bá yín darí ayẹyẹ ètò yín ká bá yín darí ẹ̀ dáadáa aláàjì ọlọ́run kẹ́mi Tajudeen lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a mọ̀ pàdé fasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Yọjú